Ó ti yá. Bẹ́ẹ̀ni, ó ti yá. Okay, jẹ́ kí Koiki tí ó ná time tó lọ, jẹ́ kí Koiki lọ live kò sí wàhálà. Yoruba nation now. Now. What is on? Adúpẹ́ fún Ọlọ́run ọba lẹ́kọ̀ọ́lá ọba takita lẹ́kìtàn Elédùmarè ọba tó ṣẹ̀dá èmi àti yín. Ọba yìí òun náà nìkan ni èmi àti yín la sọpẹ́ fún lónìí, òun náà ni a ó sì máa dúpẹ́ fún ní gbogbo ọjọ́ àti nígbà gbogbo. Ẹ̀yin wa tí ẹ ń wò wá nílé àtúnkìyín pé káàbọ̀ sórí ètò wa bí a ṣe máa ń ṣe ní gbogbo ọjọ́ Sátidé tó bá kẹ́yìn oṣù. Eléyìí tí àwọn ìlànà ọmọdé àti ìlú Canada eléyìí tí wọ́n ṣe onígbọ̀wọ́ ẹ̀. Lónìí ìwọ̀ àbíkẹ́ sọ pé ẹja ńlá náà ni wọ́n wá tún gbé lónìí torí pé àlejò wa tí wọ́n bá wa sọ lónìí ọ̀jọ̀gbọ́n ni wọ́n, bàbá ni wọ́n tún jẹ́ fún wa, àwọn ni wọ́n ń bẹ ní orí tòlónì ṣùgbọ́n ṣáájú gbogbo Elédùmarè ó ní ká fi ọpẹ́ ká fi èyí fún un. Ní báyìí kó tó di pé a ó bẹ̀rẹ̀ àkọ́kọ́ gbàdúrà ìbẹ̀rẹ̀ nígbà tí ìyáàfin Ọládéwájú Ọlátúnjí tó yóò máa fún wa ní àdúrà ìbẹ̀rẹ̀. Màmá wa Ọlátúnjí. Màmá wa Ọlátúnjí ẹ fún wa ní àdúrà bẹ̀rẹ̀. Ṣé wọ́n wá pẹ̀lú wa? Ọlátúnjí ẹ máa on mute ẹjọ́. Ọlátúnjí ẹ on mute. You need to unmute. Okay, I have to go. Huh? I'm coming. You can go ahead. Ẹ ti wà live ma. Mo ti wà live. Yeah, ẹ pè fún wa. Okay, ní orúkọ Jésù. Ní orúkọ Jésù ní agbára ẹ̀jẹ̀ Jésù bàbá wa àti Ọlọ́run wa wá dúpẹ́ àwa yìn ológo adájọ́ ọjọ́ kò adúpẹ́ fún àǹfààní àmì fún oore ọ̀fẹ́ yín lórí bàbá àwa fa ẹni tó máa sọ̀rọ̀ tó máa bá wa sọ̀rọ̀ lẹ́ni àwa fa yín lé wa lọ́wọ́ Olúwa ẹ bá wa gbẹnu wọn sọ̀rọ̀ ẹ wà pẹ̀lú wọn nínú gbogbo nǹkan tí wọ́n bá wa ṣe lẹ́nu adúpẹ́ àyìn lógo ní orúkọ Jésù Kristi Olúwa wa àmín. Ní lórúkọ Jésù. Àmín. Ẹ ṣeun wa, ẹ ṣe gan ni Yorùbá ní àdúrà ni ó máa ń gbà, ó ní agbára, ó ní kì í gbà. Lẹ́yìn àdúrà mo rò pé national anthem wa àti kọ ṣáájú ṣùgbọ́n màá tún ní kí Koiki wọ́n tún bá wa pílẹ̀ ní ẹ̀kan sí i. Kí àwọn ènìyàn kan tún gbọ́ national anthem wa nígbà tí a tẹ̀síwájú tí wọ́n máa pè lẹ́yìn national anthem wa again màá ní kí bàbá wa Chris Akínbádé kí wọ́n máa múra sílẹ̀. Ẹ ṣé púpọ̀.
Yoruba nation now. Ẹ ṣé. Táwa kí Sàgbàdé, ó yẹ bá mi welcome address. Ẹ ṣé gan ni o, mo kí lórúkọ ESCO àti gbogbo ọmọ ẹgbẹ́ Ìlànà ọmọ Oòduà Canada. A kí gbogbo ẹ̀yin bàbá àti màmá wa tó wà níbí ní ọjọ́ òní. A dúpẹ́ lọ́wọ́ yín wípé ẹ wá. A sì dúpẹ́ nítorí pé a pè yín, ẹ dá wa lóhùn. Inú wa dùn láti rí yín. Gẹ́gẹ́ bí ìṣe wa ní Ìlànà ọmọ Oòduà Canada, a máa ń gbé àlejò pàtàkì wá sí àárín wa, sí gbàgede wa ní Saturday tó bá kẹ́yìn nínú oṣù. Èyí tá máa ń ṣe adẹ̀ ti gbé oríṣiríṣi àwọn bàbá àti màmá wa wá sí orí ètò tí wọ́n ti wá bá wa sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Yorùbá. Ní ọjọ́ òní, inú wa dùn láti gbé àwọn bàbá wa náà tí a gbé wá. Àwọn máa bá wa introduce wọn ní àìpẹ́ yìí. Ṣùgbọ́n lórúkọ ẹgbẹ́ Ìlànà Canada, a ní kí a kí yín ni. Gbogbo àná la mọ̀ nǹkan tí à ń ṣe pé ilẹ̀ Yorùbá àkókò tó fún wa pẹ̀lú gbogbo tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, a rí bí ilẹ̀ Yorùbá ṣe rí. Èyí ló fà á tí gbogbo wa fi ń fojú sọ́nà wípé àkókò tó, ilé ti tó lọ. Ọ̀rọ̀ Yorùbá náà la dẹ̀ máa ń sọ ní gbogbo ìpàdé wa. Ní èní náà, ọ̀rọ̀ Yorùbá náà ni bàbá wa máa bá wa sọ ní ọjọ́ òní. A fẹ́ kí a tẹ́tí sílẹ̀. Nígbà tó bá tún di oṣù tó ń bọ̀, a máa mú àlejò pàtàkì wá sí àárín wa náà tí wọ́n máa bá wa sọ̀rọ̀. A sì mọ̀ pé Ọlọ́run tó ṣọ́ gbogbo wa títí di wákàtí ọ̀wọ̀ yìí, ó ní ipá àti agbára láti ṣọ́ wa títí di ìparí oṣù tó ń bọ̀, nígbà tí a tún máa rí àlejò tuntun tí a máa gbé wá sí orí ètò wa. Ẹ ṣé gan o, ẹ káàbọ̀ sáàárín wa, ẹ ṣeun. Ẹ adúpẹ́ ní ọ̀dọ̀ Elédùmarè. Ẹ̀yin wa tí ẹ ń wò wá, èmi nìkan kọ́ náà ni mo ń tún pètò yìí. Bàbá Àròpọ̀ rí wà pẹ̀lú wa, ọ̀dọ̀ ẹ̀yin náà ni Kóìkí, àwọn náà wà pẹ̀lú wa. Yorùbá wọn ni àìsí ń bẹ̀, òun náà ni àìbá wọn dá sí. Màá jẹ́ kí Ọláyọmí Kóìkí kí wọ́n pe bàbá nígbà tí ó tó di pé yóò pè wọ́n. Ta lẹni tí à ń sọ nípa ẹ̀ gan-an? Irú èèyàn wo ni wọ́n jẹ́? Báwo ni wọ́n ṣe jẹ́? Níbo la ti bí wọn? Ọmọ ìlú wo níbi tí wọ́n ń ṣe? Òun náà ni àkọlé tí màá máa kà báyìí. Eléyìí tó sọ nípa bàbá yìí nígbà tí n bá kà tán, òun náà ni Ọláyọmí Kóìkí yóò bá mi fi tọ̀wọ̀tọ̀wọ̀ ti ilẹ̀ Yorùbá bá fi kó bàbá wá sí ojú gbàgede. Àbí bàbá wa ọ̀hún ní ọjọ́ 14 oṣù kọkànlá ọdún 1943 ní ìlú Gbàngán. Wọ́n sì lọ sí ilé ìwé tí a mọ̀ sí African Church School tó wà ní ìlú Gbàngán ní ọdún 1951 sí 1956. Ẹni àbá tún lọ sí iléèwé tí a mọ̀ sí Government College ti ìlú Ìbàdàn ní ọdún 1958 sí ọdún 1963 níbi tí wọ́n ti ṣe WAEC wọn ní ọdún 1962. Bàbá tẹ̀síwájú nípa ètò ẹ̀kọ́ nígbà tí wọ́n lọ sí iléèwé University of Ibadan ti ìlú Ìbàdàn ní September 1963 sí June 1967 nígbà tí wọ́n gba ìmọ̀ ìjìnlẹ̀ nínú mathematics tá a mọ̀ sí BSc in mathematics ní ọdún 1967. Bàbá tẹ̀síwájú nígbà tí wọ́n lọ sí iléèwé John Hopkins tó wà ní University ìyẹn ní September 1970 títí di May 1973. Ibẹ̀ ni bàbá náà ti gba àmì tá a mọ̀ sí PhD ìyẹn ní ọdún 1974. Bàbá jẹ́ olùkọ́, wọ́n jẹ́ akẹ́kọ̀ọ́, wọ́n jẹ́ olùkọ́ tí wọ́n mọ̀ nípa ètò research and fellow tí wọ́n wà ní Western African Examination Council. Bàbá ti kọ́kọ́ iṣẹ́, wọ́n dẹ̀ iṣẹ́ bẹ̀ ní àárín 1967 sí September 1968. Then wọ́n tún iṣẹ́ ní Statistics Office ní Electricity Corporation of Nigeria ní January to September
1969. Wọ́n tẹ̀síwájú nígbà tí wọ́n jẹ́ olùkọ́ nípa ètò ìṣirò tá a mọ̀ sí lecturer in mathematics University of Lagos ní November 1967 sí December 1968. Àbá tún tẹ̀síwájú nípa olùkọ́ tí a mọ̀ sí olùkọ́ ìmọ̀ ìṣirò ìyẹn lecturer in mathematics ní King College Lagos ní September 1968 sí September 1969. Àbá tún jẹ́ olùkọ́ tá a mọ̀ sí akẹ́kọ̀ọ́ teacher ambassador to Dartmoor in September 1969 sí June 1970. Bẹ́ẹ̀ ni wọ́n tún jẹ́ ẹni tó tún kọ́ wọn ní ẹ̀kọ́ nípa assist. Wọ́n wá jẹ́ ẹni amúgbálẹ́gbẹ̀ẹ́ tá a mọ̀ sí akọ́nilẹ́kọ̀ọ́ mathematics ìyẹn ní the same school, the John Atkins US U. Say okay, ṣé mo gbà ẹ má bínú. September 1970 sí 1973. Wọ́n tún jẹ́ assistant professor of mathematics in Onward University, Washington, DC in August 1974. Wọ́n tún jẹ́ olùdarí ìgbìmọ̀ ilé ẹ̀kọ́ tá a mọ̀ sí chairman department ní June 2014 sí July 2014 sí June 2017. Bàbá jẹ́ ọmọ ẹgbẹ́ ilé tá a mọ̀ sí member Nigeria Mathematics Association in 1966, Lagos Mathematics Society 1967 àti American Mathematics Society ní 1970. Wọ́n tún jẹ́ ọmọ ẹgbẹ́ ìṣọ̀kan Yorùbá Washington metro area in 1994. Wọ́n dẹ̀ tún jẹ́ president láàrin 1999 sí 2003. Bàbá tún jẹ́ ọmọ ẹgbẹ́ Oòduà Foundation, a global think tank ní 2009. Wọ́n dẹ̀ tún jẹ́ chairman ní 2012 títí di àkókò tí a wà yìí. A ṣe wí pé ohun tí a sọ nípa bàbá yìí gẹ́gẹ́ bí tí a fi sọ nípa wọn. Eléyìí ni àǹfààní eléyìí tí àwọn ọmọ kóòtù òjìrè tá a ní wípé irú àwọn bàbá yìí wọ́n sì ń bẹ láyé, wọ́n ń bẹ láyé wọn tí wọ́n sì tún ran ìran ọmọ kóòtù òjìrè tó yẹ gbogbo ohun tí wọ́n fi ṣe ọjọ́ ayé wọn láti ran ìran Yorùbá lọ́wọ́ ni. A kí yín bàbá, ẹ káàbọ̀. Ẹ rí i pé bí mo ṣe ń sọ mi ò dárúkọ sí wọn fẹ́ kí bí Ọláyọmí Kóìkí kó bá mi fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ bàbá kó sì bá mi gbé wọn wá sí ojú àgbẹ̀. Ẹ káàbọ̀ sáà ní bàbá Ọláyọmí Kóìkí rẹ̀. A fi ti ọba Elédùmarè a fi kí bàbá wa nígbà tí wọ́n ka biography yẹn lọ, orí mi ń wú torí pé a dúpẹ́ fún irú àwọn bàbá tí Ọlọ́run sì fi kẹ́ wa. Ẹ̀mí á gùn bàbá, èmi náà wá jókòó àwa farabalẹ̀ gbọ́n tí ẹ fi bá wa sọ. Tálẹ́ni tá à ń sọ yìí, àwọn náà ni bàbá wa tí a ti fi biography wọn wọ̀n ní àkọ́kọ́. Èmi á fẹ́ ní professor by 3 by 4 ni a máa pe bàbá o, torí pé gbogbo tí wọ́n kà kalẹ̀ yẹn ìkan kì í síbẹ̀. Mo fẹ́ kí gbogbo ọmọ Yorùbá pátápátá kẹ́ mú pen àti paper, torí pé àárẹ̀ àwọn kan tí a máa kọ́ níbi tí bàbá wa tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ, bàbá wa Adeniran Adeboye, tí ojú wọn ti wà ní ojú screen wa ní gbogbo àwa ibi tí a ti ń gbé ètò yìí. Mo kí gbogbo àwọn mídíà tájọ wà lórí ètò náà. Bàbá wa gbogbo ọmọ káàárọ̀ òjíire pátá ni wọ́n fi gbọ́ ohun tí ẹ fi bá wa sọ. Ẹ jẹ́ kí mi dánu dúró bẹ́ẹ̀ ná. Ẹ káàbọ̀ sórí ètò náà. Mo kí gbogbo àwọn ọmọ ẹgbẹ́ Ìlànà Canada pátápátá. Ẹ káalẹ́ bàbá, ẹ káàbọ̀ sórí ètò wa. Ẹ ṣeun bàbá. Púpọ̀, inú mi dùn láti wà láàrin wa lónìí. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí ó ń ṣe ètò yìí, pàápàá àwọn tí bí ọ̀gbẹ́ni Akíngbadé tá a máa ń pàdé ara wa lọ́sọ̀ọ̀sẹ̀ níbòmíì. Mo rí, ṣùgbọ́n mi ò fẹ́ dojú kọ ẹnìkan, gbogbo wa pátá porongodo ńlá ṣe pàtàkì fún nǹkan tí a gbé kalẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ẹgbẹ́ ló ti wà tí ọ̀rọ̀ Yorùbá ká lára ọjọ́ ti pẹ́. So pé mo tiẹ̀ wà,
ẹ ṣeun bàbá. ẹ fún mi ní ìṣẹ́jú kan. ẹ ṣeun sà. ẹ jọ adúpẹ́ lọ́wọ́ gbogbo wa o. Bàbá wà emotional lórí ọ̀rọ̀ Yorùbá ni o. Wọ́n wà very emotional. Bẹ́ẹ̀ kó tó di pé wọ́n padà wá, ẹ jẹ́ kí n sáré. Ohun tí àgbàlagbà rí, ohun tí àgbàlagbà tí wọ́n rí tí wọ́n fi da orí kodò, tí ó bá ṣe wípé ọmọdé bá ní ó ṣeé ṣe kí ojú ẹ̀ tàbí kí orí ẹ̀ kí ó fọ́ ẹ̀. Bàbá ò ti sọ̀rọ̀ débì kan. Tí a bá wò ó, wọ́n ti ro ibi tí Yorùbá ti ń bọ̀, wọ́n tún ro ibi tí Yorùbá dé lónìí. Wọ́n rí wípé ó yẹ kí Yorùbá ó ti ju ibi tá a wà yìí lọ. Wọ́n rí wípé ibi tá a bá dé lónìí ó yẹ kí Yorùbá àti ìpele tí wọ́n gbé ẹ̀rí pé àwọn bàbá yìí àwọn tí wọ́n bá Awólọ́wọ̀ lo ìgbà ni. Bàbá ẹ káàbọ̀, ẹ káàbọ̀. Ẹ ṣeun. Ẹ káàbọ̀ sí Àníwá Padà. Ẹ má bínú o. Ọ̀rọ̀ ní bá mo kó mo rò wá. Bá a ṣe jókòó nìyẹn ní 1963 ká kóra wa jọ, tá a pera wa ní Action Group Students Union nìbàdàn. Wọ́n ṣe ju bàbá wa Awólọ́wọ̀ sí ẹ̀wọ̀n ní September 11, May 11 ọ̀rọ̀ wa ló ti bẹ̀rẹ̀. Làwa ń wádìí báwo la ṣe ibo la máa gbé kínní ìgbà. Àlóògùn àṣìtàn lọ́rọ̀ ẹnu. So 60 years later, Ọlọ́run tún fún mi lẹ́mìí láti wà láàrin wa. Mo dúpẹ́. Olúwa ṣeun sà. Wọ́n ní bí náà bá tán láṣọ, ẹ̀jẹ̀ ò kì í tán léèkánná. So bí n bá ń kùn pé ibi tí a ti ń bọ̀ ọ̀nà jìn a sì tí ì débi tá a fẹ́ lọ. Bí ilé ayé ṣe rí nìyẹn. Wọ́n ṣe kọ́ wa nìyẹn pé àforítì, sùúrù, ó lè ṣe òkúta jìnnà. Ó ní ìwàásù tí mo fẹ́ ṣe lónìí ni pé ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá, ọ̀rọ̀ ilé ayé yìí, ọ̀rọ̀ ẹ̀kọ́ tó gbóná ni ó ń fẹ́ sùúrù. Ṣùgbọ́n sùúrù ò gbọ́dọ̀ wà pàpọ̀ jù kó má bàa dòmùgọ̀. So ọgbọ́n orí, ìwà pẹ̀lẹ́ àtoríṣi nǹkan tá a máa mú, tá a máa bára wa sọ, tí a lè dúró lé lórí ẹ̀ pé ló máa gbé wa dé ibi tá à ń lọ. Mo kí yín o pẹ̀lú tẹríba. Ẹ ṣeun sà. Ohun tí mo bá sọ lónìí tí ò bá bá ẹnìkan lára mu, ara ẹ̀ lára ẹ̀ gbọ̀ngàn wọn bí mi sí kìí ṣe Ìbàdàn kìí ṣe Èkó tẹ̀dó. Tó kálukú ló ní nǹkan tó gbé wá níbi tí a wà yìí. Nílé àwọn tí wọ́n gba Jésù gbọ́ tí wọ́n ṣe kiriyó, ibẹ̀ ni wọ́n bí mi sí. Ṣùgbọ́n obìnrin tó bí mi, babaláwo ń bàbá ẹ̀. Ìdajì ara alé mi, Mùsùlùmí ni wọ́n. So ibo ni wọ́n á gbàyọ sí tí wọn ò ní tẹ ẹnìkan lẹ́sẹ̀ àbí kí sẹ́nìkan. Ẹ gbàgbé ẹ̀, I love everybody. Bí Ọlọ́run ṣe dá Yorùbá, àìsàn èèyàn nù. Gbogbo ọgbọ́n tí a bá ní la fi gbìyànjú láti fa èèyàn mọ́ra. Èèyàn tí ò bá ṣe é fà mọ́ra ní ọ̀wà takété. Ìbéèrè pàtàkì tí ó wà lórí nǹkan tí ẹni kí n sọ níwọ̀nba bí mo ṣe gbọ́n mọ́, ó ní ibo là ń lọ. Well, a bá ń lọ ibìkan náà láti ń bọ̀, so a kọ́kọ́ bẹ̀rẹ̀ lórí ibo la ti ń bọ̀.
ìbámọ̀ dára o kí a lè dáhùn ìbéèrè yìí dájúdájú láì fi kan ṣe kan. Ṣùgbọ́n kò sí ẹni tẹ́mi mọ̀ tó lè fọwọ́ sọ̀yà pé òun mọ ibi tí a ti ń bọ̀ ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. Yàtọ̀ sí ohun tí oríṣiríṣi ẹ̀sìn bá ń kọ́ wa. Èèyàn bá lọ sínú Bíbélì ó ní ó dá àwọn ènìyàn ní àwòrán ara rẹ̀. Ta ló lè jiyàn yẹn? Ta ló mọ bóun ṣe lè jiyàn yẹn? Ṣùgbọ́n bọ́dún tí ń gorí ọdún, tọ́gbọ́n gorí ọgbọ́n, tó sì ń gorí oṣù làwọn kan tún sọ pé àbí ṣé kìí ṣe pé èèyàn ló dá Ọlọ́run láwòrán ara ẹ̀? Ta ló fẹ́ jiyàn yẹn? Ta ló sojú ẹ̀? So ibi tí kí ọ̀rọ̀ wa kó má wàá di àríyànjiyàn tí ò ní láárí kọjá ẹ̀sìn, ẹ jẹ́ ká gbà pé àwa Yorùbá àti àwọn aráyé yòókù bẹ̀rẹ̀ nígbà kan náà. Kò sì sí àkọọ́lẹ̀ tó lè jiyàn yẹn. Tá a bá wá kúrò ńbẹ̀, tá a bá bẹ̀rẹ̀ nígbà kan náà, ẹnìkan sọ pé níbo wá níbẹ̀ yẹn o? Ìyẹn náà ò sojú mi, kò sojú mi sí ìpẹ́ńkóòtù. Ṣùgbọ́n ibi a bá gbé là á ṣe. Ibi a bá gbé là á ṣe. Njó ní mò ń sọ fáwọn ojú mi bẹ̀rẹ̀ sí là díẹ̀díẹ̀ mo ní geography makes man. Pẹ̀ bímọ lé ewúrẹ́ kọ lọ lé àgùntàn lọ mú yàn. Ìwà mi ò lè jẹ́ ìwà ọmọ tí wọ́n bí ní temperate zone nígbà jẹ́ pé tropics ni mo ti dàgbà. Mo lè kọ́ bẹ́ẹ̀ ṣe ń gbé temperate zone o, bọ̀ kì í ṣe pé ó natural sí mi bíi pé kéèyàn máa gbé èkútẹ̀dó. So ibi a bá gbé là á ṣe. Tá a bá dúró nílẹ̀ Yorùbá, ibikíbi tá a bá dúró sí nílẹ̀ Yorùbá, tá a kọ̀yìn sókun, níwájú wa báyìí ilẹ̀ Yorùbá ò kọjá odò Ọya. Lápá ọ̀tún kò kọjá odò Ọya. Lápá òsì pátápínrẹ́ kò kọjá ibi tá à ń pè ní Volta River nígbà tí èèyàn bá ṣe kọjá Lomé tó lọ sí Ghana. Àjù bẹ́ẹ̀ yẹn lọ, ṣùgbọ́n yẹn náà tóbi tó ẹni ń pè Yorùbá. Ó ju England lọ. So tí ọ̀rọ̀ bá wá rí bó ṣe rí yẹn, Yorùbá ò mọ̀ ju ìgbà méjì lọ láàrin ọdún bọ́dún ṣe ń gorí ọdún. Ìgbà òjò àti ìgbà ẹ̀rùn. So tó bá jẹ́ òjò àti ẹ̀rùn ńlá ń bá gbé bọ́dún tí ń gorí ọdún, kí lẹ rò pé a máa fi yẹn ṣe? Wọ́n ní ọ̀pá tó bá wà lọ́wọ́ ẹni la fi péjò. Àwọn èèyàn wa létí òkun, àwọn bíi Ìjẹ̀kírì, àwọn Ìjẹ̀bú àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nílẹ̀ Káàárọ̀ Oòjíire. Àwọn Àwórì, àwọn Ègùn kọjá Àjàṣẹ́ títí dé Pòpó. Ẹja pípa ni wọ́n fi ń ṣajé torí ẹgbẹ́ odò ni wọ́n wà, ẹgbẹ́ omi ni wọ́n wà. Kì í dẹ̀ ṣe òkun nìkan, ọ̀sà wà ń bẹ̀. Èyí tí wọ́n ń pè ní mangrove swamp ó wà ń bẹ̀, wọ́n ó débẹ̀ ní ìsìn. So nílẹ̀ Káàárọ̀ Oòjíire létí òkun, nǹkan tá a fojú ayé wa ṣe ó ti wà defined by the geography. Wọ́n níbo la ń lọ, èmi níbo la ti ń bọ̀. Bá a bá mọ ibi tá a ti ń bọ̀, báwo la ṣe lè fọwọ́ sọ̀yà ibi tá a fẹ́ lọ? Odò tó bá gbàgbé orísun ẹ̀ gbígbẹ nígbẹ. So nǹkan kan náà tí wọn ò ṣàlàyé rẹ̀ fún wa tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ ni pé etí òkun yẹn láti ìpilẹ̀ṣẹ̀ ló ti jẹ́ ààbò fúnlẹ̀ ọmọ Káàárọ̀ Oòjíire. When you study the geography, geomorphology of an area, mo mọ̀ fẹ́ ìbò, ẹ fún mi, dáríjì mi,
ẹ rí wípé structure yẹn ló protect wa from tsunamis. Tsunami tó ń pa nǹkan rẹ ní Asia, tó ń pa nǹkan rẹ níbi kan, kò dọ́dọ̀ wa because of the mangrove swamp. Ó tún wá ń fún topography wa ní kí wọ́n ti porúkọ ẹ̀ o, ìtànjà sí nìsín, control of climate change. So ààbò táwọn tí ẹ̀ mọ kankan àyẹ̀tà kan jí láàárọ̀ tá à ń jẹun tá à ń jẹ̀bà. Ààbò yẹn wà ńbẹ̀, permanent structure òun ló jẹ́ kílẹ̀ wọ́n ṣe gbé bó ṣe ṣe gbé. Ṣé àwa la yan ilẹ̀ tá a máa gbé ni àbílẹ̀ tá à ń gbé ló yàn wá? Èmi ọmọ ṣùgbọ́n bá ṣe bára wa nìyẹn. Ìbá àṣepá wa la yàn, ìbá àṣepọ̀ ló yàn wá, it is worth protection. Tá a bá protect it, we don't deserve it. So, tá a bá wá sún sókè díẹ̀ sí láti Àkókó dé Èkìtì, Oǹdó délé Ifẹ̀, Gbọ̀ngán dé Ìbàdàn, Ọ̀yọ́, Kétu, Sábẹ́, títí di Àtàpámẹ̀ ní Tógò, a rí ilẹ̀ ọlọ́ràá tí a ti ń gbéṣu, tí a ti ń gbìgbàdo, tí a ti ń gbọ̀gẹ̀dẹ̀, àti oríṣiríṣi ẹ̀fọ́ àti èso láìsí ìnira kankan. Ilẹ̀ ọlọ́ràá yìí ó pa àwọn tí òyìnbó ń pè ní rainforest pọ̀ mọ́ àwọn tí wọ́n ń pè ní savannah grassland. Ó pa wọ́n pọ̀ títí dé Lọ́kọ́já, Kàbà, Ìgbómìnà, Ọ̀fà, Jẹ́bà, Òkè Ògùn, Sábẹ́, Paraku. Èyí ni ó wá fi hàn mí, ó lè fi hàn àwa yòókù náà, bí iṣẹ́ àgbẹ̀ ṣe diṣẹ́ ilẹ̀ wa, tí káràkátà sì ló ṣe jẹ́ òwò fún àwọn èèyàn wa nílé lóko. Ilẹ̀ Yorùbá ò wá sunwọ̀n fún ẹṣin o, torí grassland wa yìí ṣe real savannah bẹ́yẹn. Kò sunwọ̀n fẹ́ sin, so kò sunwọ̀n fún darandaran. So lẹ́yìn ipá à ń ṣe àgbẹ̀, à ń gbéṣu, à ń gbìgbàdo, à ń ṣe kíní, à ń ṣe kíní, nǹkan tá a lè sọ tó bá dọ̀rọ̀ ẹran jíjẹ, ẹja táwọn ará etí omi tó ń kó wá sọ́dọ̀ wa, àti ẹran ọ̀sìn bíi ewúrẹ́, àgùntàn, adìẹ, ẹlẹ́dẹ̀, àwọn tí apá wa ká tí ò ní ìdí pé wọ́n ń jẹ gbó káàkiri lọ jìnnà, tóra wa ò ní geography tó accommodate irú nǹkan báwọn yẹn. Ṣùgbọ́n àbáwọn tó ní ṣọ̀tá. In fact, Ifá ó sọ fún wa pé a gbọ́dọ̀ máa gba àwọn àlejò, a gbọ́dọ̀ máa gba àwọn àjòjì lálejò. Ifá ló kọ́kọ́ sọ bẹ́ẹ̀ kí n tó kà nínú Bíbélì. Ṣùgbọ́n bẹ́ẹ̀ ni wọ́n sọ bẹ́ẹ̀ ó fàpẹẹrẹ hàn nígbà tí àwọn áńgẹ́lì tí wọ́n lọ bẹ̀ Lot àti Abraham wò. Ẹ bá rántí, ẹ̀yin tẹ́ bá jẹ́ kìrìyó, ẹ rí wípé kó tiẹ̀ tó lóyún Isaac, wọ́n ti kọ́kọ́ bí ọmọ kan tí wọ́n ń pè ní Ishmael, tí ìṣe ìyàwó, tí ìṣe Sára ló bí fún wọn. Ibi tálejò tí áńgẹ́lì ti wá bá Abraham tó ti ń ṣe lálejò, ibẹ̀ ni wọ́n ló ti sọ fún pé ìyàwó rẹ̀ ó ṣe gbó tó, yóò lóyún, yóò bímọ, so gbogbo ilé ayé pátápátá tí yóò bá ní mò ń sọ yìí pé a gbọ́dọ̀ máa gba àlejò. Pé ká máa gba àlejò yẹn ó jẹ́ àǹfààní fún wa, torí nǹkan tí wọ́n bá mú wá tó jẹ́ nǹkan tá a mọ̀ ń pa ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, á wò bá ṣe máa lò. Ẹ dákun ẹ jẹ́ n fún mathematics díẹ̀. There is a difference between
addition and substitution. Ẹ rí inú algebra. Tá a bá fi nǹkan kún nǹkan, ó yàtọ̀ sí pé ká fi nǹkan rọ́pò nǹkan. Yoruba have always been ready to add to the core of their essence. Tó bẹ̀rẹ̀ sí bà nǹkan jẹ́ lọ́dọ̀ wa ní ìjọ́ tí wọ́n sọ pé dandan àfi tá a bá substitute. Nígbà tí bẹ̀rẹ̀ sí substitute kọjá àlàlà kò léèyàn, ńlá di ìránṣẹ́, ńlá dẹrú, ńlá di ṣùgọ́mù, ńlá dọ̀bọ. Bí èdè mi bá kó rẹ̀ dápẹ́ foríjì mi. So, ìbáṣepọ̀ àwa Yorùbá pẹ̀lú àwọn ẹ̀yà míì títí dé Ṣẹ́gun ní Mali is documented. Àjókòó lé ká sọ pé bìkan wà tá a lè lọ ṣòwò. Ṣùgbọ́n a mọ̀ dájúdájú pé ilé làbọ̀ sí ní oko. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀. Agbára iṣẹ́, ọgbọ́n orí, ìwà pẹ̀lẹ́, ìfọmọnìyàn ṣe àti kí mo kọ síbí yìí o, ìbágbà yìí. Ṣé mọ̀ pé Yorùbá ní tó o bá bágbà yìí wà bágbà lọ? A mọ̀ bí wọ́n ṣe bágbà yìí, that is, change a little bit to accommodate new realities. You call Yoruba values. The core is constant. The periphery are where you made modifications here and there. And that should be the case for all peoples of the world. Orísun wa nìyẹn o, èèyàn mi. A gbọ́dọ̀ gbàgbé orísun wa. Torí gẹ́gẹ́ mo ṣe sọ lákọ̀ọ́kọ́, èmi náà kọ́ lọ́dọ̀ àwọn èèyàn ni o. Odò tó bá gbàgbé orísun rẹ̀ gbígbẹ ní gbẹ. Tá a bá ní gbẹ, tá a bá ní parẹ́, a gbọ́dọ̀ mọ ibi tá a ti ń bọ̀. A gbọ́dọ̀ mọ nǹkan tó ṣẹlẹ̀ sí wa tí tó fi yí nǹkan padà. Lápá wa fẹ́ lè mọ́ ká mọ́. So, ibi tí wọ́n fi ọ̀rọ̀ ibo la ti ń bọ̀ dúró sí nìyẹn nísìnyí. Wọ́n á fẹ́ lọ sí níbo la wà báyìí. Bẹ́ẹ̀ bá ní níbo la wà báyìí, ó lè sọ ní sentence bíi méjì mẹ́ta. Mo báwo la ṣe débẹ̀? Ọ̀rọ̀ bá ògbọ́n wá dẹgbẹ́ òmùgọ̀. Àwọn àgbà ló sọ fún wa pé tí bí ẹ̀gbẹ̀sì bá korò, tégbòtégbò là á wà. So tí a bá fẹ́ mọ ibi tá a wà báyìí àti nǹkan tó gbé wa débẹ̀, a gbọ́dọ̀ dig deep. Nítorí mo pè ní dig deep ni mo sọ ẹgbẹ̀sì bá korò, tégbòtégbò là á wà. Ṣé ẹni ká mọ̀ sá káàkiri ẹgbàgbé yẹn ẹgbàgbé ara nǹkan tó kó bá wa nìyẹn. A fẹ́ confront bá a ṣe débẹ̀. Báwo la ṣe lè mọ bá a ṣe jáde nínú inú igbó tí ó bá sí ojú ọ̀nà tá a gbà dégbò yẹn, ibo la máa gbà lọ? So a gbọ́dọ̀ mọ bá a ṣe débi tá a. So something like my recently. Mi ò gbọ́ sà. Mi ò gbọ́ yín o. No, ẹ máa sọ̀rọ̀ lọ́sà ẹni yẹn dàbí pé ó interfere ni. Okay. So gbogbo ohun mèremère tí ìwà àti ìṣe wa ti kọ́ wa, gbogbo wọn ni ó di ohun ìgbóguntì nígbà táwọn Lárúbáwá bẹ̀rẹ̀ sí kó tiwọn wá bá tiwa. Ó kéré tán láti bí 800 AD. Bọ̀ mo mọ̀ kó ṣáájú yẹn.
mo kọ 800 AD sílẹ̀ nítorí wípé àyàn lè confuse ẹ pẹ̀lú evangelization of Islam. But kó tó di pé wọ́n ní Islam láti evangelize wọ́n ti undermine wa. Tẹ́ ń bá wo lọ sí Ethiopia, mo ti lọ sí Ethiopia, mo lọ sí Aksum. The palace of Queen, the Queen of Sheba. Yeah. Gbogbo northern Ethiopia mo ti ṣe teacher ní Mekele, ní Tigray province. So ojú mi ti rí bí the ebb and flow of humanity in that part of the world. Tẹ́ bá wá kúrò láti ọ̀dọ̀ wa nílẹ̀ Yorùbá, tẹ́ bọ́ sí Adamawa, tẹ́ bọ́ sí Borno, tẹ́ bọ́ sí Chad, tẹ́ bọ́ sí Sudan, tẹ́ bọ́ sí Ethiopia, ẹ rí i pé ọ̀nà tí àwọn èèyàn wá gbà tó fi lọ, tí wọ́n wá kó wọn, tí wọ́n fi sọ wọ́n dẹrú ní ibi tí wọ́n ń pè ní Basra. Basra is a town, is a city in Iraq. Láti 800 AD ni wọ́n ti kó wa lẹ́rú lọ síbẹ̀, tí ò bá ṣáájú yẹn àwa pẹ̀lú àwọn tó ń pè ní Zanj. Zanj yẹn is like an Arabic way of saying nigger. Ó ní wọ́n forúkọ wọn sọ Zanzibar. Ọ̀tọ̀ ní kéèyàn ó wà schooled. Inú mi dùn pé gbogbo wa la wà schooled. Ṣùgbọ́n unfortunately, schooling tí òyìnbó fún wa was deliberately away from education. Education takes relevant school knowledge, embeds it in social wisdom, and designs a progress commensurate with culture. Òyìnbó ṣe yẹn. So wá di pé ká máa fáńgà máńgò wọ́n bá lọ́kì àríwé kan he. Nílẹ̀ tí ò sí library kiri àbò inú èmi ò lè sọ pé nílẹ̀ kan wà tí ò sí library torí mo lọ́kì tí mo lọ sí government college ní Ìbàdàn. Wọ́n ní library bá àti ẹ̀ lọ kàwé bẹ́ẹ̀ ìwé tí ọ̀pẹ dáadáa. Ṣùgbọ́n kì í sọ̀rọ̀ ẹnu bọ̀ọ̀kù. Téèyàn bá farabalẹ̀ tó bá ṣe kìíní gbogbo nǹkan tá à ń wí ó wà níwájú wa láti kọ́. Basra láti ń ṣerú from 800 AD till 1500 AD. Káwọn òyìnbó Europe kó tó gbára wọn lẹ̀ lórí Arab evangelism of Islam ní Seville. Kí Queen Isabella and King Ferdinand tó gbalẹ̀ wọn kí wọ́n tó lé àwọn Arab kúrò bẹ́ẹ̀ àti Moors lọ sí North Africa. Ìgbà tí wọ́n lé wọn tán ni wọ́n sọ pé ok o àwọn tá a ti ẹ̀ lé lọ níbo ni wọ́n ti ráwọn èèyàn dúdú tí wọ́n kó wá ṣe iṣẹ́ bí yìí ni wọ́n fi bẹ̀rẹ̀ sí wá ọ̀nà tí wọ́n fi máa dọ́dọ̀ wa ó ní wọ́n fi wá kó wa lẹ́rú ní 1502. So between 800 and 1502. Báwo tiẹ̀ ni 1502 ọ̀nà òkú ṣẹlẹ̀ ní kíní? Ọ̀gbẹ́ni kan wà níbí tí wọ́n àtàwọn níjọ wá àwọn Christopher Columbus jọ wá síbí yìí. Ọmọ rẹ̀ Reverend Father Las Casas olóbẹ̀rẹ̀ sí petition Holy Roman Empire pé kí wọ́n jẹ́ káwọn máa lọ kó ẹrú láfíríkà. The first person tó máa wá kó ẹrú lọ́dọ̀ wa Cordoba ló ti wá in Seville. The Spanish and Portuguese ló bẹ̀rẹ̀ kìíní yẹn. Wọ́n láàrin ọdún méjì or less wọ́n ti fọ̀rọ̀ yẹn lọ Queen Elizabeth I. Queen Elizabeth I was the daughter of King Henry VIII.
King Henry VIII máa pa gbogbo obìnrin tí ó bá fẹ́ níyàwó tí wọn ò bá bí ọmọkùnrin fún un. Ó sàn wọ́kùnrin tí wọn ò bá dẹ̀ bí ọkùnrin á ní wàhálà tí wọn ní apá wọn dàgbà tó dẹ̀ mí. Ìyá tó bí Elizabeth I pípa ni wọ́n pa. Àwọn tá à ń tẹ̀lé rèé o lórúkọ Jésù. Nígbà tí Queen Elizabeth I tó wá rí i pé òwò tí wọ́n mọ̀ lọ ṣe tí wọ́n mọ̀ lọ kó ẹrú láfíríkà lọ sí Amẹ́ríkà lọ sí gbẹ́là ṣàwé òwò tó mọ̀ pé ní òun ló fún John Hawkins tó jẹ́ slave raider òun ló fún ní slave ship kan tí wọ́n ń pè ní Jesus of Lubeck. Queen Elizabeth I, daughter of the leader of Protestantism in England, who himself was a king. Ọkọ ẹrú tí wọ́n fi wá máa kó wa lẹ́rú was named what? Jesus de Lubeck. Ṣàrọ̀ bá nìyẹn àbítàn. Ó wà nù encyclopedia, ó wà nù Google, dákun ẹ bá ń yẹ̀ wò. Tá a bá mọ ibi tá a ti ń bọ̀, báwo la ṣe fẹ́ mọ ibi tá a ń lọ? Tá a bá mọ ọ̀tá yàtọ̀ sọ́rẹ̀ẹ́. Níbo la gbẹ́kẹ̀lé wà? Títí dòní olónìí, tẹ́ ẹ bá lọ sí Morocco, Libya, especially Mauritania, Tunisia, ẹrú ni wọ́n ti ń pè wá. They still call people like me Abd. Ẹrú ló ń jẹ́ Abd. Wọ́n á pera wọn ní Arab, wọ́n á pè mí ní what? Abd. Bẹ́ẹ̀ bá mọ Abd ẹ rí nínú orúkọ àwọn Mùsùlùmí, Abdullahi, Abdulfatai, servant of this, servant of. Tó bá sọ pé Abdullahi, that is servant of God, slave of God, torí gbogbo orúkọ tí wọ́n ní fọ́lọ́run ó fẹ́ pọ̀ ju ti Yorùbá ní lọ. Abdulfatai, Abdulaziz, Abdulbis, Abdullah, gbogbo orúkọ tí wọ́n ní fọ́lọ́run, wọ́n á ní wọ́n ní servant. Ìyẹn dáa. But wọ́n sọ pé Abdullahi forúkọ Ọlọ́run sí ẹrú ni ọ́. Ní tí wọ́n ti ń pè wá dòní olónìí nìyẹn. Wọ́n ti kẹ́rù bá a ṣe ń sọ̀rọ̀ yìí, wọ́n ti kẹ́rù ní Mauritania tí wọ́n ń gbé lọ sí Arabia. Àpanumọ́. Ẹ wá níbo là ń lọ. Kẹ́ ẹ tó mọ ibi tí ẹ ń lọ yẹ kẹ́ ẹ mọ bí ẹ wà náà. Èmi náà wà láàrin yìí o. Tí n tó mọ ibi tí mò ń lọ, mo gbọ́dọ̀ mọ ibi tí mo wà. Gbogbo wa a gbọ́dọ̀ jókòó ká mọ. So ìgbà tí gbogbo yẹn rí bó ṣe rí yẹn, tí ó wá di pé a bọ́ sọ́wọ́ àwọn òyìnbó Europe, ìyà tí wọ́n fi jẹ wá ò lóòkà. Inú kan máa ń bí mi ńgbà míì. Ọlọ́run ló tiẹ̀ mọ̀ yàtọ̀, Ọlọ́run ló mọ̀ yàtọ̀ láàrin ìgbà tí ló bá ń bí mi àbí ìgbà tí ẹkún bá ń gbọ̀n mí. Agbára wo ni ọba kankan ní nílẹ̀ Yorùbá láti má jẹ́ kí òwò ẹrú ṣẹlẹ̀? Ṣé àmì ni wọ́n ti pèsè sílẹ̀ tí ó confront àwọn tó níbọn táwa ò ládàá? Àbí báwo? Ìgbà tẹ́nìkan lọ sínú ààfin Elékòó ni wọ́n ń pè nígbà yẹn, tó ní òun fẹ́ mú ẹrú lọ, òun fẹ́ lọ tí Elékòó ní òye tí ò dáhùn, tó kì ọmọ Elékòó mọ́lẹ̀ Àrẹ̀mọ, tó gbé ìbọn sí ojú ẹ̀, ìbọn tó ẹ̀sẹ̀ fi pa ewúrẹ́ nínú ààfin yẹn. Ṣé agbára wo l'Elékòó ní láti dá yẹn dúró? Ju kó sọ̀rọ̀ ẹ̀dá lọ pé dákun pọ́mọ mi lè jẹ́ lọ bọ́ wá bíi mẹ́ta mẹ́rin. Ṣé bẹ̀rẹ̀ nìyẹn? A rí nínú wa tí ó sọ pé kí lẹ ṣe ń pa, kí lè ṣe ń pa ẹ̀. Gbogbo ibi tí wọ́n ti kọ́ńkàlẹ̀ ayé yìí títí wọ́n fi dé Asia tó fi, ó ṣe jẹ́ pé tiwa nìkan la fẹ́ exaggerate. India 400 years wọ́n fi rule India. Èmi ni Vietnam ni, èmi ni China ni, èmi ni Japan ni, èmi ni gbá ni, èmi làwo ni. The man with the gun is the majority.
àbẹ́ẹ̀kọ́ àwa máa wá àwáwí a máa dá ọba Akiribọ́tọ́ a máa sọ pé kí ló ṣe tí ò ṣe kí ló lè ṣe torí Ọlọ́run, why blame the victim? But you see, we are conquered people. We are a conquered people, but that doesn't mean we remain conquered forever. The conquest mo sọ yìí kì í ṣe pé ká fagagbága ká ju ẹ̀ṣẹ̀ ó ti kọjá àyè is the conquest of our mind. Ó jẹ́ pé dípò ká mọ nǹkan tó nǹkan tí ń ta wá lẹ́sẹ̀ á tún máa bú ara wa pẹ́ bí wa ni. A dẹ̀ wo mọ́ wa pé kí lẹ́yìn náà ṣe pé nonsense wo nìyẹn kó ti college. Torí gbogbo ẹ̀ wá ń yà mí lẹ́nu pé kò síbi tí wọ́n gbé kinní ìta tí wọn ò ní sọ pé bí wa ni. Mo yà kúrò ní history mo lọ ṣe geography ní tèmi ọjà yẹn. But jokes aside, ọ̀rọ̀ ti dójú ẹ̀, ọ̀rọ̀ ti dọ̀rọ̀ ara ẹni tára oko fi dáràn. Mo fẹ́ kí a ronú jinlẹ̀ torí ibi tí mo dé dúró ni pé ẹkùn ní dààmú Ọlọ́run tó wò. Ọlọ́run tó wò ìṣàjákájá. Kò sì sí bí ó ti wù kí nǹkan ó le tó. Kódà inú Bíbélì wọ́n ní bẹ́kún bá pẹ́ dalẹ́ kan ayọ̀ ń bọ̀ lówùúrọ̀. Gbogbo ẹ̀ wà lọ́wọ́ wa. Ẹ má jẹ́ ká hùwà tí ò bá nǹkan mu. Èmi ò pé ẹ má kírun. Èmi ò pé ẹ má gbàdúrà. Ṣùgbọ́n Abdul Aziz, Abdul Fatai, Abdul Rahman, Abdul this, Abdul that, servant of God ni wọ́n pè é. Nítumọ̀ ẹ̀. Ǹjẹ́ o wá lọ́lọ́run the servant of man? Ṣé mo lè jókòó síbi kí n sọ pé kọ́lọ́ ó dìde kó lọ sí ṣéfù èkó lọ bá mi rán oúnjẹ wá? Stupid! Kí ló fún mi ní apá àtẹsẹ̀ àti kíní fún? Kó tún wájú òun ló máa lọ wájẹ fún mi, òní òsè ní kíchìn mi ní ó tún wá gbé síwájú mi ní ó tún máa fi lọ mí. That is the way we are behaving when we surrender our destiny to prayer and prayer and prayer when the rest of the world knows how to get things done by their own hand, by their own thinking. Oh, they were more brilliant than we are. They are just not as emotionally or intellectually conquered. It's about time we redeem ourselves from that conquest. I used to have a friend among the Europeans, me, much older than myself, of course. But a man communicates. Ever wo encyclopedia, ever Google Adeboye Russell, 1963. Every exchanges, every record of exchanges, láàrin àti Bertrand Russell, the British philosopher and mathematician, 1963-64. You know, we talk title called The Conquest of Happiness. Our happiness was conquered. Our happiness was conquered. All the goodies that we evolved with fundamental thinking, deep philosophy, the sacred Ifa oracle, which are nothing but philosophical pontifications that are deep. I didn't say they are godly. I'm not talking religion. I'm talking of the thought processes in a community that produces philosophical scholarship. But what is, oh, that's pagan foolishness. Blah, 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 blah. We've lost practically every aspect of our fundamental identity. And then we are asking, where are we going to go? Well, I'm back to the third line. Tí wọ́n sọ pé Ibo là ń lọ. Ibo la fẹ́ lọ.
níbo la fẹ́ lọ torí ibi tá a bá ń lọ tí ìbá ṣe pé wọ́n tì wá lọ síbẹ̀ ni ó gbọ́dọ̀ jẹ́ ibi tá a fẹ́ lọ so ibo la ń lọ yẹn gbọ́dọ̀ bẹ́ẹ̀ bí ó ṣe dáhùn rẹ̀ ni pé ibo la fẹ́ lọ. Frederick Lugard 1914 péré náà ló ṣe wá amalgamation ìyà tí ń jẹ wá láti 1500 so I blame gbogbo ẹ̀ lórí Frederick Lugard. It's a continuum. It took about 400 years or so to get us where we just have no power to do anything but surrender to whatever they do. Wọ́n láwọn ṣe amalgamation proclamation. Ta ló tọwọ́ bọ̀wé ń bẹ̀? Wọ́n forúkọ èèyàn bíi 6 tó wà láti Nàìjíríà síbẹ̀ kò sẹ́ni tó tọwọ́ bọ̀wé ń bẹ̀ wọ́n kàn ń wòran ni o. Àwọn Ṣakí tó yẹ Àjàsá, àwọn Aláàfin Ọ̀yọ́, àwọn gẹ́gẹ́ kan of Calabar, àwọn kò sẹ́ni tí wọ́n pè kó wá sáyẹn rẹ̀. Òyìnbó ló sáyẹn proclamation declamation tí mo pè emancipation proclamation. Ó dẹ̀ báǹdì gbogbo wa àbí wọ́n mọ̀ pa ẹ lọ yẹ̀ wò. So a ní contribution to our future níjọ́ tí wọ́n create in Nigeria. We had no say. They created a territory and they insisted we must make a nation out of it no matter what the difference is. Ẹ wá sọ fún mi o ẹ̀yin èèyàn mi. Gbogbo Europe pátápátá ò tó Sudan and Congo put together. How many countries do they have? 52. Africa tó ju China, United States, Canada, gbogbo tó ju gbogbo wọn lọ papọ̀. 54. Ṣé ẹ rí pé kí ni kò dọ́gba? Èdè mélòó ló wà níbi tẹ́ ń pè Nàìjíríà ní ìsìn? Èdè ń parọ́ ń pe gbẹ̀bẹ̀ ní orílẹ̀-èdè. Èdè wo? Èdè horo kan náà ni wọ́n ń sọ níbi tá a bá pè ní orílẹ̀-èdè. Tẹ́lẹ̀ bá ti ń tó 200, 300 mọ̀dàrú ló kù ń bẹ̀ ibi tá a ti máa yọ̀bẹ síra wa tá a máa gúnra wa nípa tá a máa ṣe pé ó gbọ́dọ̀ dé ẹ̀yìn tèmi ló mú kíní kan nígbà kò ní sí ààyè láti develop. Ìgbà tí Yorùbá ń dá tiẹ̀ ṣe lọ́tọ̀ kóyìnbó tó dé, we were a prosperous people. Planting crops, harvesting them, selling them as far away as Segu in Mali, as far away as Kumasi. Èdè wa ni wọ́n ń fọ̀ l'Accra. Ghana is a mixture of Yoruba and Edo. I think back with prosperity and with kindness, with tolerance, with the understanding that every human being is important. Bá a ṣe wà tẹ́lẹ̀ nìyẹn. Ìbùkún ni fún ẹni tí a fọ̀ bọ́ lọ. Ègbé ni fẹ́ni tó gbà á. Kì í ṣe pé a mọ̀ọ́mọ̀ gba ọ̀bọ tí wọ́n fi lọ̀ wá. Nígbà tí wọ́n sọ pé àwọn ń kẹ́rù, àwọn ń ṣe amalgamation. Ẹ mọ́ gbàgbé pé Herbert Macaulay ọmọ ló jẹ́ sí Ajayi Crowther. Bàbá rẹ̀ Reverend T.B. Macaulay ló dá CMS Grammar School Lagos lẹ́yìn 1859. Àwọn èèyàn wa nìyẹn tí wọ́n ń struggle pẹ̀lú òyìnbó pé kí rèé ó tiẹ̀ máa bọ̀ lọ́dọ̀ wa bó tẹ́ bá máa ṣe ìjọba níbí yìí. Báwo lẹ ṣe ń pín nǹkan tí ọ̀kan wá? Torí irú nǹkan báwọn wọ̀nyẹn ni wọ́n ṣe lọ dá Yaba Higher College lẹ̀ ní Èkó pé aka grammar school. Bàbá Macaulay ló kọ́kọ́ dá CMS Grammar School bẹ́ẹ̀. Bó bá parí CMS Grammar School bó ló fẹ́ gbà lọ. Láti 1859 títí di 1931 kò sí school tó kọjá high school ní Nàìjíríà. Ibi tí wọ́n ti ń halẹ̀ mọ́ra wọn tábà Macaulay ti ń ṣe igbá tó ti ń ṣàwo wọn ní ẹ̀jẹ̀ throw them something wọ́n lọ dá Yaba Higher College sílẹ̀. It's a past struggle, but the struggle was not always as successful. And to be honest,
tí n bá ń struggle tí mo bá yín jà lórí nǹkan tí ó sọ ó lágbájá sórí gbogbo tó ń ṣe yẹn gbogbo rẹ̀ ni mo gbà ṣùgbọ́n mú sùúrù láìpẹ́ láì jìnnà gbogbo nǹkan tó ń sọ la máa ṣe meanwhile gba kẹ̀kẹ́ olégere yìí kọ́ ọmọ ogun láti ibi iṣẹ́ lọ sí pé nítorí nǹkan tó ń ṣe ó dá lójú mi tó o bá ti gba kẹ̀kẹ́ ológere yẹn lọ́wọ́ wọn ó ti gba rìbá láì mọ̀ nǹkan tí wọ́n bá sọ fún ẹ ló mọ̀ ṣe wọ́n tiẹ̀ tún lè fún ọ ní sílẹ̀ 5 kún sálárì. So we are susceptible to all kinds of influences. I'm not doubting that. But fundamental character of the Yoruba, ìwàlẹ́wà, ọmọ tí orí ìwà bí, in the goal every Yoruba person. That conditioning is what I'm gunning for, to go back. It's what we are all gunning for, my brothers and sisters, to go back and recover our essence. Let me say this very clearly, sir, with all humility. We are not inferior to anybody on the planet. We are not inferior to anybody on what? On our planet. But one mo kàn gbẹ́nu jó ni báwo ni mo ṣe lè demonstrate ẹ̀ ẹ wo àwọn èèyàn tó wà nílẹ̀ yìí tí wọ́n fún láàyè láti wọlé yìí ẹ wo àwọn tí ilẹ̀ yìí tí mò ń sọ yìí US and Canada ni o ẹ wo àwọn àjòjì tó wà ń bẹ̀ èyí tó bá fún láàyè láti ṣe nǹkan ẹ wo àwọn ọmọ Yorùbá ṣe ṣe. Ìwọ ni dókítà ni o, ìwọ ni ẹnjìníà ni o, tí wọ́n bá fún ẹ láàyè láti dà bẹ́ẹ̀, what do they do with it? Àwọn tí wọ́n bá ń bí nǹkan, àti dúdú àti funfun, àti bọ̀rọ̀kì ní bàbá Sàlámì, ṣé wọ́n bẹ̀yàn bí? Ó ṣe jẹ́ pé ibi tí a bá sọ pé a fẹ́ lọ, ẹni a bá sọ pé a fẹ́ jọ dídù láàjù. They were not inferior to anybody. Ẹ kò ní dààmú Ọlọ́run tó wò. If we are not inferior to anybody, sì sọ pé kí tẹnìkan mọ̀ dáa, fẹ́ bá tẹnìkan jẹ́, fẹ́ kí tiwọ́ dáa ni. Then we have a moral right to go after redemption, which Odua Foundation, my think tank calls Ìràpadà. Ìràpadà fún ilẹ̀ káàárọ̀ oòjíire is our goal. It's a goal, it's something we should have achieved. So I'm not going to put any date on it. I'm going to put a request, a begging on our part that we should try to achieve it as soon as possible. And if I want to exaggerate, we should achieve it yesterday. So the time I achieve it, we are sinners. And you can just sinner. Well, you just sinner. Ọjọ́ kò síbi kan ìwọ àti ìyàwó rẹ àtọkọ rẹ jọ bára yín sùn ẹ̀ ń bímọ tí wọ́n nà ká àyà sí. Torí ẹ̀ tí emancipate race tó wà níbẹ̀, it's still an abode. It's still a slave. It's still a nigger. It's still coming from Trump pé ilẹ̀ wa. Trump should describe it. Shito country. Yeah. Shito. So our àjọkò àmutí à ń ṣe wàhálà a dẹ̀ rí gbogbo ẹ̀ ṣe ń lọ a dẹ̀ lóyún à ń bímọ into the same mess. You know, sọ pé ká má ṣe o, but we must in parallel develop an opportunity for emancipation of the land and people according to their goodness and their industry. Ẹ ṣeun. Ẹ ṣeun. Bàbá wọn borí owó àti alàgbà Koiki.
ẹ ṣeun mo dúpẹ́, ẹ ṣeun gan ni. Ẹ ṣé gan bàbá. Olódùmarè yóò jẹ́ kí ẹ pẹ́ fún wa. Ọba dẹ́dà, ọba tó ṣẹ̀dá yín yóò jẹ́ kí ẹ gùn lẹ́mìí fún wa bàbá. Àṣẹ o. Ẹ sì pẹ́ fún wa. Àmín. Mo fẹ́ kí bàbá lẹ́yìn bó tilẹ̀ jẹ́ wípé eléyìí tí mo fẹ́ ṣe yìí ó lòdì sí òfin ìlànà ọmọ Oòduà àti ìlú Canada, torí pé bẹ́ẹ̀ sọ̀rọ̀ tán yìí ó yẹ kí a gbé lé àwọn tí ó kàn lọ́wọ́ kí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní béèrè ìbéèrè ni. Ṣùgbọ́n látàrí ibi tí ẹ sọ̀rọ̀ dé òun ni mo ṣe fẹ́ tún kí ọ̀rọ̀ yín lẹ́yìn, màá sì fẹ́ kí wọ́n dákun kí wọ́n dábọ̀ kí wọ́n gbà mí láàyè fún ìṣẹ́jú méjì péré. Òun náà ni màá sáré fi sọ ọ̀rọ̀ ọ̀hún. Bàbá sọ wípé kì í ṣe ẹni tó so wá pọ̀ ní 1914 tá a mọ̀ sí lọ lúgà, òun ni ẹni tó kó ìjàmbá àti ìdààmú bá ìran Yorùbá. Bẹ́ẹ̀ ni ìwé kan bẹ lọ́wọ́ mi tí mo máa ń kà ní gbogbo ìgbà. Mo mọ̀ pé àwọn tí wọ́n bá mọ̀ mí pẹ̀lú ìwé yìí wọ́n á rí wípé èmi àti ìwé yìí àjọ lẹ̀pọ̀ ni. Dájúdájú nǹkan ti bàjẹ́ ṣáájú kó tó di àsìkò yìí, ṣáájú kí lọ lúgà kan tó dé 1914, because n tó wà lọ́wọ́ mi bí is 1837. Ẹ jẹ́ kí n sáré kà bàbá kí n tó wá padà sí ibi tí ó wà. Ìwé yìí wọ́n kọ ní ẹni tó kọ́kọ́ ní February 2nd, 1835. Orúkọ tó ń sìn ní Lord Macaulay. Ó àdírẹ́sì British Parliament. Ẹ gbọ́ bó ṣe kọ ìwé ọ̀hún ni. Ó ní, I have travelled across the length and breadth of Africa, and I have not seen one person who is a beggar. Ó lóun ti rìn káàkiri gbogbo orílẹ̀-èdè àgbáyé tí í ṣe ilẹ̀ Áfíríkà o. Ó lóun ò rí ẹnìkan tó jẹ́ ẹni tí ó ń tọrọ jẹ tàbí tó jẹ́ ẹni tí ó máa ń bẹ̀bẹ̀ kó tó jẹ. Ó ní kò sí. Ó ní, who is a thief of such wealth I have seen in this country. Ó ní tàbí ẹni tó jẹ́ olè pẹ̀lú àwọn ohun mèremère, ohun àlùmọ́nì, ohun tó kún fún ọrọ̀, tó kún fún oyin tó ń rí ní ìlú ọ̀hún. Òun ò rí ẹnikẹ́ni tó jẹ́ olè láàrin wọn. Ó wá tẹ̀síwájú, ó ní, with high moral value, people of such caliber, pẹ̀lú àpọ́nlé àti àwọn irú àwọn èèyàn báyìí. Ó ní, ó wá sọ fún British pé ó ní, we will never conquer this country. Ó ní àwọn ò lè borí àwọn country yìí o, unless we break every backbone of this nation. Àyàfi tí a bá ṣẹ́ wọn ní egun ẹ̀yìn. Ẹ wá wo bí tí egun ẹ̀yàn wà. Bàbá ti mention ẹ̀, ó wá tẹ̀síwájú kí ló pe egun ẹ̀yàn ọ̀hún. Ó ní, which is our spiritual and cultural heritage. Spiritual and cultural heritage. Wọ́n ti gbà á. Ó wá tún wá tẹ̀síwájú. Ó ní, I propose that we replace our old and ancient education system. Ó ní òun dábàá òun mú wá bí àbá wípé ẹ jẹ́ kí a pa education ètò ẹ̀kọ́ ẹ jẹ́ ká yí padà. Lónìí kò sí tó jẹ́ Yorùbá mọ́ ní gbogbo primary school, secondary school, even including university. Kò sí any department tá a mọ̀ sí Yorùbá department, kò sí. Gbogbo ẹni wọ́n ti sọ di linguistic kalẹ̀. Ó tẹ̀síwájú. Ó ní our culture. Ó ní ẹ gba culture wọn lọ́wọ́. Wọ́n gba culture wa lọ́wọ́ wa. Wọ́n gba culture, wọ́n gba ẹ̀sìn wa, wọ́n gba ń tà mà sí our own traditional culture. Wọ́n gbà lọ́wọ́ wa. Ó ní, for if the African think that all that is foreign. Ó ní tí gbogbo àwa aláwọ̀ tó bá wà ní gbogbo tó bá ti wá láti ilẹ̀ òkèrè. Ohun tó bá ti wá láti ilẹ̀ òkèrè. And English. Ibi ni mo ti ní wàhálà. And English. Mo ti rẹ̀ tó sọ pé kí ọmọ kó mọ̀ sọ Yorùbá mọ́ nítorí pé òun fẹ́ kó gbọ́ èbó. Ó ní tí wọ́n bá ti wá gba Yorùbá kúrò lọ́wọ́ wa. Ó ní tí wọ́n bá ti wá rí èdè Ìgbò gẹ́gẹ́ bí èdè tó greater than their own. Ó ní they will lose their self-esteem. Lónìí ọ̀pọ̀lọpọ̀ wa láti lose self-esteem wa. Ó ní and then their native culture àti lose ẹ̀, and they will become what we want them to be, a true dominated nation. Iṣẹ́ tí wọ́n ti ṣe kalẹ̀ yìí, òun ni lọ lúgà, òun ló wá parí.
Ọlọ́run á jẹ́ kẹ́ pẹ́ fún wa bàbá. Ẹ tún sọ̀rọ̀ nípa àwọn Abdul ìtàn tó pọ̀ bẹ́ẹ̀ torí pé èmi a máa fi tèmi gẹ́gẹ́ tí mo dó síwájú yìí máa fi ṣe àpẹẹrẹ. Abdul Semiu lórúkọ tèmi ń jẹ́. Ohun tó sì ń jẹ́ Semiu òun náà ni pé àwọn àbùdù wọ̀nyí wọ́n ti ń jẹ látàyè bàbá wọn. Ṣùgbọ́n kí n má lọ jù, ṣe rí Abdul Semiu tí èmi gẹ́gẹ́ ń jẹ́ yìí, Abdul Sami ni ìyẹn ni wọ́n ń pè ní ẹrú oòrùn. Ẹni tó bá ẹrú oòrùn ni wọ́n ń pè ní Sami. Oòrùn ló ń jẹ́ Samiu, S-H-E-M. Ṣùgbọ́n nígbà tí Islam dé ni wọ́n disconnect Sami ni wọ́n wá fi sí Semiu. Èmi a máa sọ pé orúkọ tèmi ń jẹ́ ni mo ń sọ gbogbo báyìí torí wípé tẹ́ ẹ bá fẹ́ wádìí nǹkan kan ẹ wádìí ẹ̀ ní tí mo ṣe wádìí tí mo rí ìdí ẹ̀ ni. Wọn ò yí Abdul yẹn padà torí pé Islam ò tí ì dé. That is why baba I always say our Africa òun la máa ń pa orúkọ òbí wa dà tá a máa ń jẹ́ orúkọ olórúkọ Abdulgani. Àwọn ò yí orúkọ tí wọ́n dà because there is nothing like Islamic name. It's only Arabic name. Before kí ànábì ò tó dé ni wọ́n ti ń jẹ́ bàbá tó bí ànábì orúkọ mùsùlùmí ló ń jẹ́ Arabic name ni kì í ṣe orúkọ mùsùlùmí. Ṣùgbọ́n àwa Yorùbá a máa ń ti ń gbé ẹ̀sìn ẹlẹ́sìn a yí orúkọ wa padà a yí gbogbo tó padà a wà gba ẹ̀sìn mi. So látàrí ìdí èyí bàbá ẹ ti sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀. N tí mo sọ yìí n tí mo fẹ́ fi ṣe a whole full program nítorí pé mo ní fàtì lọ olóyè kí n sọ orúkọ ara tèmi gẹ́gẹ́ ní gbangba kí n wá sọ tó ń jẹ ẹ tún lọ gbá research ẹ dáadáa tí mo sọ yìí. Abdul yìí wọ́n ti ń jẹ ṣáájú oná máa fi ń jẹ ẹrú oòrùn ẹrú Ṣàngó ẹrú Ọya ẹrú òṣùpá ẹrú àǹjẹ ó ní Abdul yẹn. Àmọ́ nígbà tí Islam dé wọ́n ò disconnect Abdul yẹn kúrò lórúkọ wọn. Tábàwárà wọn tó wá ń jẹ Ṣàngó níyì Ọya níyì Èṣù níyì á sọ wípé kíni á ní pé kó lọ pa orúkọ wa dà. Àwọn ọmọ kóòtù òjìrè, we have lose our self-esteem, we have lose our cultural heritage, we have lose our educational system. Then ẹ ti sọ wípé níbo gan la wa ń lọ. Ewu ń bẹ lóko ló ń gẹ́ fún ìran Yorùbá. Ẹ jẹ́ kí ni ó dákẹ́ bí yìí mo fi àsìkò ìtọrọ àforíjì lọ́wọ́ àwọn Ìlànà Odò Àkàlà torí pé tá a bá sọ̀bẹ̀ sí tán ó yẹ kí a dá padà fún bàbá wa Akíngbadé kí wọ́n sì mú àwọn tí wọ́n bá fẹ́ bẹ̀rẹ̀ ìbéèrè ní ọwọ́ wọn. Ẹ ṣé púpọ̀. Bàbá wa Akíngbadé ẹ tẹ̀síwájú. Ẹ ṣé gan bàbá wa mo borí owó ẹ ṣé gan ní alàgbà Koiki ẹ ṣeun. Kó tó di pé mo pe àwọn tí wọ́n máa béèrè question bàbá Olúwalànà ló máa ṣe àkóso àwọn tó máa béèrè question. Mo kàn fẹ́ ṣàlàyé fún àwa tó wà nulẹ̀ bá ṣe máa ń ṣe ni pé tá bá ti ní àlejò tó ń bọ̀ àwọn ọmọ ẹgbẹ́ wa ti máa ń fi àwọn ìbéèrè síwájú wọ́n á ti béèrè pé okay o àwọn fẹ́ mọ nǹkan báyìí wọ́n fẹ́ àlàyé lórí nǹkan báyìí a ti ní àwọn questions kan tó wà nílẹ̀ tí a máa béèrè láti nulẹ̀ mo ti rí ọwọ́ àwọn bàbá wa mẹ́rin kan lókè a máa pè wọ́n náà tí a bá ti bọ́ sí tá bá ti parí question ti nulẹ̀ yẹn bàbá Olúwalànà ẹ máa bá wa ṣe àkóso àwọn tó máa béèrè question nulẹ̀ bẹ́ẹ̀ kó tó di pé mo gbàgbé mo recognize gbogbo wa ní ìbẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi ní àkọ́kọ́ bẹ́ẹ̀ àwọn bàbá wa kan wà ń bì mo láti dárúkọ wọn bàbá wa Bánjí Ayílóge a dúpẹ́ lọ́wọ́ yín wípé ẹ dìde tí ẹ dáhùn láti yẹ wá sí ní ọjọ́ òní gbogbo wa ló mọ alàgbà Bánjí Ayílóge àwọn ló jẹ́ vice chairman so I recognize yín o Dr. Zabi I recognize yín bàbá Àmọ̀tẹ́kùn gbogbo ẹ̀yin sọ̀rọ̀sọ̀rọ̀ wa tẹ́ pọ̀ tí mi lè máa dárúkọ yín ní kọ̀ọ̀kan kó má di pé mo tún gba àkókò yín bàbá Òkèṣọlá a dúpẹ́ lọ́wọ́ yín fún pé ẹ dìde bàbá Olúwalànà ẹ bá wa ṣe àkóso questions ní kíákíá láti inú ilé lọ́wọ́ àwọn bàbá wa a dúpẹ́ lọ́wọ́ bàbá wa Professor Adeniran Adeboye ẹ ò disappoint mi torí mo ti mọ̀ yín fúngbà díẹ̀ mo sì mọ̀ ọ̀pọ̀lọpọ̀ ló wọ́n pè yín ní Professor of Mathematics mo mọ̀ pé kì í ṣe mathematics yẹn gangan nìkan ló yẹ kẹ́ gboyè lé lórí ó yẹ kẹ́ gboyè lórí ọ̀rọ̀ Yorùbá ni torí tẹ́ bá ń sọ tẹ́ ń fi date sí tẹ́ ń sọ authoritatively ó máa ń wú gbogbo wa lórí a dúpẹ́ lọ́wọ́ yín fún ibi tí ẹ bá dé a ní àwọn ìbéèrè tí wọ́n fẹ́ béèrè ní ọwọ́ yín láti nulẹ̀ then lẹ́yìn yẹn a máa fi àyè gba àwọn tó nawọ́ sókè káwọn náà béèrè bàbá Ọmọborí Owó alàgbà Koiki
Àmọ̀tẹ́kùn àti Dr. Zadi gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ tẹ́ bá ní lára àwọn tó ń wò yìí lórí channel yìí tán bá ní question ẹ jẹ́ ká mọ̀ torí kò sí bá ṣe fẹ́ gbọ́ ohùn àwọn yẹn láti ibi tán ti ń wò àwọn tó ń wò lórí YouTube a lè gbóhùn bẹ́ẹ̀ tán bá ní béèrè ẹni kan fi ṣọwọ́ ránṣẹ́ sí yín sódà kẹ́ wá béèrè lọ́wọ́ bàbá wa ní orí ètò on their behalf ẹ ṣé gan ni so Abolúwalànà ẹ take over sí ẹ ṣeun. Ok, ẹ ṣeun sà ẹ kú ìjókòó gbogbo ilé mo dẹ̀ tún fẹ́ fi àsìkò kí bàbá wa Adeniran Adeboye ẹ kú atótónu látàárọ̀ àgbà yín ò dálẹ̀ Olúwa ó máa fún yín ṣe. Ìbéèrè wa fún ti alẹ́ ìní ni pé a ní níbo ni à ń lọ bọ̀ nígbà tẹ́ ń dáhùn ìbéèrè yẹn ẹ náà bí wá padà pé níbo lẹ fẹ́ lọ níbo la fẹ́ lọ so ìbéèrè tẹ́mi máa béèrè orí question tẹ́ bí wá yẹn pé níbo la fẹ́ lọ lèmi àkọ́kọ́ fẹ́ ti gbé ìbéèrè tèmi jáde màdẹ́fẹ̀ wà kí àfù torí gbogbo bàbá ló wà ń jókòó nsìn bàbá wa Bánjí Ayílógé wà ń jókòó bàbá wa Ọ̀túnba Ọlábọ̀dé Òsèní wọ́n wà ń jókòó so èmi fẹ́ answer pé níbo lẹ fẹ́ lọ yẹn so I hope I'm not going to make any mistake ibi tá a fẹ́ lọ yẹn èmi á bí pé ẹ jọ̀ọ́ báwo lẹ ṣe lè tọ́ wa sọ́nà láti débi tí a fẹ́ lọ. So ṣé béèrè yẹn fún mi ni. No, mi tí a máa bí yín sìn sá na ibi tí àwa fẹ́ lọ sá ni pé gẹ́gẹ́ bí a ti ń ṣe jàǹgbára yìí láti bí ọdún 3-4 sẹ́yìn sìn ibi tí àwa ń jà sí ni pé a fẹ́ lọ sí ilẹ̀ olómìnira ti Yorùbá tí à ń pè ní Yorùbá nation torí pé tẹ́ bá wò ní bí ọdún 4 sẹ́yìn sìn wọ́n ń pa àwọn èèyàn wa wọn ò jẹ́ ká ṣiṣẹ́ àgbẹ̀ mọ́ ẹ ti sọ níṣẹ́ àgbẹ̀ níṣẹ́ ilẹ̀ wa iṣẹ́ àgbẹ̀ yẹn àríṣe mọ́ a lè rìn lóko a lè rìnrìn àjò mọ́ o lè travel láti Èkìtì wá sí Ìbàdàn ní alẹ́ mọ́ nísìn àti ìmùgán lọ́sàn so ibi tá a fẹ́ lọ ni pé a fẹ́ lọ sí ilẹ̀ olómìnira Yorùbá tí a pè ní Yorùbá nation so ìbéèrè tí mi wà béèrè láti bẹ̀rẹ̀ ni wípé ẹ jọ̀ọ́ sà ṣé ọ̀nà wà tẹ́lẹ̀ tọ́ wa sí pé láti dé ilẹ̀ olómìnira yín yẹn nǹkan tẹ́ ní láti ṣe ni pé ẹ ṣe 1 2 3 tẹ́ bá ti ṣe yẹn ẹ máa dé ilẹ̀ olómìnira yín tẹ́ fẹ́ lọ yẹn so ìbéèrè tí mo fẹ́ bí ní sà ọ̀nà wo la fẹ́ gbà dé ilẹ̀ olómìnira Yorùbá ibi táwa fẹ́ lọ nìyẹn so tẹ́ bá wá bá mi dá ìbéèrè yẹn tán sà máa wá pé àwọn ìbéèrè tó wà nílé máa pè ìyá mi Glory Ọ̀dọ́lámì. ìdáhùn ò nira rárá ibi tí a bá fẹ́ lọ kì í ṣe pé ẹnìkan bí Muhammadu àbí Jésù ni ó gbé wa ní kọ́kọ́ lọ́rùn lọ gbé wa débẹ̀ iṣẹ́ ń bẹ tá a gbọ́dọ̀ ṣe ibo la fẹ́ lọ mo fẹ́ kí gẹ́gẹ́ bí ẹnìkan gẹ́gẹ́ bí Yorùbá mo fẹ́ kí ọmọ Yorùbá tí a bí sílẹ̀ Yorùbá tá a bí fún ọmọ Yorùbá kó ní supreme confidence pé òun ò inferior sí anybody pé kò sí ẹni náà ní ayé yìí tó níláárí ju òun lọ òun lè má níláárí ju ẹlòmíì lọ but dìbọn ni òun jẹ́ fún àníyẹn we are in awe of other people. Ilẹ̀ olómìnira tá à ń sọ yìí is political and that's important. Political as it is, ariwo tí a lè mọ pátá fi débẹ̀ tá a sọ pé bẹ́ẹ̀ olómàgbé wa débẹ̀ ká tó bẹ̀rẹ̀ sí pariwo yẹn wọ́n ti múra lẹ́ẹ̀dẹ̀ wá pẹ̀lú ìbọn pẹ̀lú àdá mi ò sọ pé ká má ṣe o but mi ò ríbi tá a ti jókòó tá a ti ronú completely pé nǹkan tá à ń wá nìyí ọ̀nà tá a máa gbé gbà nìyí ọ̀nà tá a máa gbé gbà fundamental re-education of our people. Pé à ń fi imú fèbó àwọn ṣòkòtò tìrín a lè enunciate ara ẹ̀ ní but it's not everything. So tí ọdún mélòó ló kù fún ilé ayé bóyá ló kù bí 2-3 lọ bó bá tó bẹ́ẹ̀ rárá but lójú ayé yìí ó ṣeé ṣe kágbòmìnira tẹnu wa bá kò tí gbogbo wa bá mọ nǹkan tá à ń wá tí ò bá sí foolish competition
ní ẹni tó ti jẹ oyè ààrẹ nílẹ̀ Yorùbá nílẹ̀ Nàìjíríà kó sọ pé dandan àfi tó bá jẹ́ pọ́nà ibi tó ń gbà lọ ní gbogbo ayé ń gbà. Foolish competition nìyẹn náà. Stupidity ó ní kí èèyàn rí pé well wọn ò jẹ́ Awólọ́wọ̀ tí bá túnlẹ̀ Nàìjíríà ṣe tí bá ṣe bó ṣe yẹ kó ṣe wọn ò jẹ́ ò débẹ̀. Ìgbà tó ju Báṣọ̀run kí lórúkọ Báṣọ̀run náà. MKO Abiola. Ìgbà tójú rẹ̀ là sí nǹkan tó yẹ ká máa ṣe nílẹ̀ Nàìjíríà tójú rẹ̀ là wọn ò jẹ́ ò débẹ̀. But ẹ jẹ́ ká sòótọ́ ọ̀rọ̀ Akíntọ́lá gan mọ bí nǹkan ti rí nílẹ̀ Nàìjíríà nígbà yẹn ṣùgbọ́n kò lẹ́nu. Gbogbo àwọn tó ń play game yẹn as it was supposed to be played wọn ò jẹ́ ò débẹ̀. Gbogbo àwọn tó ń wá láti ìta wọ́n wá láti ìlà oòrùn ní o ojú bí wọ́n ṣe gbà tọwọ́ wa tó dojú wa bolẹ̀ ni wọ́n wá. Àwọn tó wá láti àárẹ̀wá nǹkan kan náà ni. Ẹ bá wo ìwé orin àwọn onígbàgbọ́ ó ní Christian má ti wá sí mi. Gbọ̀bángẹ́lì rẹ̀ ti wí pé àárín ọ̀tá ló wà máa ṣọ́ra. Tábàlà máa gbòmìnira láàárọ̀ ọ̀la ẹ rí bí àwọn tó wà láti ìlà oòrùn tí wọ́n bá wọn tó wà láti àríwá tó ń bá wọn jà lórí nǹkan kan wọ́n pàdé pọ̀ ní tó bá jẹ́ pagídí la fẹ́ ṣe wọ́n pàdé pọ̀ wọ́n dojú ìjà kọ wọ́n ti múra wálẹ̀ wọ́n ti mí fìfìn mi ò fi yí ìdẹ́rùbà wá o torí kò sígbà tí wọ́n kú òní kú. Are we ready? That's the question. Táwọn èèyàn wa ti mọ fundamentals nǹkan tá à ń jà fún ẹ lè farí lẹ́yìn olórí. So tá a bá ní ọ̀nà tí a fi lè educate àwọn èèyàn wa mo sì dúpẹ́ lọ́wọ́ Ìlànà mo dúpẹ́ lọ́wọ́ Ìgbàgbọ́dé mo dúpẹ́ lọ́wọ́ oríṣiríṣi àwọn èèyàn tó ń fún àwọn èèyàn wa ní ẹ̀kọ́ ó bẹ́tà nísìnyí jùgbà tẹ́mi wà kékeré lọ. Ọ̀nà tá a máa gbà nìyẹn make it rapid make it sound so that the people will know what stake they have in what we say we want. But èèyàn mẹ́wàá mẹ́ẹ̀ẹ́dógún àbí 200 bá sọ pé nǹkan táwọn wá nìyí táwọn èkó ò mọ ìtumọ̀ rẹ̀ tẹ wá ní kí wọ́n gbàpò tí ìbò kalẹ̀ kí wọ́n máa dìbò. Sínú wọn mọ̀ tí wọ́n máa dìbò fún wọn bá fún wọn sílẹ̀ 5 ibi tí wọ́n bá ní kí wọ́n dìbò sí wọn lọ torí ebi òkè ń wọnú kọ́rọ̀ mi ò wọ̀. We must educate our people about what it is that is desirable and what they have lost and what must be regained and why before we allow any confrontation with anybody. As far as the question comes back, will it down easy? Let me be very, very honest with you. I am not a member of any political party in Nigeria. None. However, I have not seen anything that happened that should make me jump for joy that we have as president somebody who is far more knowledgeable than anybody who has held that office. Far more knowledgeable. And I'm talking of Bola Tinubu. Far more knowledgeable than anybody who has held the office. Prime Minister, President, as the way that compared to this guy. Now, having said, reply, he has what it takes to become the best president that Nigeria ever had. Does that make me love Nigeria? Want Nigeria to remain? No. Not Nigeria the way it is presently constituted. If a Nigeria must exist, in fact, in a bigger Nigeria can exist, it must be based on the autonomy of the indigenous nations. The nations are more important than the federation as far as I'm concerned.
So if we must say, oh, a larger territory, bigger economy, common services and what have you, yeah, those are positive things. But positive does not mean that, let me say it in Yoruba. Any political structure that weakens the autonomy and of a nationality. I'm not just talking about Yoruba. I'm talking about Igbo. No nationality is worth being suppressed in order to have a Nigeria. That is continued colonialism. That is continued service. We must be focused on the fact that Yoruba is a nation. That it is the nation that is primary, that is fundamental to my identity and my existence. If that nation will enter into further agreement with other nations, with weaker structure, weaker center, I can't fight that. I don't want to fight that. But all the rights that I have in my land must be sustained and must be exclusive. Because once you say Nigeria Bobowa, ẹ jẹ́ kí wọ́n Chukwuwenji ọlọ́gbalẹ̀ ní kìíní kan. No. If you think carefully about it, bẹ́ẹ̀ ṣe yan minister lẹ́kọ̀ọ́ to the Lagos state government, tẹ́yìn yan permanent secretary, tẹ́yìn yan bí ẹ bá ti rí. Yorùbá mélòó ló ń ṣe minister ló ń ṣe permanent secretary ní Eastern Region. Yorùbá mélòó lórí jáde yàtọ̀ sí pákó ní Eastern Region. No, I want Yoruba nation autonomy, if not full independence. In fact, I want full independence. How I negotiate negotiation here can go all the way to Senegal or to Addis Ababa. It may even be something as loose as African Union. But we must have autonomy in our land, and I don't mind any manner of arrangement or collaboration between our nation and other nations on our continent. So máa pe ìyá mi Ọdúnlámì Glory Ọdúnlámì kí wọ́n béèrè ìbéèrè wọn báyìí ní ṣókí. Ẹ kú ìdókòwò gbogbo ilé. Ṣàlàfíà lábàáyé ṣé o tẹ jẹ́ ìpè wa o. Ìbéèrè mi ni pé lẹ́yìn ẹ máa pa device kejì yín yẹn. Ẹni dàtí ló wà fún pátápátá ọkẹ́ pa òun ló fi ń echo lọ́dọ̀ yín bẹ́ẹ̀. Ṣé kí n bá yín mú kúrò ń bẹ̀? Ẹ bá mi mú kúrò. Ẹ máa sọ̀rọ̀ lọ báyìí. Àwọn èèyàn wa ó ìwà ń bẹ̀ o. Ẹ fi kan sí waiting room bẹ́ẹ̀. Mama, ẹ mú tu ọ̀nà méjì lẹ gbà wọlé mo dẹ̀ ń wò yín báyìí ṣùgbọ́n méjèèjì ni ẹ tàn sílẹ̀. Ẹ mú tẹ ọ̀kan nínú ẹ̀. Ẹ jẹ́ kí n máa sọ̀rọ̀ mo ti fi sí waiting room. Ó yá. Ẹ continue ìyá Ọdúnlámì. Gbóhùn. Wọ́n ti mute ara wọn. Ẹsẹ̀ ká mute. Ẹ tó máa hàn mí tì yẹn. Ẹ kú ìjókòó gbogbo ilé. Ìbéèrè mi sí yín ní dádì. Òun ní pé nǹkan táwọn èèyàn wá sọ kiri nísìn ní pé lẹ́yìn ìdìbò àti yan olóyè Tinubu sí àga president Nàìjíríà. Kí ni àwa ọmọ Yorùbá kí la tún wá? Ẹ jọ̀ọ́. Kí ni nǹkan tó tẹ̀lé? What next for the Yoruba? Kí ni nǹkan tá a máa ṣe lórí ọ̀rọ̀ tí àwọn èèyàn ń sọ káàkiri yìí pé ṣèbọn ọmọ yín ló wà lórí oyè nísìn. Ẹ má dá wọn lóhùn. Nígbà bá kúrò ń bẹ̀ lọ́dún mẹ́jọ ńkọ́? Àbúmọ̀ àwọn àbẹ̀ títí láéláé ni. Ó ti sà. Ibi ara nǹkan tí a gbọ́dọ̀ fojú kọ madam. Ó ní nǹkan táwọn èèyàn pè ní anticipatory planning. Ó lè gbọ́dún mẹ́jọ ń bẹ̀.
níṣẹ́ bí Buhari ti gbọ́dún mẹ́jọ ṣágbára àwọn tó gbé síbẹ̀ ṣé wọ́n ní agbára ní ìsìn bí wọ́n ṣe ní before May láti yanjú ọ̀rọ̀ ara wọn. No, the most, I mean, if I ever have an opportunity to talk to President Tinubu, I will remind him of what we were all fighting for when he was here with us in Washington metropolitan area. I may not have to remind him, it may already be in his system. The difference between Tinubu of the 1990s and Tinubu of the 2000, whatever we are now, 23, is the power to implement. What do we want him to implement? Recreate Nigeria in the image of its nationalities. We had a federation in 1954, October 1, that reflected the nationalities. The Western region, governed by Obafemi Awolowo, had its own constitution. They had its own ambassador in London. It has its own everything. We were a federation in which the center was not anywhere as powerful as the military has made it since then. If we can go back to a true federalism, or even weaker, a confederalism, so that the nations will be able to take care of their own, and they will be able to aggregate according to their own wishes. When Tinubu and Benisi, which I'm happy about, does not tell you what will happen 10 years from now after he has been gone for 2 years. Bẹ́ẹ̀ tí ẹ rí ìjà tí wọ́n bá jà ní ìpè tí wọ́n ṣe sí ìwọ̀sí tí wọ́n fi ń lọ oríṣiríṣi kí báwọn wọ̀nyẹn. Ẹ rí pé àwọn ará bíi wọ́n dúró nígbà tí èkúdà máa bọ́ sọ́dọ̀ àwọn àgbẹ̀ gbogbo wa lórí ni. I hope you don't see any conflict between my position about independence of Yoruba country and my support for the governance of the elected president. So let him be president, let him do the best he can do with the presidency, but the best that Tinubu can do with the presidency is if he allows the nations of Nigeria to have the autonomy that befits their nationhood that was there before the Europeans seized. Recording in progress. Lójú tèmi nìyẹn o, Madam Ṣẹ́bìní. Mo á lè ṣe yẹ̀yẹ̀ ní ọdún lámì tí yóò sùn mọ́ Tinubu Square. Ó sún mọ́ o. Okay. Ẹ ṣeun. Ẹ ṣé sà. So, màá pe Bàbá Isaac Ajéìgbé kí wọ́n béèrè ìbéèrè wọn báyìí. Ẹ káàsán, ẹ káalẹ́ ńbẹ̀ yẹn o. Yes, sir. Bí tí gbogbo wa bá wà. Bàbá, kẹ́rí gbogbo ìgbà tí mo bá ti ń rí yín, inú mi máa ń dùn ṣáá ni. And lágbára Ọlọ́run ẹ pẹ́ fún wa. Àgbáyọ̀ dalẹ̀. So ojú lókù tí ó máa rí títí lágbára Ọlọ́run. So nípa mathematics tẹ́ máa ń ṣe, èmi gan máa attend àwọn lẹ́sìn kọ̀ọ̀kan. So ẹ̀yin kò ní rẹ̀ yín, kò sì ní rẹ̀ gbogbo wa. Ìbéèrè mi ni pé kẹ́ bẹ́ẹ̀ ṣe ṣàlàyé ní ìsìn. Tá bá tiẹ̀ mú tí Nàìjíríà tó bá kásẹ̀ ńlẹ̀, tá a sì ní pé ókè o, Yorùbá nation ó wá sójú ọpọ́n bá a ṣe ń fẹ́. Kí ni tá a ní tá a fi lè fọ́ sọ̀yà pé a lè dá dúró nítòótọ́. So ìyẹn bẹ́ẹ̀ yẹn. Apá kejì ní ṣókí. Náà gbogbo bá a ṣe ń ṣe ìjàngbara yìí, ẹ jọ̀ọ́ ẹ bá manage ẹ̀ nítorí tí n bá béèrè kíní yẹn kò ní tẹ́ mi lọ́rùn. Náà bá a ṣe ń ṣe ìjàngbara yìí, àwọn kan sì tún wà tó jẹ́ pé àwa ọmọ gbé sókè, àwọn ọmọ fà á lẹ̀, kí n la lè ṣe sáwọn èèyàn yẹn. Ẹ ṣe ojú sókí bẹ́ẹ̀ yẹn lọ.
Ọ̀dà, mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín o. Mo dúpẹ́ gan-an. Yes, sir. Gbogbo àwọn ìbéèrè yẹn. Béèyàn béèrè rẹ̀ lẹ́ẹ̀mẹ́ẹ̀ẹ́dọ́gbọ̀n. Kò tí ì tó. Ara àdánilẹ́kọ̀ọ́ ni ká mọ̀ pé ìbéèrè yẹn wà lọ́kàn àwọn èèyàn wa. Legitimate questions concerned about the possibility of survival and continuance. Àwọn bàbá wa ní kágbàdo tó dáyé ó ní nǹkan tá di oúnjẹ. Bẹ́ẹ̀ni. Àbí wọn ò wí bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ni. Before 1914, we were autonomous nations coveted and abused by European powers and by Arabs before them. What has changed is that they introduced money economy in which karakata changed from some form of barter to some kind of currency in which the value of the currency is determined externally, not by the value of the gold that the currency is buying. I'll give you an example. Mama mi ti kú nísìnyí o, but a máa ń jà ní Èkó. Nígbà tó bá wá sí Èkó, tó kó ọjà wá tí ó tà ní Jàǹkárá. Kémi ò tó máa gbé Èkó, tó bá gbé ọjà lọ sí Jàǹkárá. Jàǹkárá yẹn náà ni ó sùn nígbà tí ó bá tètè ta ọjà yẹn tán. Wọ́n tó bá tajà tán lálẹ́, yóò yà wọ mọ́tò yóò lọ gbọ̀ngàn. Ṣùgbọ́n tọ́jà yẹn ò bá tán tí ó tún tàǹjọ́ kejì, Jàǹkárá ni ó sùn lórí títì bẹ́ẹ̀ yẹn. Èmi wá wà l'Ékòó 1967 àbí 67 náà ni pé òun náà tiẹ̀ lọ́mọ l'Ékòó. Ó dẹ̀ tajà rẹ̀ tó ń jẹ́ kí lọ fara mọ́ ọmọ mi o. Àṣé mo dáràn ni. Mo lọ gbé wọn ní Jàǹkárá. Ó dàárọ̀ ọjọ́ kejì, mo lọ bí iṣẹ́ mi ní WAEC. Àjọ lọ ni, n ò níyàwó, n ò lọ́mọ. Jésù òyìnbó láti jẹun. So àjókòó síbẹ̀ a ṣe yẹ̀yẹ́ igbá wo. Àwọn sisi tí wọ́n kọ́ mi ní school bíi Mrs. Gobadia tó kọ́ mi ní mathematics ní government college. Wọ́n wá bá màmá mi pé ọmọ yín tí ní àwa làbá yín tọ́jú ẹ̀. Wọ́n á ṣàṣe yẹ̀yẹ́ inú màmá rẹ́rìn. Àṣìbọ̀mọ́ ó ní tó wà kún ẹ̀. Ó dàgó 12 mo ní kó jẹ́ ká lọ jẹun. Ó lóun ní padà síbi iṣẹ́ rẹ̀. Mo ní gbà bá débẹ̀ náà ni. Ó dàgó 4 mo ní ó yá ká lọ sí University of Lagos. Torí mo gbọ́dọ̀ ṣe teacher wákàtí 2 ńbẹ̀ from 5 to 7. Ìgbà tá à ń bọ̀, ó ní èlò ni wọ́n fún ọ ńbẹ̀ yẹn tó lọ sí wákàtí 2. Bí tó ṣe wákàtí 8, kí ni ìyàtọ̀? Mo ní màmá, iye tí wọ́n fún mi nídìí wákàtí 2 yìí ó ju ti 8 yẹn lọ. Ó ní ìkànnì yìí ya wèrè ni. Mo ní kò ya wèrè. Bó ṣe rí nìyẹn. Ó ní bí èlò ni ná. That was the mistake I made. Ẹ tó bá mọ currency 1967. £2 2 shillings òkè ìṣòwò kékeré. £2 2 shillings per hour. For ẹni tó ń teach 10 hours a week, £84 mo ń gbà ní University of Lagos per month. Ó ju £62 mo ń gbà ní WAEC lọ dáadáa. So ìyá yìí wá sọ fún mi pé irú ọgbọ́n wo ló wà lágbárí ẹyẹ tí ọmọ gba pọ́n 2 sílé 2 fún wákàtí kan tẹ́mi ò rí rẹ̀ gbà fún iṣẹ́ tí mo rí ọjà tàbí mo ní bó ṣe rí nìyẹn o. Ó ló lè ní gbogbo yín ẹ̀yin oníṣòkòtò tìrín tẹ́ ẹ máa fi gimú fún èbò tẹ́ ẹ máa gbà tẹ́ ẹ̀yin náà jẹ́ kí mẹ̀kúnnù náà gbádùn. Nínú bọ́ọ̀sì LMTS ìyá mi ti sọ yẹn fún mi. You know what? She was right. The money economy did not reward people according to any particular formula about the quality of their effort. Àwa tá a fi gimú fún èbò à ń gba owó tí ò tọ́ síwájú tí comparison to àwọn tó ń làágùn tó ń ṣègbà tó ń ṣàwórí it was a foul economy. But that, having said that much,
before that and after that, àwọn èèyàn wá ti lè ṣiṣẹ́, wọ́n ti lè jẹun. Ìgbà tí gbogbo wa aṣojú kòkòrò pé ṣe alákọ̀wé tí ọmọ fún wa lówó tí ò tọ́ sí wa láàmọ̀ ṣe, àní ṣe káfíńtà, àní ṣe bíríkìlà, àní ṣe gbá, àní ṣe oríṣiríṣi iṣẹ́ ọwọ́ tá a ti ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó ń gbé wá, àní ṣe máa kọ́mọ ṣafẹ́fẹ́ yẹyẹ. Inú kó bá wa dídí dòní olónìí. Bẹ́ ẹ bá dúró ní Èkó mbẹ̀ yẹn, tẹ́ ẹ bá ń wá káfíńtà, ọmọ Ghana ni ó wá ṣe káfíńtà yín. Togo yóò pawó ń bẹ o, àwọn ọmọ wa ta kété. So tá a bá ní ilẹ̀ tiwa nílẹ̀ Yorùbá, tá a dẹ̀ ṣe structure reward according to a particular formula, tá a dẹ̀ reward àwọn tó ń ṣiṣẹ́ ọwọ́ because iṣẹ́ gidi ni wọ́n ń ṣe. Kírù mi ọmọ ogun mọ́tò at age 22 torí pé mo gba BS ní Ìbàdàn. Kíyà mi ọmọ fẹsẹ̀ rìn láti Akiribọ́tọ̀ lọ sí kìíní kan lójoojúmọ́. Owó rẹ̀ ló fi rán mi lọ school o. Ká sọ pé yẹn dìbọn. Ẹ jẹ́ ká restructure. Nothing will be perfect. But ètò òyìnbó gbé kalẹ̀, ó burú ju jáì lọ. Wọ́n mọ̀ọ́mọ̀ fi ṣe divide and rule ni. And then to make matters worse, 1999, ìgbà tó bá ṣe jẹ́ débẹ̀, ó tún wá lọ structure of salaries tó máa lò ní Abuja, ó tún post ẹ̀ lórí gbogbo states so that kò sẹ́ni tó lè. I mean, that's the way we must restructure everything. So ibi tí mo bá lọ ni pé God is not going to descend and correct Nigeria, and some things in Nigeria are not correctable. Kò sí nǹkan tẹ́ ẹ lè ṣe tí wọ́n fi yàtọ̀ sí Yorùbá. There's nothing you can make up. I don't hate anybody. But I love Yoruba, and there's nothing you can do about it. And an Igbo person should be able to say the same thing. I mean, let me give you another example. Mo lọ ṣe entrance exam ní 1956. Lọ́sọ̀gbọ̀, ní Iléṣà, ní Gbáláwo, ní Kòkó Bàbá Àṣàsùn. Màá lọ ṣe ìdánwò. I was in secondary school. I was in primary 6 in 1956. Mi ò mọ èèyàn kankan bẹ́ẹ̀. Pọ̀ kò sí ìlú tí mo lọ tí mo sùn ta. Ibi tí mo bá ti ń ṣe káàkiri ní school tí wọ́n pè ní center bíi ká sọ pé Òṣogbo All Saints School ní Òṣogbo. Tí bàbá kan lọ sínú gbóǹbẹ̀ tó lọ yàgbẹ́ gbà tó ń bọ̀ ọ̀nà ọmọ mi kí ló ń ṣe ń bí ibo ló ti wá? Mo ní gbọ̀ngàn. Ó lábọ̀ wá bá wọn ṣèdánwò lọ́la mo níbẹ̀. Ó ní bolo dé sí. Mo máa ń wò bí ẹran. Ó ní ká lọ. Ó bá mú mi lọ sí ilé ẹ̀. Bá ti ń wọlé ẹ̀ báyìí ló ń sọ fáwọn ìyàwó àtọmọ ẹ̀ páwọn lálejò. Wọ́n kúrò ní pálọ̀. Kí n tó jókòó ti gbé àwòrán ráìsì àtọbẹ̀ síwájú mi. Ó dàárọ̀ ọjọ́ kejì ọlọ́mọ mi omi bẹ́nu balùwẹ̀. By 7 o'clock ó ti mú mi padà lọ sí All Saints lọ ṣèdánwò. That's Yoruba country. How do I reward that? Where else have I gotten benefit of a people who protect their youth? Can you tell me? Why should I? And then tani ilé ayé tani ṣe tí mo sọ pé ká ṣe yìí. So let's have autonomy, and then we will sit down and know how to use it. When I was younger, there were differences between Ijebu, Ijesha, Gbọ̀ngán, Ọ̀yọ́, Ìgbàwo. There are no such things anymore. We are almost pasteurized and homogenized. That's the right way to go. We speak the same language with different dialects. In fact, that's what we are going to chase. The Europeans did it, got away with it. The Chinese did it. The Indians did it. Why is it? What kind of creature are we?
ẹ jẹ́ parun mọ́ bẹ́ẹ̀. Ẹ ṣé bàbá, ọwọ́ ti pọ̀ lókè fún àwọn tó wà nínú ilé tí wọ́n fẹ́ béèrè ìbéèrè, but ká tó kọjá sọ́dọ̀ wọn màá pe ẹni tó ìbéèrè tàwa tó kàn nínú ilé ní ìlànà Canada, màá pe ọmọọba Kolúsádé ní kánmọ́kánmọ́ kí wọ́n béèrè ìbéèrè wọn, á wá bọ́ sáwọn tó wà nínú ilé. Ẹ ṣeun sà. Ẹ ṣeun gan ni o, ojú ò ní sí ọrùn, thank you very much for ẹ ṣe gan ni dádì o, in fact kò sígbà tí èmi gan náà tí mo máa ń gbọ́rọ̀ ní sí ẹ̀kọ́ orí mi kò ń wú. Mi ò gbọ́ yín dáadáa o, ẹ dákun. Ó ní pé kò sígbà tí mo máa ń gbọ́ ọ̀rọ̀ yìí tí orí mi ò kì í wú, inú mi máa ń dùn ṣá all the time ni. Ṣé ń gbọ́ mi sà? Mo gbọ́ yín sà. So ẹ ṣe gan ni ojú ò ní sí yín o, I really appreciate yín. Actually, ẹ ti dáhùn ìkan nínú ìbéèrè tí mo fẹ́ béèrè, but the next ẹ ti dáhùn ìkan nínú àwọn ìbéèrè tí mo fẹ́ béèrè sà. Ìpínlẹ̀ tí mo tó kẹ́yìn tí mo fẹ́ béèrè náà ni pé ok nígbà wo gan lásìkò wo wọ́n yẹ ká dìde àti Yorùbá nígbà tí Tinubu wà bẹ́ẹ̀ yìí ìgbà wo ló yẹ wá pé ká dìde láti fọwọ́pọ̀ wípé yes we have to be autonomous. Ṣé lásìkò yìí ni àbí nígbà tí Bọ́lá Tinubu bá pé 4 years àbí ká ló dé 8 years díẹ̀ kó tó di ká máa gbé ìgbésẹ̀ ẹjọ́ màá fẹ́ kẹ́ ẹ bá tẹ̀ ìmọ́lẹ̀ síbẹ̀ yẹn so that àwọn èèyàn wá lè mọ̀ exactly what we need to do right away. Thank you, sir. Ẹ ṣeun. Lójú tèmi, there must never be a break. You know, I don't know how to say this. Why is the struggle for Yoruba nation to be considered anti-Tinubu? And there's no reason to do that. Because that's not even logical. So I want to consider pé tí a bá continue láti máa sọ pé àwọn Yorùbá nation o fún Tinubu láàyè láti ṣètọwọ́ rẹ̀. Àwọn tí wọ́n ní one-dimensional thinking tó kó wa débi tá a dé yìí ni. We don't need that kind of one-dimensional thinking. Kò dìgbà tí nǹkan bá bàjẹ́ pátápátá ká tó mọ wọ́nà tá a fi tún ṣe. Why not make sure pé kò bàjẹ́ sí? Àbí, is that too much to say? Yes, and I don't want to be mentioning his name because I know him. I know Bola Tinubu Ajowa Libini. And I saw him even in 2015 at Bodilon with Odua Foundation. So mi ò kì í fẹ́ mọ dárúkọ rẹ̀ because it's politically delicate. I salute his success. I really do. But I don't concede and will never concede to Adeboye, not to talk about anybody else. I will never concede to Adeboye the right to handle the destiny of Yoruba people outside of making sure that what? Equity, fairness, and balance are the correct. Kò sí nǹkan tẹ́mi rò pé ó yẹ kí Tinubu ṣe fún wa tó kọjá bí gbogbo wa ṣe lè ní òmìnira tó kálukú ọmọ ṣe tọ́lọ́mọ ọmọ mú yẹ. Tí òyìnbó tó dàbàrú ọ̀rọ̀ wa at least since 1914 tá a bá lè recover back to 1913 tó ń kálukú ṣe tiẹ̀. Ara kó ń kálukú mọ̀ ṣe tiẹ̀ ní kẹ́nìkan sọ pé òun ṣe Nàìjíríà mọ́. That would be kò sí nǹkan tó lè lójú tèmi ń bẹ̀. Ara before that ni pé kí ṣe rí pé ńgbà tí mò ń sọ̀rọ̀ mi ò kì í dúró Nàìjíríà nìkan màá lọ sí Ọ̀tàpámẹ̀ màá lọ sí Lomé màá lọ sí Porto Novo gbogbo ibi tí Yorùbá dé Yorùbá nation lèmi ń wá kì í ṣe Nigeria country. Yorùbá nation tẹ́lẹ̀ wá yẹra wa tí wàá wá yẹra wa tí ìran wa gbára wọn mú tí gbogbo ẹ̀ ṣe. Èyí ò sọ pé kí Tinubu má wà successful tó bá dẹ̀ wà successful in rebuilding Nigeria to the satisfaction of Nigerians, then I will fail, and that's okay, as long as Yoruba people are in good position. Let him compete with you who want Yoruba nation and tell you, I will create a Nigeria so that the Yoruba nation will not be attractive to you. That will be healthy competition.
I welcome it. Let him create a Nigeria that makes the notion of Yoruba nation unattractive. If he does that, I will salute him, make it unattractive and permanent. Create a Nigeria in which Yoruba nation by itself is unattractive and permanently good. I'll be happy. But Kaka surrender this year, I don't think so. Ẹ ṣeun bàbá. Ẹ ṣé sà. So Tí bàbá sọ fún wa ni pé ká continue. Kì í ṣe ìgbà tó bá kúrò ńbẹ̀ láṣẹ máa sọ pé kíní àfi tí bàbá wa Tinubu bá lè sọ pé tí wọ́n sọ pé àwọn ṣe Nàìjíríà tí ó máa jẹ́ kí àti máa béèrè fún ilẹ̀ Yorùbá nìkan olómìnira jẹ́ ohun tí kò ní jọyàn lójúmọ́. Ẹ ṣeun sà. Bó tiẹ̀ sọ bẹ́ẹ̀ ń ò ní gbà ìyẹn ò ní dá mi dúró. Nígbà tó bá ṣe tó wà successful. Bẹ́ẹ̀ni. Ojúmọ́ nǹkan tó yónú. Bẹ́ẹ̀ni. Ẹ ṣeun sà. So ẹ ṣeun bàbá. Nísìnyí a ní ọwọ́ mẹ́fà lókè. A dẹ̀ mọ̀ pé a fẹ́ gba àkókò yín tó pọ̀. Bẹ́ẹ̀ ṣe máa bá wa dá àwọn mẹ́fà tó ó ti di méje ọ̀sọ̀. A fẹ́ pé àwọn tó nawọ́ sókè. Bí wọ́n ṣe nawọ́ sókè ní Ọ̀túnba Ọlábọ̀dé Òsénì ló ṣíwájú. Kí alàgbà Fọlájogún Olúwàjà náà kẹ́yìn náà máa múra sílẹ̀. So bàbá wa Adeniran Adeboye, ẹ bá wa dáhùn àwọn tó nawọ́ sókè yìí. Bóyá ní mi ò kánjú torí mo máa ń ṣe ẹ̀yẹ. Ó yẹ kí n bú Òsénì kí n sọ pé baálẹ̀ mọ́jèrò kú. Bẹ́ẹ̀ni, àǹfààní tí wọ́n fún yín láti bú alàgbà Òsénì báyìí, Ọ̀túnba Òsénì. Bóyá ẹ kálẹ̀ gbogbo lé mo kí gbogbo ẹ̀yin tẹ́ wà lórí ìpàdé yìí. Mo mọ rísìn tí Prof ṣe fẹ́ ẹ jẹ́ hold on ẹ má bínú. Mo mọ rísìn bóyá tí Prof ṣe fẹ́ fún mi torí mo ti máa béèrè bóyá wọ́n ti mọ question mi already. Òun ni máa ń béèrè níjọ́ Sunday níbi ìjókòó àwọn àgbààgbà àwọn Yorùbá. Láì gbàsíkò láti má take much of our time. Let me start with the last question. And response mo ní pé a lè change of mind tí Nigeria bá change to better for everybody. That's a fantastic one. That's a nice one. And that is, for me, still may not be enough. Ipe bóyá ká wà ní àyè wa. No doubt about it. But in tó ń dùn mí nínú ọ̀rọ̀ yìí, and I'm going to say pé most of rhetorics, most of arguments Prof àti many others mo mọ̀. Òun ní pé it leaves my children to ask me the question. And most of what Prof said, are they not defeatist? I don't know what? Defeatist. What does that mean? Defeatist in the sense that a lè ṣe wàhálà kan ti fún wa ní kinní kan ní ti le jù wọn nígbà fún wa ó máa ṣòro ṣe a máa ṣe gbà máa ṣàwó. I didn't say that. Well, no. I mean, as a conclusion, I mean that's what I concluded. You know, you and I know each other very well. Now, but let me round up by saying this: we have not done what we're supposed to be doing, our Yoruba, and that's the truth. We have not been doing it. We are not trying to do what we have to do. The question is, why should we assume? Why should we conclude that we don't know the way through this process of asking Nigerians, awa Yoruba, afe yapa, afe loni lowa, and campaign. We have not engaged anybody, as far as I'm concerned, in that process. We have not. All what we have been doing, that's fine. Opportunity for small fry, medium fry, big fry, media people to want to campaign, which is good. It is, we are oiling our desire. But the truth of the matter, Nipe, it is high time we engage other side. There's no guarantee that we cannot talk. We have not chosen to do that. We just believe that this thing is going to happen via either Shango or whatever. We need to engage.
We need to engage. We also need to understand that the process is a political process. There's no shortcut to it. And as long as we continue to talk about the last 700, I appreciate you. I appreciate all the efforts some of us are making, that 300 years ago, 400 years ago, and so on and so forth. Yeah, but we are here today. I want 20, 30, 40 years children who are asking, have you made effort, have you applied, have you gone through the process? The question would be, for me, we are not, we have not. So I'm asking these gatherings today, let us go back to the drawing board. Let us get our acts together. Let us agree that this will be the formula. We know the formula. And don't be the formula. Formula 10 more by you. Another 10 years. Literally, because formula 10 more. And some part subtraction and addition and so on. So we need to come up with the idea that it is a political process, and we need to pursue that line. We need to get ourselves in engaging other parts of the country. And I said it many times. See about Diniola, if we have 4 House of Rep, 3 senators to raise up the parliament, to raise the idea, the whole world will hear about it. All the national newspapers will hear about it. And that will also ginger our people. No agbára America mẹ́ẹ̀ẹ́dógún ò lè gba Yorùbá nation fún wa. The whole United Nations will gba Yorùbá nation fún wa. So let me rest my case by saying, I believe there is a need. I am calling that we need to do what we have to do. As long as we don't do what we have to do, enjoy Ilana. I'm 76. I'm sure you are in your 80s or whatever. It's still going to be probably the same old story. We don't need it. We don't have all that time. Thank you very much. Ṣé mo lè dáhùn? Bẹ́ẹ̀ni sir. Mi ò rò pa gbọ́ra wa yé o. Adébóyè ò lè sọ pé ká má jàjà agbára. It's a method of method. Adeboye is viewed to be the last person to sọ pé ká má jà ìjà agbára. It's a question of method. Èmi Adébóyè ò sì sínú àwọn tó rò pé ẹnìkan lè gbà wálẹ̀ Amẹ́ríkà ó lè gbà gọ́ọ̀mẹ̀ntì ló wà ní àgbáyé. Tí bá máa sọ lédè wọn, global capitalism does not favor an autonomous Yoruba nation. It's not in their interest. Correct. So kò sẹ́ni irú èmi kọ́ ló máa jókòó síbí after spending 54 years in the United States, máa retí America gbà mí bẹ́ẹ̀. No. However, a lè gbára wálẹ̀ leading our people by the nose. Ọ̀nà kan tí wọ́n ti bà nǹkan jẹ́ mọ́ wa lọ́wọ́, ó ní nǹkan tí Tinubu lè ṣe láti tún nǹkan ṣe, but mi ò mọ bí tágbára rẹ̀ dé. The delimitation of constituency says that even if you put all the seats in the southern Nigeria together to vote for some kind of autonomy, they are not enough to win. That's why we should engage them. Well, who says we are not engaging them? We are not. No, I mean, okay, maybe I'm not going to contest that with you here. And maybe it's not even Eastern region that I want to engage. Maybe there are places that are not Eastern region that I want to engage. Maybe the Middle Belt, maybe this, maybe that. But wherever, let me sing praises of Tinubu. Tinubu knew who to engage. Yeah? I agree. Yeah. So, so if you agree with that, all hope is lost. We do not, all the methods that are needed, you say one this or one that, it's a whole bunch of things. Educate our people about the need for autonomy. Find allies. Engage. Are you forgetting that Banji Akintoye, Sunday IGBOHO, and a number of other people, Wale Adeniran,
And this Ilana structure that you all have here, that it was part of it was to find a way to engage Nigeria in the need for Yoruba autonomy. Was I misreading something? No, not really. I agree with you. All I'm saying okay, is... then so you cannot say we didn't engage. Well, if you tobani mi ò fẹ́ sùn ti ìyàwó Àsùpá. Àsùpá dẹ̀ ń bá ìyàwó yín sùn. Tí Àsùpá bá sọ pé ó fẹ́ sùn ti ìyàwó rẹ̀ kí ló fẹ́ ṣe ń pa ẹ̀. The bottom line is pé it's a multi-way street. There are very many things to do. They must not be oversimplified. We must not say we prefer to take only 7 out of the 15 steps, when the remaining 8 steps may be just as important. We are looking for quick fixes, and many of these things have been damaged for 500 years. There are no quick fixes as such. In fact, the quickest fix for us, you may not look it, is the education of our people. Yeah, I know. Irú ìyàtọ̀ tí ń jẹ yín láti ẹjọ́ yìí bá a ṣe lè gbọ́n dànù ni pé kẹ́ ẹ mọ ibi tá a ti ń bọ̀, kẹ́ ẹ mọ ibi tá a wà ní ìsìn àti ibi tá a fẹ́ lọ. And we haven't done that. Who are we to engage? We have not engaged our own people. If you can't engage your own people, John J. Johnson, báwo lè ṣe wá sọ pé aráàlú àwọn èèyàn tí, let me say one more thing and I will shut up. In the 1940s, Azikiwe insisted that the domination of Africa, of Nigeria, indeed Africa, was a question of time. Lẹ́yìn yẹn, Daddy Oyeyama, 1949, echoed him and said the same thing. In other words, the conquest of Yoruba country and the northern region was what they wanted to be able to achieve as Nigeria was marching towards alleged independence. In 1953, there was a constitutional conference in which Obafemi Awolowo asked for a clause in the constitution that is being proposed for secession, for breakaway. Azikiwe opposed it, enlisted the support of the Secretary of Commonwealth, Secretary for External Affairs of whatever, I've forgotten the name. If you continue that line, we will consider it treason. I'm talking 1953. Ìgbà tí wọ́n wá kọ lẹ́tà s'Awólọ́wọ̀ àtàwọn ọlọ́pẹ́ pé tẹ́ bá tún gbèrú eléyìí jáde ọ̀rọ̀ lè wá o. Guess what Azikiwe said? He said the secretary òyìnbó ni ó ti sọ fún Awólọ́wọ̀ what he needed to hear. Ṣé àrò kò wọ́n ti change ni? If you have ever been to Eastern Nigeria, I have been. I have been there. I've been there also. Wọn ò nílé ọlọ́ràá. Àdánìkàn jẹ ni wọ́n. Àdánìkàn jẹ, àdánìkàn mú, àdánìkàn gbẹnu pálọ̀ bí ẹranko. They have no communalism that Yoruba practice for millennia. So, ẹni tí wọ́n gbà tọwọ́ rẹ̀ ni wọ́n ń wá. Wọ́n dẹ̀ ní fún ọ ní dò. Ẹ jẹ́ kí n pa tí mo bá ní ṣe àwọn èèyàn. Wọ́n ń pè mí pé kí n wá ọmọ wọn tó fẹ́ kọ́ calculus ní Louisiana nígbà wo pé kí n bá wọn wá teacher. Mo sì ń gbìyànjú láti wá teacher, but kì í ṣe pé wọ́n ní wá wọ́n fẹ́ kọ́ mi kó kọ́ ọmọ wọn lọ́fẹ̀ẹ́. Kò dẹ̀ sí nǹkan tí wọ́n ṣe fún anybody lọ́fẹ̀ẹ́. Bẹ́ẹ̀ni. I mean, bí mo ṣe jókòó níbí yìí, mo ń kọ́ àwọn ọmọ ní calculus ní Nàìjíríà, mo ṣe jókòó yìí. By kí ló ti porúkọ ẹ̀ Zoom. Ibo ń pè mí níbí pé kí wọ́n á kọ́ àwọn ọmọ wọn ní Louisiana gbé àwọn kiri. Torí kí ni? Kí ni wọ́n ṣe fún mi gbẹ̀yìn? Kí wọ́n ṣe fún èèyàn mi gbẹ̀yìn? Ẹ wá láà negotiate, irú negotiation wo ni? Ẹni tó pè mí pé kí tó link mi up pẹ̀lú ẹni tó pè mí láti kíní. Àwọn ọmọ rẹ̀ tí mo kọ́ ládùúgbò yìí about 30 years ago. Kí ni wọ́n ṣe fẹ́ lòmíì? Yìí tó lọ sí prison, yìí tó lọ sí gbà tó lọ tí wọ́n kọ́ nínú ilé mímí yìí. Níbo ni àǹfààní wo ni wọ́n ti ṣe fún anybody? Wọ́n yàtọ̀ sí wa, ó ní nǹkan tí wọ́n ń wá,
a sì gbọ́dọ̀ díjú torí tá a bá sọ pé àwọn nǹkan tí wọ́n á já lọ negotiate, we negotiate your life away. Prof, mo sọ láti interrupt you, sir, because of time. All I'm saying is we say, for us, Yoruba people, we campaigners, because I'm not an agitator. Some people believe agitating, and I think it's a criminal word to use. I'm a campaigner, and for those who believe in campaigning for Yoruba autonomy, we will need to follow the process and the procedure. So all I'm saying is there is no written process. Even if I'm not talking directly to Ilana people, I know what they were after. They even wanted to meet with the leadership of government. And they had another organization called NENAS. And all of the discussion that was going on was how to achieve a pathway to some kind of restructuring of Nigeria. I mean, what process? There's no written process anywhere. The greed that informs political whatever. Most of them. So if you are going to have a process, that's fine, but you also must have power to implement. Gbogbo ẹnu tí wọ́n ń dé fún wa páwọn máa restructure ní 1999, 2003, 2007, 2011, 2015, gbogbo ẹ̀ kò tí ì sí tí ó implement ẹ̀ nínú wọn. Parliament, I mean, so èmi ò rí ẹ má jẹ́ àmọ́ búra wa, ẹ jẹ́ ká double effort wa. Tá a bá rí nǹkan tí ó kù díẹ̀ káàtó, ká mention rẹ̀, kì í dẹ̀ ṣe ká mention rẹ̀, ibi tẹ́lẹ̀ bá rí tó kù díẹ̀ káàtó, màá shock ẹ̀ mi, màá gbéra mi síbẹ̀. Ìgbà táwọn èèyàn bá rí pé mo ṣiṣẹ́ bẹ̀ then they will say it's worthwhile in my journey. But principally, mi ò rubbish nǹkan tẹ́ ẹ sọ, definitely not. But mo fẹ́ kí a mọ̀ pé iṣẹ́ pọ̀, alágbàṣe ò tó. So let's just stop there. Ẹ ṣé mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ ṣé gan ni. Alàgbà Fọlájogún, ẹ bá wa ṣe ní pápápá. Ẹ ṣeun. Ẹ ṣeun o, ẹ kú wájú adẹ̀kú ètò. Bàbá Adébóyè, mo kí yín o tọ́jọ́ mẹ́ta. Ọjọ́ kan pẹ̀lú ẹ̀. Mo sì kí àwọn Ìlànà Canada. Ṣé ń gbúròó lé? Àlàáfíà nílé wa, ẹ ṣeun gan. Mo kí àwọn Ìlànà Canada tó ń mú ètò yìí wá sáyé. Ẹ ṣé gan. Bàbá Adébóyè, ẹ ti sọ̀rọ̀ tó pọ̀ o, ṣùgbọ́n torí time mi ní so much. Nǹkan tí màá kọ fẹ́ bi yín ni pé any education of our people láti lè mọ ibi tá a ti ń bọ̀ àti ibi tá wà àti ibi tá a fẹ́ lọ. Nǹkan tí èmi kàn fẹ́ bi yín pé ẹlẹ́mọ Tinubu a long time ago ní Amẹ́ríkà ní Baltimore, Washington. Tinubu tẹ́ mọ̀ ń gbà yẹn, mo rò pé ó ti wá yàtọ̀ sí Tinubu tó wà báyìí o, torí policy tó ti wọ̀ àti nǹkan tá a ti sọ pé gbogbo restructure tó ń ṣe kò sí nǹkan tí kò sẹ́ni tó implement ẹnu wọn. Pẹ̀lú mímọ̀ tẹ́ mọ̀ Tinubu, báwo lẹ lè bá wa ṣe tó yẹ pé òun gan fúnra ẹ̀ á máa need àti educate kó lè ronú ibi tó náà ti wá, ibi tó ti ń bọ̀, ibi tí orílẹ̀-èdè tiẹ̀ Yorùbá tó wà náà àti ibi tá a la fẹ́ lọ kó nǹkan ìkan tó náà bá lè ronú yẹn tó bá lè yé, torí mo rò pé politics tó wọ̀ ó ti jẹ́ ó gbàgbé gbogbo kinní wọ̀nyẹn. Tó bá yẹ pé ìyẹn lè wá láti inú ẹ̀ náà kó náà wò pé tòótọ́ mà tẹ̀ ní Yorùbá tóun ti wá kì í ṣe báyìí ló ṣe rí, ibi tán wà ẹ̀ kò dáa mọ́, ibi tá a fẹ́ lọ bóyá á lè jẹ́ kó ṣeé ṣe, òun gan fúnra ẹ̀ lá lè listen sí wa. Pé pẹ̀lú mímọ̀ tẹ́ mọ̀ báwo ni ìyẹn rò pé ìyẹn ṣe lè ṣeé ṣe. Ẹ ṣeun. Mi ò lè sọ pé kò ṣeé ṣe. No, mi ò lè sọ yẹn. Nǹkan tí mo lè sọ ni pé mi ò tí ì fojú mi gan ni rẹ̀ for 8 years. Pa mọ́ra wa nígbà kan rí. In fact, May of June of 2015 ni mo rí Tinubu gbẹ̀yìn nílé ẹ̀.
ó host àwa tá a wá láti ta láti wá ṣe Yorùbá assembly nìbàdàn. Ó host àwa tá a wá láti America Oòduà Foundation nídìí ẹ̀. A dẹ̀ rọ́rọ̀ sọ, a takora wa. But it was always very clear that he had ambition to become president of Nigeria. And it was always very clear to me that what we were looking at that time was a restructuring of Nigeria to fit the 1950s federalism. So there was not much of a basis for conflict. You can say I'm political, because every human being is. Once two or three people are gathered, politics are shaped. But I'm not partisan. As I said, I don't belong to any political party in Nigeria. So I'm the chairman of a think tank. So I'm not as attractive to politicians as people who are partisan. Yeah, how you mean? I'm not as attractive. You will want to listen, if you're a politician, you will want to listen to somebody who is more partisan and on your side than you will somebody who is cerebral, or who is looking at everything from a strict constructionist point of view. I'm not negative. I'm not saying that I will never meet him and talk to him or anything like that. If he invites me, I go and see him. But I'm not sure. Okay, I think I should be quiet, because I don't want to prejudge somebody. But if you're asking me whether I'll be big mouth enough to tell anybody on this planet what we are talking about now, yes. If the opportunity arises, I will say it 10 times before they Before the cock crows. Eh? Before the cock will crow. Yeah. I will. I'm already saying, I'm sure gbogbo wa la mọ̀ pé gbogbo a ṣe jókòó yìí kì í ṣàwa nìkan là ń sọ̀rọ̀, kì í ṣàwa nìkan là ń gbọ́ nǹkan tá à ń sọ. So ẹ̀rù ò bà mí, when you are 80, so I'm not afraid of anything. Yeah, bóyá kí nǹkan tí ẹ jẹ́ kí n like a little bit more, not directly you going to him or anything, pé àwa kan wà tá jẹ́ pé tá bá lè rí connection láti bá sọ̀rọ̀ ká educate pé ibi nǹkan tó ń dà wá tó ń jẹ wá lọ́kàn, bóyá a lè jẹ́ ó yé òun náà, bó tẹ̀ jẹ́ connection láti link some people irú think tank yìnyín táwọn ṣe lè link àwọn kan mọ́. Think tank ò tí ì pàdé rẹ̀ láti 2015. So kì í ṣe pé kẹ̀yìn fúnra yín lọ bẹ̀ connection pé àwọn kan wà tá a fi pé we need to re-educate him himself. Okay, let me put it this way. A jẹun abára wa ṣe ẹ̀yẹ aṣòótọ́ ọ̀rọ̀ ní think tank yẹn. Àti ní reason láti pàdé ara wa since then. Ṣé ẹ mọ̀ pé èèyàn méjì ní jẹ̀bi kò súnmọ́ mi? So tí ó bá jẹ́ pé ààyè bá wà fún Bọ́lá Tinubu láti pàdé anybody tó jẹ́ bírú àwọn think tank yẹn, tó bá ní ẹ dákun ẹ pàdé mi níbi báyìí, wọ́n á lọ. Táwa náà bá dẹ̀ sọ pé a fẹ́ rí, kì í ṣe pé a kọ lẹ́tà sí àwọn èèyàn ló wà sọ̀rọ̀ àǹdí ẹ̀ tó máa ka lẹ́tà yẹn, wọ́n fẹ́ẹ̀ tó 15. So àwọn ló máa lọ sọ fún wa fíltà pé ǹjẹ́ fẹ́ rí lágbájá báyìí, ìjẹ́ ká rí dòlà báyìí kí ní kò ṣẹlẹ̀ pàkọ́.
So it's not as easy, but it's the reason that people like my humble self should say what's on my mind to a larger world without any anger or rancor, but let the world know that we have another way of thinking at these things. Maybe somebody who is more attractive than myself will be able to carry that kind of message to the president. I'll be delighted. If we are successful, if somebody who is, or a bunch of people who are more attractive, who are more sober, who are more everything than my group, can reach Bola and have him use the power to implement, to straighten out the mess that Nigeria has been, I would consider it a personal victory. Kò sí nǹkan tí orí báyìí, ẹ̀wà, dòdò, mo ti jẹun yó, kò sí nǹkan tí mo wá. So anybody who knows, I'm not directly able to connect people with him. Not now. But I don't rule it out. We have people that we know in common. Who knows which one of them might say, well, I don't know that. But the truth as it's in my system will be let out there and then. And if I know you want to do something, if I know a person who will facilitate your access to him, I will let you know. That's what I mean. Ẹ ṣeun, sir. Ẹ ṣé gan ni, sir. Ẹ jẹ́ kí n wá alàgbà Afọlájogún, mo rò pé yẹn ti lọ bẹ́ẹ̀ yẹn àbí. Okay, so alàgbà Marcus, ọwọ́ yín wà lókè. Mo kí ẹ̀yin bàbá àtẹ̀yin màmá tẹ́ wà lórí ìkànnì yìí o. Ọlọ́run á jẹ́ pẹ́ fún wa. Ṣé gan ni. Gẹ́gẹ́ bí ọgbọ́n ọmọdé tèmi ni màá ṣe sọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí o. Question méjì mo fẹ́ béèrè. Ẹ ṣí ojú yín o. Okay. Ìbéèrè méjì ni mo fẹ́ béèrè. Ojú wo lọ́wọ́ kí wọ́n sí méjì àbí mẹ́rin? Ojú, okay, jẹ́ ìyọ̀gò lójú. Mo kàn ṣe ẹ̀yẹ tèmi ni, mi ò lè mọ̀ ṣe ẹ̀yẹ lẹ́kọ̀ọ́. No, mẹ́rẹ̀ẹ̀rin wà òkè. Ẹ ṣé púpọ̀. So, nǹkan tí mo fẹ́ sọ, ìbéèrè méjì mo fẹ́ béèrè. Ìbéèrè àkọ́kọ́, a mọ̀ pé àwa Yorùbá orísun kan láti wá. Ní ìgbà tí mo ka ìtàn kan nípa ọba Ọ̀fẹ́rànwẹ́ of Benin. Ọba Ọ̀fẹ́rànwẹ́ of Benin, òun nìkan ní Edo State, ní Benin Empire then. Ó bá Great Britain jà, ó dẹ̀ ṣẹ́gun Great Britain. Méjì náà jà ìjà yẹn. Àkọ́kọ́ tán jà, ó ṣẹ́gun Great Britain. Great Britain wá padà lọ, wọ́n á lọ ṣe Kenon, ìbọn ẹlẹ́nu ńlá tó fi máa ń yìn yẹn. Òun náà fi wá kọ́ńkà Benin. Ọ̀fẹ́rànwẹ́ yẹ, tán wá gbé long time wọ̀nyí. Mo mọ̀ pé ìbínú ẹ̀ ṣì wà náà wọn Edo. Up till now, they still have that history. Nǹkan tí mo sọ yìí. So ìbéèrè àkọ́kọ́ ni pé tí àwa Yorùbá tá a bá approach àwọn Edo, ó jọ ṣé ẹ̀rùkún wọn ní list sí wa ni? Ká carry wọn along. That's my first question. My other question is this. Ìbéèrè kejì ni pé tí mo wò ní gbogbo history àgbáyé kò sí ìran ènìyàn tó ń gbara wọn sílẹ̀ tí wọ́n ní nǹkan tán gbójúlé, tí wọ́n ní aláfẹ̀yìntì, tí wọ́n ní nǹkan tán fẹ̀yìntì. Ẹ̀yin bàbá wọlé máa ń pa lówe, ẹni pé tí ọwọ́ ọmọdé ò bá tẹ ẹ̀kú idà kò gbọdọ̀ béèrè ikú tó pa bàbá ẹ̀. Àwa Yorùbá, research tí àwọn bàbá wa ti ṣe ní ayé gbọ́n nígbà tí ojú ti dúdú, àwọn àkàràbá, ayẹta, gbẹ̀tugbẹ̀tu àti àwọn nǹkan tí àwọn bàbá wa ti ní. Àwọn bàbá wa ṣàdédé ní kíní research náà ṣe débẹ̀. Ṣùgbọ́n mo rí pé àwa ọmọ a ti sọ gbogbo ẹ̀ nù. Àsọnù ò gbé fún wa ni o.
Okay, mo gba nǹkan tẹ́ ẹ sọ. Now, ìbéèrè tí mo fẹ́ béèrè ni wípé ọ̀nà wo la lè gbé gbà sà tí a lè bẹ̀rẹ̀ research nílẹ̀ Yorùbá into technology, because Japan, they are into technology. China, they are almost overtaking America now, in which we know they are doing it through technology. Even India, don't say juju before. India say juju ma. What thing she play in India, but what thing she everything needed. They went into technology. India only the IT. I'm an IT person, and we have other IT people here. So, is there any way that we Yoruba can go into technology? With all due respect, sir, your question is the answer. Shegbami. Your question is the answer to your question. In other words, ìgbà táwọn tẹ́ dárúkọ tí wọ́n múra lẹ̀ láti gbára wọn lẹ̀ tí wọ́n ṣe technology tí wọ́n ṣe wọn ò announce ẹ̀ fún gbogbo ayé pé nǹkan táwọn máa ṣe rèé o. Ìgbà tí wọ́n ti ṣe tó tá a rí àbọ̀ rẹ̀ la mọ̀ pé wọ́n ṣe nǹkan kan. Ògìrìdẹ́tì in 1944-45, during the Second World War, India, an Indian person established an institute called the Tata Institute of Fundamental Research in Bombay. Wọ́n ti gbòmìnira o. Ibẹ̀ ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ṣe research oríṣiríṣi tí wọ́n fi ń discover bí wọ́n ṣe máa ṣe gbá bí wọ́n ṣe máa ṣàwo. Ìwọ̀nba owó tí wọ́n ń rí tó rọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ń jà fún àgbà yẹn India ni wọ́n ti wá, àwọn Punjabi lẹ́nu àwọn Fúlàní náà, àwọn Haúsá gbogbo wọn ló jà fún àti Yorùbá pàápàá. Ibi tí mò ń bọ̀ ọ̀rọ̀ ni pé wọn ò lu aago ẹnu pé nǹkan tá a máa ṣe rè ibi tá a máa gbé gbà rè bá ṣe gbà wálẹ̀ rè bá ṣe gbà ní wọn ò ṣe yẹn. Wọ́n ti ṣe nǹkan tí wọ́n ó ṣe tán. Ìgbà tí wàhálà dé 1947 tí Mahatma Gandhi àti Pandit Nehru tí wọ́n sọ pé àwọn ń wá òmìnira. Ìgbà táwọn aráabí rí pé nǹkan táwọn aráabí tí wọ́n ti tò sílẹ̀ tí wọ́n fi máa gbára wọn lẹ̀ kò ṣeé dojúkọ with England tó jẹ́ pé is war weary and in debt, they let go. If you announce to the world what tools you are going to use to save yourself, then that announcement is going to checkmate you. I mean, it's going to be used to checkmate you. Why not go ahead and do what you have the capability to do? Now, I'm going to answer my own question. The power to implement. First, your government must be loyal to your people. It is impossible at this point to beat your chest and say that Nigeria's government is loyal to all of Nigeria's people. Or for that matter, that Yoruba government people are loyal to... Huh? So, ìwọ lè fẹ́ máa ṣe irú research bẹ́ẹ̀ tí ò ní leak. Mi ò sọ pé ká má ṣe o, mo sọ pé ká ronú jinlẹ̀, ká má dẹ̀ broadcast ẹ̀. That's all. Ẹ ṣeun sir, ẹ ṣe gan ni. Alàgbà Adé1. Ẹ jẹ́ ká ṣe ní pápápá ká lọ sórí àwọn ìbéèrè wa. Kí bàbá wa lè bá wa dáhùn ní kíákíá. Alàgbà Adé1. Adéwà méjì. Ṣé wà bẹ́ẹ̀? Ẹ ò mute ara yín. Kí àwọn alàgbà Túndé Òkólì kọ́ máa múra lẹ̀.
Alábàdé wà ṣe wà bẹ́ẹ̀. Ẹ kálẹ́ o. Ó ìyá wa ni ẹ kálẹ́ mà. Bẹ́ẹ̀ ni sà. Ẹ ǹlẹ́ sà. Yes ma. Mo kí gbogbo ilé o. Dádì mo kí yín o. Mo máa ń gbádùn yín dáadáa. At least bí mélòó mo ti bá yín darapọ̀ ní Sunday lálálẹ́. Ẹ ṣeun. Mo dẹ̀ máa ń gbádùn yín. Kí má gbà kókó wa. Ẹ jọ̀ọ́ sà lórí gbogbo ohun tá à ń sọ yìí torí pé kí ni? Mo máa ń rí wípé history ó máa ń repeat rẹ̀ lórí ọ̀rọ̀ àwa Yorùbá. Gẹ́gẹ́ bí àpẹẹrẹ, a rí wípé irú nǹkan tó ń ṣẹlẹ̀ nígbà yẹn náà ló tún continue. Àwọn tó dẹ̀ ń wà lẹ́yìn tó ń bẹbọ jẹ́ yìí, àwọn kan náà la yìí ń rí. Tá bá fi ti bàbá wa Awólọ́wọ̀ àti bàbá Akíntọ́lá, tá bá wò ó, a rí wípé àwọn ti North náà wà lẹ́yìn bàbá Akíntọ́lá bí àwọn Ahmadu Bello and so on àti àwọn bàbá Fani Káyọ̀dé tó jẹ́ pé gbogbo nǹkan yẹn ó fi rí bó ṣe rí. A dẹ̀ rí pé àwọn èèyàn wa up till now ẹ tún wo ti bàbá Abíọ́lá, wọ́n á darapọ̀ pẹ̀lú àwọn people yìí, àwọn náà máa ṣekú pa wọ́n gbẹ̀yìn. Still náà wọ́n ṣàyè ń ranrí mọ́. Àwa ò gbèrò pé kírú nǹkan tó ń ṣẹlẹ̀ sí bàbá Akíntọ́lá torí wọ́n pa wọ́n assassinate wọn ni. Now kí ni àwọn nǹkan tí a lè ṣe bàbá mi tí a lè fi prevent bá tẹ̀lé ṣe gbogbo ẹ̀tàn ká tẹ̀ dínkù irú ìgbẹ̀yìngbẹ̀bọ jẹ́ wọ̀nyí kọ̀tànkọ̀tàn àti pé irú àwọn tó yẹ tó bá ń bá wọn sọ òtítọ́ ọ̀rọ̀ wọ́n máa tún gbógun tì wọ́n ní wọn tiẹ̀ kì í fẹ́ máa gbọ́. A mọ̀ pé a sì ń control láti force anybody láti believe n tó bá fẹ́ believe, but àwọn people yìí ti wọ inú wa, wọ́n dẹ̀ ń dúró sí ẹ̀yìn wa àti ẹ̀yìn àwọn tí a lè pè ní bàbá wa láti sáàdì. So kò jẹ́ kí ọ̀rọ̀ yẹn kó yé wa. Àwọn náà ń túlé ká. Àwọn ará wa dẹ̀ lérò pé àwọn ń ṣe nǹkan tó dáa. Ìmọ̀ràn wo lẹ fẹ́ gbà wá pẹ̀lú àwọn people wọ̀nyí torí ti Ọlọ́run? Ẹ ṣé bàbá mi. Ọ̀rọ̀ yẹn le ṣùgbọ́n ibi tèmi rò pé ó yẹ ká gbà lọ òun ni pé ká dúpẹ́ fún àyípadà bó ti wulẹ̀ ó kéré tó. Ìgbà tá a bẹ̀rẹ̀ program láyé ọ̀sán yìí mi ò rò pé mo ti sọ ju ọ̀rọ̀ bíi méjì mẹ́ta lọ tí mo fi sá kúrò níbẹ̀ tí mo lọ lójú mi nù. The difficulties attending us in September 1963 were worse than what are attending us now. Even we are not able to report 60 years of progress. We are able to report 60 years of re-education that makes somebody like me more Yoruba than I'm Nigerian. Thank you, sir. So we must thank God for little blessings. Second thing, àjọkò níbí yìí à ń sọ̀rọ̀ lórí nǹkan tó ń lọ nílẹ̀ wa. Èdè wo la fi ń sọ? Èdè Yorùbá. 60 years ago kò sẹ́ni tó fẹ́ sọ vernacular. Even 10 years ago, ó ti ju 10 years lọ. Ìgbà tá a dá Yorùbá school lẹ́ǹbí in 1993. Ó kù bó ṣe máa jẹ́ káwọn àwọn èèyàn wọn mú ọmọ wọn wá sí Howard University wá kọ́ Yorùbá lọ́jọ́ Sátidé.
we have changed the way we look at ourselves. It's not a, it's, I mean, I'm not, I mean, today, the name is Seyiwura Fadaka, not Abraham Moses. Àti yí nǹkan padà, àti jọra wa lójú díẹ̀ sí. Ọ̀rọ̀ wa ti ń ká wa lára ju tàtẹ̀yìnwá lọ. Àti ìdèbí tá ń lọ wa jìnnà sí o, mi ò fẹ́ parọ́ o. But ibi tá a wà nígbà kan rí kọ́ la wà ní ìsìn. Adẹ̀dúpẹ́ lọ́wọ́ technology, sir. Mo ní adúpẹ́ lọ́wọ́ technology, sir. Adúpẹ́ lọ́wọ́ technology. Adúpẹ́ lọ́wọ́ technology. Adúpẹ́ lọ́wọ́ technology. Ṣùgbọ́n a tún dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn bíi ti yín bíi ti ọ̀tọ̀ tó wo mọ́ ọ̀rọ̀ Yorùbá pé àwọn ò fẹ́. They will not be tired. They will continue to struggle. Kí ni wọ́n rí gbà bẹ́ẹ̀? Wọ́n ò rí nǹkan gbà bẹ́ẹ̀, wọ́n náwó sí ní. Ta irú ìfẹ́ bẹ́ẹ̀ tí wọ́n fi náwó sí tí wọn ò dẹ̀ jẹ́ kí ó sú wọn, tí wọn ò jẹ́ kó rẹ̀ wọ́n. It's progress. Kọ́ńkọ́ nǹkan tá à ń wá ń díẹ̀ gan tó jọ wá lójú at the end point àti ìdébẹ̀, but we must not be tired. Àwọn tí tiwa bá wá tọ́rọ̀ wa bá fẹ́ sú wa, àwọn tó yìnbó wá rule directly for 400 years lẹ́fẹ̀ẹ́ kí wọ́n ṣe. Wọ́n dẹ̀ gbòmìnira wọn, wọ́n dẹ̀ wà independent lónìí. Ẹ wo Vietnam, ẹ wo Korea, ẹ wo China, ẹ wo Japan. Gbogbo wa yẹn backward countries ni wọ́n tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ wo Singapore. So mi ò mọ̀ pé ìyàtọ̀ ń jẹ wá nísìnyí ojú ti tó jẹ wọ́n lọ, but there's hope. But the only hope is based upon ká foríkorí, ká lè jókòó síbì kan, kì í ṣe gbogbo aṣọ làṣà lórùn. So nǹkan tí a bá fẹ́ ṣe tó máa ṣe wá láǹfààní, a ní gbé sórí microphone kan. Ẹbí tá a wà rẹ o, ẹ wá bá wa bẹ̀. No. I'm sure. Ẹ ṣé sà. Ẹ jọ̀ọ́ sà, mo fẹ́ sáré béèrè one more question. Ẹ má bínú sà. Ẹ jọ̀ọ́ nípa ti àwọn òṣìṣẹ́ lórílẹ̀-èdè Nàìjíríà. A gbọ́ wípé wọ́n sọ wípé kóòtù ti dá wọn lẹ́jọ́ láti dá wọn lọ́wọ́ kọ́ pé kó má ṣe protest, kó má strike. Ǹjẹ́ wọ́n wo ìdí tí àwọn people yìí tán fi fẹ́ strike kan tó máa dá wọn lọ́wọ́ kọ́? Because àwọn senators, àwọn House of Reps, a gbọ́ kí wọ́n bọ́ síta pé wọ́n jẹ wọ́n ní owó oṣù kan. Why tó fi jẹ́ pé kán increase kán fún àwọn èèyàn tó ń ṣe ribiribi gudugudu méje ní ẹ̀tọ́ wọn tó di wàhálà fún wọn? Ǹjẹ́ àti ẹ̀ wá ní ìdí gbogbo àwọn senators reps yẹn? Ǹjẹ́ a ní ìdí gbogbo wọn sà? Àti pé iṣẹ́ kí ló ń ṣe táwọn lè fi reduce wọn tá bá tiẹ̀ nídìí wọn sí part time? Ìyà ń jẹ àwọn èèyàn, gbogbo nǹkan ti léwó, ẹ wo iye tí owó wa dà. Èmi ìbá sọ pé á bẹ́tà kí àwọn tó wà ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí kọ́ listen sí wa, because a lè máa sọ ká máa predict wípé nǹkan tó ṣẹlẹ̀ sí wọn ní other African country kò lè ṣẹlẹ̀. Rule yẹn out, and I'm saying this tonight. Tí wọn ò bá ṣe nǹkan tó tọ́ fún àwọn èèyàn gẹ́gẹ́ bí ẹ̀tọ́ wọn, àwọn tó bá yẹ kán ké bá wọn á lọ ké bá wọn. Tó bá gba kó gbàjọba fóṣù 3 àbí 4, bàbá mi kán gbà á, kí gbogbo àwọn alágbádá yẹn tó ń gba owó wa kán kó gbogbo wọn dànù. Ẹ má bínú sàpòhùn mi lọ sókè, because wọ́n rẹ́ àwọn people yìí jẹ. Ẹ máa ní meeting all the time. Ẹ fẹ́ bá wọn ṣe meeting. Ẹ máa fi ọgbọ́n, ẹ máa fi sún wọn síwájú. Doctors, teachers and all that. No basic amenities, nothing at all, sir. Where are we going? Ẹ ṣeun yẹ wa. Ẹ ṣeun, ẹ jẹ́ kí àwọn bàbá dá dáhùn. Ìdáhùn mi bí ẹni tí ò dáhùn ni o. Bẹ́ẹ̀ni. Ìdí ẹ̀ tí mo fi lè sọ bẹ́ẹ̀ ni pé mi ò sí nílé, so gbogbo ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí ẹ ń sọ yìí
à ń rí gbogbo ẹ̀jù wọn lọ sà lórí kinní à ń kà. Okay. Àwọn tilé tó rí àwa ti rí. Yeah, well, ẹ jẹ́ kí n sòótọ́ ọ̀rọ̀ fún yín ní ọ̀nà kan tí mo mọ̀. Oṣooṣù ni mo fi owó oúnjẹ ránṣẹ́ sáwọn èèyàn bíi 4 nílé. Lára ẹ̀. Mo dẹ̀ sanwó school. Àwọn tán bùkátà. So kì í ṣe pé mo sọ pé nǹkan rọrùn nílé, no. Mo sì mọ sálárì tí àwọn òṣèlú ń gbà. Mi ò wá mọ kí wọ́n ti porúkọ ẹ̀ o tipping point fún àwọn èèyàn wa. Tó bá dẹ̀ ní tipping point mi ò rò pé wọ́n kóra wọn jọ pọ̀ débi tí wọ́n fi lè àfi àwọn labour union yẹn. Labour union tá a dẹ̀ ń sọ yìí unfortunately politics ti wọ̀. Bẹ́ẹ̀ni sà. Politics tó dẹ̀ wọ̀ is not clean politics. Ethnic politics, religious politics, and so on and so forth. Tí ìbá ṣe bẹ́ẹ̀, báwo ni Buhari ṣe gbébẹ̀ yẹn fọ́dún 8 tí nǹkan burú sí tí ọ̀sẹ̀ tó dáhùn sí? Àbí mo ń parọ́ ni? So, àwa mọ èyí tó ń ṣẹlẹ̀ nísìnyí tí ìbá ṣe pé tí wọ́n bá sọ pé ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí náà ni wọ́n ti ṣe kí Tinubu tó débẹ̀ bólẹ́wà. Tinubu, and it's not an angel, he inherited a whole lot of mess. Tí ò ṣe change Yorùbá náà. Ǹjẹ́ tó sọ pé òun ṣe end of subsidy? Màrìwò táwọn èèyàn ń pa. Àwọn àwọn ló ń rà àǹfààní subsidy gan-an rí àǹfààní ẹ̀. Kì í ṣe mẹ̀kúnnù. Ó lè gbé ó lè gbà níwọ̀n. But bí wọ́n ṣe máa gbé síta, ó fìyà jẹ mẹ̀kúnnù subsidy. Okay, so fún wọn ní subsidy sílẹ̀ 5, ìwọ rí kọ́bọ̀ gbà ń bẹ̀. Wọ́n á fẹ́ sọ pé kọ́bọ̀ yẹn ló ṣe pàtàkì yòókù lọ. No! But ìwọ ni ìránṣẹ́, ìwọ ni errand-boy tí wọ́n máa tì síta. And I'm not defending him. I don't know enough to defend anybody. I only know that the politics bá ti wọnú economics also speculate. So, tí ó bá wá sú àwọn èèyàn genuinely, they will do whatever they want to do. The only thing I know is that kò tí ì sí ìta tí wọ́n ṣe ní Africa tó jẹ́ kó wà corrective. Wọ́n á ló wà corrective ìjọ tí wọ́n bá wọ ọbẹ̀. Within a week, gbùdùgbùdù rẹ̀ á ti dùn mọ́ wọn lára, wọn ò ní gbé lẹ̀. Then they will go and do worse than the thing that they said they were correcting. Give me a corrective military government in Nigeria or in Africa. I haven't seen one. Sir. Mr. Akibade. Bẹ́ẹ̀ni, sir. Where's your corrective military government? Sir. Sir. Ìyá wa Adé gan ni. Mo fẹ́ tọrọ káfárà. I'm just a little opinionated at this point, but ojú mi ti rí. Bẹ́ẹ̀ni. Sir. Mo bẹ̀ gbogbo lé ní ẹ má bínú sí mi ó yẹ kí n pe alàgbà Túndé Òkólì, then kí n wá pé bá wa Òkèṣọlá. Ẹ tọrọ gáfárà fún mi. Mo ṣe gáfárà. Mo fẹ́ pe alàgbà Bánjí Ayílóge kí wọ́n bóyá wọ́n ní comment ní àbí ìbéèrè. Màá wá padà wá sórí alàgbà Túndé Òkólì àti alàgbà Òkèṣọlá. Bàbá wa Ayílóge sà. Ẹ ṣeun, ṣé ẹ gbọ́ mi dáadáa? À ń gbọ́ yín. Mo kí bàbá wa Chris Akíngbadé, Ọlọ́run á pọ́n ẹ lé. Mò ń ẹ jẹ́ kí n kọ́kọ́ kí orin ni mo máa fi kí ọ̀mọ̀wé Adébóyè. Orin yẹn dẹ̀ lọ bí pé àwa ríra wa o, àwa rárá ríra wa, ológìní rọmọ ẹkùn, rárá ríra. Ẹ ṣe ó tọ́jọ́ mẹ́ta. Ọjọ́ kan pẹ̀lú ẹ̀. Mo ti gbọ́ gbogbo nígbà tí àwọn èèyàn wa ní Canada ní ọ̀mọ̀wé Adébóyè ló ń bọ̀, mo ní gbogbo nǹkan tí mò ń ṣe, mo ti sá jáde láàárọ̀, mo padà sí, mo rọra dákẹ́ kí n máa gbọ́. Ṣùgbọ́n kò ní dáa
àwọn ará Ìjàrẹ́ gan rán mi sí àwọn ará Gbọ̀ngán pé ìṣákọ́lẹ̀ tó yẹ kẹ́ máa fi ránṣẹ́ ààrin mú. Anyway. Àwọn ará Ìjàrẹ́ tó ti sá lọ sí àwọn Ìjàrẹ́ tó ti sá lọ sí Èkúté ìlú. Ṣùgbọ́n nǹkan kan ni mo fẹ́ fi kún gbogbo eléyìí tá à ń sọ. Tẹ́ bá rí, mo ti máa ń sọ fáwọn èèyàn wa ipe orin kan ló yẹ ká máa kọ ipe ẹ̀yin Yorùbá ẹ má ti wá sí mi nítorí pé àárín ọ̀tá lẹ wà. Inú mi dẹ̀ dùn pé ọ̀mọ̀wé Adébóyè sọ náà ipe kẹ́ wo gbogbo Nàìjíríà yìí kò sẹ́nì kankan nú wọn kò sẹ́nì kankan nú wọn tó jẹ́ pé inú wọn dùn sí àwa ọmọ Yorùbá. Ọ̀tá náà jẹ́ ẹ ti gbọ́ ti Zik tí as far back as 1945. So now ìgbà tí Jonathan wà ń bẹ̀, the first 1 to 20 positions ní gọ́ọ̀mẹ̀ntì Yorùbá ò sí ń bẹ̀. Àwa ló kéde tí gbogbo ẹ̀ pé Jonathan láti àtúnlọ mú Buhari. Àwọn èèyàn wá gbárùkù ti Buhari lẹ́sẹ̀. Òun náà débẹ̀. Kò tiẹ̀ fẹ́ rí mi wá ní láàtàn mọ́. Ẹ rí gbogbo nǹkan tó ṣẹlẹ̀. Gbogbo ọ̀nà wa ti bàjẹ́ ní South West. Ọ̀nà Adó Èkìtì s'Ákúrẹ́ for instance, ó ti fail láti gbà tí Jonathan wà ń bẹ̀. Now tó bá fẹ́ lọ bẹ̀ yẹn, ọ̀nà tó yẹ pé when people like us can grow up 30 minutes wá ti fi Àkúrẹ́ dé Adó Èkìtì. Nsìn bí òrò bó ṣe gbà mọ́, wàá ṣe merry-go-round gba ti Ìgbàrà Òkè lọ sí Ìgbàrà Odò lọ sí Ìlàwẹ̀ ni kò tó débẹ̀. Ibẹ̀ gan náà ò rọgbọ mọ́. Now ní gbogbo ọdún 8 tí Buhari wà ń bẹ̀, gbogbo owó Nàìjíríà ló fi túlù wọn yẹ. Wọ́n ṣe títí tí wọ́n tún gbé railway lọ sí Niger Republic, wọ́n ṣọ̀nà lọ́bẹ̀, kò sí nǹkan tó ń ṣe, wọ́n kọ́ refinery síbẹ̀ lówó wa. Eléyìí tó tẹ̀ tún wá ṣe kínní ni pé gbogbo àwọn tó fẹ́ èdè Nàìjíríà tó ń fowó bí àwọn NGO bí àwọn foundation tó ń fẹ́ ṣe, ó ní gbogbo nǹkan tó bá fẹ́ ṣe sí Nàìjíríà ó ní north nìkan máa ṣe sí, kò tẹ̀ sínú wa tó wúkọ́. Àwa kan ń sọ ńgbà yẹn pẹ̀lú lágbára àti dá kankan dúró à ń sọ. Now níbi tá a wà níbi tá a bá dé, lóòótọ́ la sọ pé Yorùbá nation, most of us tó wà níbí ló sọ pé Yorùbá nation. Ó dáa, it's something that we need to have had many years ago. But ká má tanra wa inú Nàìjíríà yìí láì wà. A dẹ̀ dúró lórí ẹsẹ̀ pé Yorùbá nation ni là ń jà fún. Ṣùgbọ́n ní títí di ìrọ̀lẹ́ yìí, títí di bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ inú Nàìjíríà láì wà. Ẹni tó járe Nàìjíríà ń sìn á lè ní kì í ṣọmọ wa. Kò sí bá ṣe ń lọ bá ṣe ń bọ̀. Bójọ́jọ́ 2 mẹ́ta la máa lò nínú Nàìjíríà yìí o. A fẹ́ kó jẹ́ pé gbogbo àǹfààní táwọn míì náà jẹ níwọ̀n ìgbà tán wà ń bẹ̀, ó yẹ ká lè jẹ irú ẹ̀ ń bẹ̀. Látèkó títí lọ sí Ìbàdàn, lọ sí Kogi, lọ sí gbogbo ẹ̀, ó yẹ ká mọ̀ lára ikọ̀ ọmọ wa náà ló wà ń bẹ̀. Nítorí pé bí Nàìjíríà ṣe jẹ́ nìyẹn, Nàìjíríà ò kì í ṣe orílẹ̀-èdè, country ni, mi ò mọ bọ́n ṣe ń ṣàpèjúwe country ní èdè Gẹ̀ẹ́sì, àmì ìlédè tiwa. Torí pé tábà lè orílẹ̀-èdè kankan la jọ ń sọ ní gbogbo Nàìjíríà. So gbogbo àǹfààní tó jẹ́ pé láti bí ọdún 15 sí bí ọdún 16 táàrí jẹ tán dá sí wa. Bó jẹ́ oṣù kan ló kù fún wa láti wà nínú Nàìjíríà, ó yẹ ká máa gbẹ̀tọ́ yẹn. Kò tí ẹ yẹ ká tiẹ̀ gbogbo àwọn tó bá ń bá ààrẹ Nàìjíríà sọ̀rọ̀, ìyẹn ni ààrẹ Tinubu, gbogbo àwọn tó bá ń bá sọ̀rọ̀, nǹkan tó bá ti sọ pé ọ̀rọ̀ Yorùbá yìí àti lọ ló jẹ wá lógún,
tó bá yín sọ pé kò tí ì tásìkò àbí pé kó fẹ́ ní òun lòdì sí ẹ sọ pé wá ká tiẹ̀ kọ́kọ́ tún agbọ́ yẹn but wá sílé ìlera yìí pọ̀ jù nílẹ̀ Yorùbá last from the next day nǹkan kí nǹkan tó bá lè ṣe báwọn yòókù ṣe ń ṣe tó fẹ́ kó rí bí ìgbà tí bàbá Ọbásanjọ́ tóun náà lọ bẹ̀ tó jẹ́ pé òun ní Nàìjíríà lòun kò òun ṣe Yorùbá àdẹ̀wà ń gbọ́n sí pé kí òótọ́ tiẹ̀ ló ń sọ ń gbà ìyẹn ni mo fi pé ó yẹ kí àwọn tó bá lọ nítorí pé kò sẹ́ni tá a gba gbogbo nǹkan tá a go through ṣé ẹ rí president Nàìjíríà ẹ lè má mọ̀ o it's about the most powerful one of the most powerful positions ní lágbàáyé president America táwa yìí kò lè ní kán lọ gbówó wá bá àwọn bá ṣe ń gbọ́ pé wọ́n lọ ń gbówó ní Central Bank yẹn kò lè sọ bẹ́ẹ̀ wọn ò ní dá lóhùn tó bá tẹ̀ ẹni dá lóhùn àtòun fúnra ẹ̀ gan tó sọ wọn á lè kúrò bẹ́ẹ̀ ṣùgbọ́n a ti gbọ́ láti gbà Jonathan láti ń gbọ́ pé Bulomba ń lọ sí Central Bank tó ń gbé hard currency jáde kò dẹ̀ sí nǹkan tó ń ṣẹlẹ̀ nítorí náà ọ̀rọ̀ Yorùbá ń sìn lójú èmi ó yẹ ká tẹnu mọ́ wọ́n ní àtẹnumọ́rọ̀ wọ́n ní iṣu àtẹnumọ́rọ̀ kò kì í jóná à á tẹnumọ́ pé à ń lọ à á dẹ̀ máa ṣiṣẹ́ pé à ń lọ ṣùgbọ́n níwọ̀n gbà tí ọmọ wa bá ìwà ń bẹ̀ torí pé a pariwo títí gbà tí Buhari náà wà ń bẹ̀ pé à ń lọ kò sí nǹkan tó ṣe àárí kankan ọmọ wa wà ń bẹ̀ sí ẹ jẹ́ kó túlù ṣe tó bá tiẹ̀ túlù ṣe tá bá máa lọ débi ìlú wa ni àti ẹ̀ kì í ṣe pé ká lọ bẹ̀rẹ̀ níbi tó ń bàjẹ́ dé so two way sword ni là ń swing ń sìn àná ìyẹn ni mo fi pé kí n fi pẹ̀lú gbogbo nǹkan tí ọ̀mọ̀wé Adébóyè sọ ẹ ṣé o bá mi. Ẹ kú iṣẹ́ o. Thank you very much. Ẹ ṣé sir. Àwa jẹ iyán irú iyán tí mo jẹ ní ààfin Ìwé. Ògúnbúrò kò ní lẹ́mọ bíi ti gbọ̀ngàn. Ẹ ṣeun sir. Ẹ má bínú o bẹ́ẹ̀mi àti Professor Adébóyè ṣe máa ṣàwàdà tá a bá ti ríra nìyẹn. Ẹ ṣeun, thank you very much. Ẹ ṣeun sir. Ẹ ṣé for your comment sir. So ẹ ṣe wọn kan bàbá wa kan fún wa ní comment ni so ẹ jẹ́ kí alàgbà Túndé ó yá ẹ sáré bá wa sọ mo mọ̀ pé ẹ jáde kúrò nílẹ̀ kan yẹn tún padà wọlé wá pé alàgbà wọlé. Yes sir. Ọ̀nà ńlá o. Pérégedé. Ẹsàgbẹ́ àwọn bàbá wa tó fún wa ní ìdánilẹ́kọ̀ọ́ so much thank God this is also YouTube so máa padà lọ jókòó wo later dáadáa it's but my own contribution wọ́n ti parí everything most of the people tí wọ́n dẹ̀ ti sọ̀rọ̀ náà ti parí ọ̀rọ̀ the majorly tá à ń show doubt àbí pé I was skeptical about certain things lé. Number one, ọ̀rọ̀ bóyá pé a nídìí àti báyìí President Tinubu. Ẹ jẹ́ kí kọ́kọ́ sọ kíní kan about President Tinubu. He's my boss. Ó sponsor mi rí as a politician in an election. So I have nothing against him, nothing, but the way tẹ́bi mọ̀ pé àwọn politicians ṣe ronú especially òun tí ó bá ti reality tí ó bá ti favour interest tí wọn ẹgbàgbé ẹ̀ àní dàtí we don't need to bother ourselves about those things kò sẹ́ni bọ̀dì tí ọmọ Yorùbá tó bá bí lè ní gan tó bá ti lè máa gbọ́ nǹkan táwọn èèyàn sọ á mọ̀ pé Yorùbá táìmù tiẹ̀ lọ́wọ́ gbàdúrà Yorùbá dá dúró but politicians they have their own agenda tí wọ́n dẹ̀ yàtọ̀ sí tiwa bí wọ́n dà dé ń ṣe ibi ò sí gbogbo àwọn boys ẹ̀ ló máa bá sọ̀rọ̀ wọ́n dìtẹ̀ pé I don't see anywhere
that whatever we are doing is against what is doing. Kó máa ṣe tẹ̀ káwa máa ṣe tiwa. Lọ́lọ́ bá gbàdúrà tá a bá gba country wa. Ṣé a máa sọ pé àní fún ní citizenship ẹ̀ ni? Automatically ló máa gba citizenship as the Yoruba person now. No matter. But to continue to hold back, one of the, if not the largest tribe in the world back because of somebody's personal interest. I need that whole our back. If he's willing to, to be part of the struggle, fantastic. In fact, we need them. I need one, but coach, we have to stop everything, and until we get their support, we may never get that. The way down political demand, we may never get that. Then two, I want to be kilati nílẹ̀ kíni kila lè fẹ̀yìntì tọ́ládábàdé ẹ̀gbá country wa wẹ́ bí mo ṣe kéré tó yìí odò ṣe tẹ́mi ti wá mọ̀ kókó resources tó wà bẹ́ẹ̀ gan ìlú is enough to take care of Yoruba nation enough. And then moreover ibi tí wọ́n bá ìwé tí wọ́n ti bá wọn kà pẹ̀lú rírìn olúwa ẹ̀ the first resources of a country the country need is people and we have the people what are we afraid about? Even the Americans who I don't mind one day máa sọ fún personally pé wá that Yoruba nation that bá withdraw doctors and our north is close America there will be the worst pandemic ló máa hit America they will start where mama kú bí adìẹ ni. Because I'm more not all the best of doctors, the best of surgeons, the best of nurses. It will be worse than hit America worse to do coronavirus. So if we have people like that and then we are still taking, we don't have anything then I don't think we should be taking that way. South Sudan is free. They have their own country. Go South Sudan, so do Lagos State, okay, can't Kokoru State more. No, do Lagos and Ogun State now, and they have their own country today. Are they suffering? The answer is no, they are not. They're one shall see Kolo. If you don't believe be all battle. Bàbá wa tó bá sọ̀rọ̀ mathematics jẹ́ subject tí mi ti ẹ̀ mọ̀ àtọ̀ ìwọ̀nba tí mo gbọ́ lẹ́nu about mathematics calculus and all those ó dẹ̀ wá wù mí àti go back to maybe and even take some lessons in it. And we have people àwọn tó kọ́ lọ́rọ̀ ẹ̀mí wọn fún wa we have people like that gẹ́gẹ́ bí bàbá Akíntóyè ṣe máa ń sọ tá a bá gba country wa give Yoruba nation 10 years. Kò sí wọ́n máa wá pera wo country yẹn ni pé báwo làwọn people ṣe ṣe. So we have the resource kò sí nǹkan àkó resources ṣe nílẹ̀ Yorùbá ká máa sọ̀rọ̀ ṣé ìpìlẹ̀ lábẹ́ sọ nílẹ̀ oúnjẹ àbí àwọn kókó wa ò sí ṣèbí Nàìjíríà ló dà bá ti oil Nàìjíríà ló dà bá translation from cocoa. Cocoa ìwà ń bẹ I'm from Ondo State. Because mo ní cocoa farm tèmi personally. Àwọn ọdẹ sì ṣe. So all of this is gbogbo àwọn kìíní ó wà bẹ́ẹ̀. Ẹ ṣe kò ní nǹkan tó fẹ́ sọ òdì ẹ lọ ẹ ṣe gan ni. Kọ́lọ̀ máa bá a ṣe. Èmi náà bí kókó lágbára lọ́hùn ojú ẹ̀mí gbogbo wa ló máa ṣe. Ẹ ṣe gan ni. Ẹ ṣeun. Alàgbà Òkèṣọlá. Ẹ bá wa lọ sórí ìbéèrè yín. Ẹ káalẹ́ gbogbo ilé. Okay, ẹ káàbọ̀ sórí ètò yìí. Ẹ káalẹ́ gbogbo ilé. Mo dẹ̀ kí yín pé bóyá ojúmọ́ lẹ́wà lọ́hùn mo kí yín náà bẹ́ẹ̀ kan náà. Ẹ jẹ́ àròjì o. Okay. Okay. Èmi náà mo kí yín bákan náà. Ní àkọ́kọ́ mo kọ́ fẹ́ dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tí
irú àjọ àbáròpọ̀ báyìí kalẹ̀ ká máa dúpẹ́ lọ́wọ́ yín gidigidi torí ẹ jẹ́ ká mọ àwọn bàbá wa ẹ jẹ́ ká mọ̀ wọ́n ẹ dẹ̀ ń jẹ́ ká gbọ́ ọ̀rọ̀ láti ẹnu wọn tó dẹ̀ jẹ́ wípé à ń gbọ́ ọ̀rọ̀ láti ẹnu àwọn ọlọ́rọ̀ a dúpẹ́ gan lọ́wọ́ yín. Lẹ́yìn ìyẹn mo kọ́ fẹ́ pe àkíyèsí kan kẹ́ gbà mí láyè. Àkíyèsí náà dẹ̀ ni wípé tí a bá ń ṣe irú ìpàdé báyìí a mọ̀ wípé àwọ̀ tí a wà ń bẹ̀ a wá láti orígun mẹ́rẹ̀ẹ̀rin ayé ni. Ọ̀sán lẹ́yìn wà lọ́hùn báyìí àwa kan tá a wà níbi tó yẹ ká a máa lọ síbi iṣẹ́ bí nǹkan bí aago kan òru aago 12 òru ó dẹ̀ wù wá káwa náà ká lè bá yín pé ká lè sọ káwa náà lè gbọ́ láti ẹnu àwọn bàbá wa àtàwọn ọ̀jọ̀gbọ́n gbogbo àtọmọdé àtàgbà àtọkùnrin àtobìnrin. So tá a bá ń sọ̀rọ̀ ẹ jọ̀wọ́ ẹ jẹ́ ká máa nǹkan tó bá ti bá ọ̀rọ̀ Yorùbá lọ ọ̀rọ̀ Nàìjíríà àbí kìíní ẹ má jẹ́ ká tẹ̀ kọ́fì yẹn waste time ara wa lórí ibi ìyẹn ìkíní. Ìkejì ni wípé ẹ máa rotí àwọn tí wọ́n wà ní orígun mẹ́rẹ̀ẹ̀rin ayé tó jẹ́ pé ó yẹ kí wọ́n máa sùn àbí wọ́n wà lẹ́nu iṣẹ́ àbí wọ́n sacrifice iṣẹ́ wọn tábàárẹ́ni tó ń sọ̀rọ̀ àbí kẹ́kọ̀ọ́ máa consider láti lè rí pé àwọn kan náà wà tó dà pọ̀sán lẹ́yìn wà lọ́hùn yìí. So mo dánu dúró nípa ìyẹn kí n wá lọ sí orí ọ̀rọ̀ mi gangan. Ṣé rí ní 20 kásà ní 20 ní year 2000 ọ̀rọ̀ Yorùbá kò gba òde kan báyìí ó dàbí pé àti ìmọ̀ ìpè àsìkì ni ṣùgbọ́n wọ́n ní tí olókùn tó bá ti mọ̀ pé ara òun ò dá ó ti mọ̀ pé òun ní problem ó dé ọ̀nà bó máa ṣe yọ kúrò nínú ìṣòro yẹn òun ló máa wá ní èní ọjọ́ òní àti ọmọdé àti àgbàlagbà wa la mọ̀ wípé Yorùbá la mọ̀ wípé àsìkì a wà nínú ìdè a fẹ́ jáde kúrò nínú ìdè tí àwa ọmọdé tí a bá tẹ̀kọ́ fi ń ṣe wẹ́rẹ́wẹ́rẹ́ àwọn bàbá tán bí wa lọ́mọ bàbá yìí lóge wà ń bì àwọn bàbá tán bá wa sọ̀rọ̀ tí mò ń gbóhùn wọn for the first time lénìí wọ́n wà ń bì bàbá Akíntóyè tí wọ́n bá wa sọ̀rọ̀ báyìí omi á fẹ́ máa bọ́ lójú wa àwọn yẹn ń sọ̀rọ̀ tọ́tán àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ làwọn àgbàlagbà bẹ́ẹ̀ yẹn lọ wọ́n ń sọ̀rọ̀ tọ́tán ó ń ká wọn lára àwa tó ti jẹ́ pé àwọn ọmọ tí wọ́n bí náà tó jẹ́ pé ètò tí wọ́n gbé kalẹ̀ nígbà tí wọ́n bí wa tó jẹ́ pé tá àti ẹ̀mọ́ ju ọdún 5 àbí 6 náà ìyẹn Western region and so on tá a dẹ̀ rí benefit ẹ̀ táwa dẹ̀ ńlá àlàǹgbà yẹn wípé ó máa dájú báyìí lọ ó ń gbomijé lójú wa wípé nǹkan táwọn bàbá wa gbé sílẹ̀ fún wa nígbà yẹn lọ́hùn ńṣe ni ó ń bàjẹ́ lójú àwọn bàbá wa àwa fúnra wa tá a ní àlá wípé ó máa tún dára ẹkún ń pa wá wípé àárọ̀ náà àbáyọ. sí nídìí èyí nǹkan tí mo fẹ́ fàyọ jáde ńbẹ̀ ni wípé a ti mọ̀ wípé a ní àrùn asic ogun dẹ̀ la ń wá ogun tá a dẹ̀ ń wá yìí náà a ti rí gbogbo wa ń jáde láti lè rí pé a yọ kúrò nínú ìṣòro yìí ọ̀nà wo la wá fẹ́ fi yọ gbogbo tá lè fi yọ wọ́n ń pa àwọn èèyàn lẹ́kọ̀ọ́ tẹ́ bá rántí nígbà tí wọ́n ṣe àwọn rálìsì tó ń ṣe lẹ́kọ̀ọ́ Sunday Igboho Chief Sunday Igboho ìyẹn jáde Nàìjíríà sì torí ọ̀rọ̀ yìí náà ni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ọ̀nà ipa fẹ́ jáde náà ni ṣùgbọ́n eré kan wà ní ọ̀dọ̀ tàwa tán máa ń sọ àwọn Yorùbá wọn máa ń pòwe kan wọ́n ní àpapọ̀ ìgbálẹ̀ ni wọ́n máa ń pè ní ọ̀wọ̀ àbí àpapọ̀ ìgbálẹ̀ òun náà máa ń pè ní ọ̀wọ̀ ok tí ìgbálẹ̀ tó bá wá jẹ́ kọ̀ọ̀kan ẹ̀yin bàbá mi ẹ̀yin ìyá mi nílé ẹ jọ̀wọ́ orí ìdọ̀bálẹ̀ ni mo wà ẹ má ní mò ń sọ àwọn ọ̀rọ̀ bí òwe àbí bí kí náà ń pè lóníwájú yín ẹ foríjì mi wọ́n ní ṣùgbọ́n tí ọ̀wọ̀ àbí ìgbálẹ̀ tó bá ti yọ dànù ní kọ̀ọ̀kan kò ń ṣe ọ̀wọ̀ mọ́ kò lè rílẹ̀ gbà á níbo ni mo wá ń lọ nípa eléyìí ni wípé mo dẹ̀ fẹ́ béèrè lọ́wọ́ bàbá wa tí wọ́n ń dá wa lẹ́kọ̀ọ́ ní alẹ́ yìí wípé
kí ni dé tí ọwọ́ wa tó ń yọ dànù ní kọ̀ọ̀kan tó dẹ̀ jẹ́ pé ó fẹ́ gbálẹ̀ ni báwo ló ṣe fẹ́ gbálẹ̀ bàbá Akíntóyè àwọn yẹn ń ṣe tí wọ́n ń bí àwọn eléyìí wọ́n ń ṣe tí wọ́n lọ́hùn àwọn lágbájá tàmẹ̀dù ń ṣe tí wọ́n lọ́hùn ẹ̀yin bàbá wa tẹ̀ ń ké fún wa kí ló dé àwa ọmọ yín a sì ní alẹ́ orí ọ̀fẹ́ pé a ní irú yín tó ń ká lára àìmọye àgbàlagbà bíi ti yín tó ò tẹ̀ kí àti wọn bọ́dà arípò ń ká yín lára àwa ọmọ yín tá a fẹ́ ṣe à ń sunkún nínú àlesùn ìsí kí ló wá dé tó jẹ́ pé ẹ̀yin bàbá wa ẹ̀yin bàbá yín lóge adé aládìran ẹ̀yin bàbá tẹ bá wa ń sọ̀rọ̀ yìí ẹ̀yin àwọn àràbà ẹ̀yin àràbà Yorùbá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ìsí kí ló dé torí kí ni àwọn tó jẹ́ pé àwa náà tá à ń wò yìí tó ń ká gbogbo wa lára tí ò dẹ̀ sí pé òṣùṣù ọwọ̀ tó ò sí wípé ẹ wà lójú kan kí ló dé tó lè ṣẹlẹ̀ yẹn ìbéèrè mi àkọ́kọ́ torí kí ni àwọn ọ̀jọ̀gbọ́n kan sọ bí yìí sí pé ó yẹ ká engage àwọn ẹlòmíì gbogbo ó yẹ kán lọ bá Tinubu ó yẹ kán lọ ṣe kán lọ mọ̀ ẹ wò àti Tinubu o àti kọ́ lọ engage o àwa fúnra wa gangan is our destiny if we don't take it into our hands we are not going anywhere we aren't going anywhere we just come here to be talking all the time yes torí tí ẹ̀yin bàbá wa yìí àwọn tó ń jẹ́ bàbá wa tí mò ń sọ kò ń ṣe àwọn tó jẹ́ pé bóyá wọ́n bí wa lọ́mọ yìí o àwọn tó jẹ́ pé wọ́n wà nínú agitation ìtàn dẹ̀ ti pẹ́ lẹ́nu ẹ̀ tí àwọn náà tí wọ́n ń struggle náà bàbá ni wọ́n jẹ́ fún wa lẹ́nu struggling yìí àwa ọmọ tó ń ká wa lára ṣé ń gbọ́ mi sìn tẹ́ ẹ̀ bá wà ní ojú kan tí mo mí kò mí ni pé bóyá kí ìlànà kó dissolve àbí kí ẹ̀yin mi association A association Z kó dissolve no but Yoruba must have a voice and the voice should be the house of the elders voice. Mo mọ country kan nílùú ìtẹ́báwò ọgọ́lọ ẹ̀yìn báwo náà ṣe ń pè ẹ̀yìn ìkan lọ ìkan bọ̀ ni ṣùgbọ́n authority yẹn dúró tí àwọn tá a bá fẹ́ engage níjà Tinubu o either àwọn other tribes o tó bá rí pé àwa fúnra wa sẹ́ pé a ní voice wọ́n sọ pé hey Yorùbá ló sọ̀rọ̀ yẹn kò ń ṣe pé bóyá Yorùbá sọ̀rọ̀ Yorùbá sọ̀rọ̀ ìlànà Yorùbá ló ń sọ̀rọ̀ Yorùbá sọ̀rọ̀ bàbá Akíntóyè ló ń sọ̀rọ̀ àbí Yorùbá sọ̀rọ̀ àwọn global directorate ló ń sọ̀rọ̀ no ìlànà will talk bàbá Akíntóyè group will talk YSDM will talk other group will talk but authority tí mò ń sọ yìí láì fònà pẹnu àbáàlẹ̀ ṣe máa ń sọ ẹ̀yin bàbá àti ìyá mi kí ló dé bàbá ẹ jọ̀wọ́ èyí tẹ́ ẹ bá wa ń kọ́mẹ́ǹtì yìí tẹ́ ẹ ń kọ́ wa tẹ́ ẹ ń dá wa lẹ́kọ̀ọ́ lénìí tẹ́ ẹ bá fẹ́ ní ojú ayé Ọlọ́run kẹrẹ oníwájú òní gbẹ́yẹ lẹ́yìn òní gbé wájú ó ń gbomijé lójú àwa báwo ló ṣe ṣòro tí kò lè sí wípé ohun yìí wà kí ló dé tá a bá ti ṣe léyìí tá a dẹ̀ ní ọ̀nà tá a lè fi ṣe resolution a kàn máa wá bí wá máa wí jọ́ títí ọdún tó jẹ́ ayé Yorùbá ṣé kí n sọ̀rọ̀ ni kó má dàbí òpè ṣé kí n sọ bóyá yẹ kí n sọ ni ẹ má jẹ́ kí n sọ kó má dàbí pé èèyàn ń ṣépè you see tá a bá ṣe yẹn kán tẹ̀ mọ́ pé yes àwọn ará bí yìí Tinubu kan ta fẹ́ lọ bá èrò àbá tán bá mọ̀ pé yes Yorùbá ló ń sọ̀rọ̀ yẹn but tó bá yìí jẹ́ pé wọ́n fẹ́ lọ bá Tinubu àwọn global directorate tàbí ìlànà kan àbí bàbá Akíntóyè kan náà fẹ́ lọ bá wọn láì jẹ́ wípé wọ́n ní Yorùbá ń sọ̀rọ̀ à ń tanra wa ni mi nígbà yín lákòókò púpọ̀ jù ẹ ṣé mo dúpẹ́ o Ọlọ́run Elédùmarè á sì wá délẹ̀ ìlérí. ẹ ṣeun ẹ ṣé gan ni bàbá Adébóyè ṣe ẹ fẹ́ dá sí nǹkan tí wọ́n sọ yẹn bí comment ni wọ́n sọ síta. ọ̀rọ̀ wọn yé mi ọ̀rọ̀ wọn yé mi ṣùgbọ́n kò sí ọgbọ́n nínú mi tí mo fi lè dáhùn dáadáa ju èyí tí mo ti kọ́kọ́ sọ lákọ̀ọ́kọ́ lọ pé ká má jẹ́ kó rẹ̀ wá ká má jẹ́ kó sú wa. Ìgbà tọ́lọ́ máa mú mi àwọn ìṣòro tí mo dojú kọ àwọn kan wà tó jẹ́ pé kò sí èèyàn kankan nínú wọn there are things tí mo rẹ̀ ti wo mọ́ ká máa wá
ìtumọ̀ rẹ̀ ìtúkalẹ̀ rẹ̀ wàhálà tó ti wà ńbẹ̀ for 400 years ní mathematics ni mo sọ yìí o tí ò sẹ́ni tó mọ àdìtú ẹ̀ ká sì ṣiṣẹ́ lórí rẹ̀ lójoojúmọ́ kò gbọ́dọ̀ sú ẹni tó rò pé àdìtú ẹ̀ wà ká má ṣe wá sọ pé ètò kan èèyàn ìtò bá kan èèyàn èèyàn méjì bá jókòó síbì kan àìdíà mẹ́ta ló wà ńbẹ̀ téèyàn méjì bá jókòó téèyàn mẹ́ta bá jókòó síbì kan àìdíà mẹ́fà ló wà ńbẹ̀ mo ṣe gbé yẹn ṣe ń count ṣé ń gbọ́ mi so kí ni yẹn o whereas mathematics is so simple human affairs because of their very many different minds they are very very complex èyàn sọ̀rọ̀ kó jọ. It's easy to say pé kí ló ṣe tá ẹnu wọ̀ papọ̀. Ẹ dákun ẹ̀mí mi ò mẹ́ni tó ń lísìn sí mi Bánjí Ayélogé wà bí àtijọ́ ṣe pọ̀ nísìnyí láti 1990s ni àbí bẹ́ẹ̀ kọ́. Ṣáájú yẹn Bánjí Akíntóyè àjọ lọ sí University of Ibadan 1963 tí mò ń sọ̀rọ̀ rẹ̀ tí mò ń sọ pé àjókòó ní September táwọn wádìí abájọ kí ló máa ṣẹlẹ̀ s'Awólọ́wọ̀ àdúgbò àtàwọn. Bánjí was there as a graduate student. I was an undergraduate. Bánjí Akíntóyè. So, àwọn wo ló wà nídìí ẹ̀ tá àtijọ́ ṣe pọ̀. Nǹkan tó ní kálukú ń rò, ọ̀nà tó ní kálukú rò pa lè gbé gbà. Ó yàtọ̀ síra wọn. Nǹkan tó kọjú sẹ́nìkan yìí ló kọ sẹ́lòmíì. So, nǹkan tó kù bẹ́ẹ̀ ni pé òtítọ́ ọnú àti ìwà híhù ó máa ń jẹ́ kí nǹkan ó dáa sí i. So, èmi ò ṣe tèmi. Mi ò lólódì kankan níbì kan ṣùgbọ́n mi ò lè ṣe ṣọ̀gúnṣọ̀gún sọ̀nbọ̀lọ̀lọ̀ bá ẹni tí àjẹ́ndà rẹ̀ yàtọ̀ sí ibi tí Ọlọ́run á fún wa ṣe that's about it ẹ má jẹ́ kó sú wa some of the things are to be done by example inú mi máa ń dùn tí n bá rí i pé àwọn dókítà medical doctor tí wọ́n wà nílẹ̀ yìí tí wọ́n á lọ lé AMPA Association of Nigerian Physicians in America tí wọ́n á lọ máa tún wọ́n lọ máa take blood pressure àwọn èèyàn wọ́n máa fún wọn lóògùn wọ́n máa ṣe gbá they live by example of what they want Nigeria or Yoruba country to be. Wọ́n easy láti follow ju àwọn tí fìgì mú fèèbù pẹ̀lú ṣòkòtò tìrìntìrìn lọ. So kọ́lọ́ ó fún wa ṣe it's very difficult. Kò sí Yorùbá tó máa béèrè lọ́wọ́ rẹ̀ tí ò ní sọ pé òun fẹ́ wà united with other people in getting things done. But níjọ́ tó bá ti pè wọ́n pọ̀ èèyàn mẹ́ta ló máa pè ẹgbẹ́ tí wọ́n máa fọ́ọ̀mù látàrin mẹ́tẹ̀ẹ̀ta yẹn á tó mẹ́ẹ̀ẹ́dọ́gbọ̀n. So àti mature débi tí àti ìfọwọ́sọ̀yà yẹn and many other things ká sòótọ́ ọ̀rọ̀ àwọn tí wọ́n wà tí ó dàgbà pé ẹnu wọn kò ju tiwa lọ some of them owó ló fà á. Haskell in the 1800s tó sọ pé òun fẹ́ Jewish state táwọn Jew palẹ́nu mọ́ tí wọ́n ṣe gbogbo ẹ̀ àwọn tí ò palẹ́nu mọ́ tí wọ́n lówó lọ́wọ́ ní Europe àwọn Jew tí wọ́n ṣiṣẹ́ lábẹ́lẹ̀ àwọn Rothschild àwọn gbogbo àwọn ló lọ finance ẹlòmíì tí tó ń pọ̀ sí kìíní yẹn mo dẹ̀ rò pé wọ́n á gbé owó fún àwọn kan nínú British government torí Lord Balfour by 1924 was already declaring support of Britain for a Palestinian home for a Jewish home in Palestine. So oríṣiríṣi nǹkan báwọn yẹn a million and one things tí a ní lọ́wọ́ tá a ní lápá then ayé burú ní ìṣẹ́jú tìgbà yẹn lọ. Àwọn ẹni tí wọ́n kó wa lẹ́rú àwọn náà ni wọ́n ti kó wa lẹ́rú bá a ṣe ń sọ̀rọ̀ yìí. Ẹ gbọ́ Yorùbá mi o kì í ṣe Yorùbá gbẹ̀gẹ́ nìkan o àwọn tó kó wa lẹ́rú in the 1500 1600 1700 àwọn náà ló ń kó wa lẹ́rú dì sí i. So gbọ́dọ̀ ìlà wa rò pé wọ́n yẹ ẹsẹ̀ wọn kúrò lọ́rùn wa voluntarily àwa la máa wá
olójú ni ò ní jẹ́ kí wọ́n ti káàbọ̀ àwa la máa wá ọ̀nà tí a fi máa gún ẹsẹ̀ wọn kúrò ní ọ̀fun wa kì í dẹ̀ ṣe nǹkan tí mo rò pé àwọn tó mọ̀ nípa ẹ̀ lè announce ní gbangba. ẹ ṣeun sà ẹ ṣe gan ni bàbá ní ọwọ́ mẹ́rin lókè ṣé ká béèrè àwọn mẹ́rẹ̀ẹ̀rin. ẹ béèrè àwọn mẹ́rẹ̀ẹ̀rin. ok ẹ jẹ́ kí. ẹ ti mú mi lẹ̀ lónìí. àwa náà ló tó bẹ́ẹ̀ bàbá. ẹ̀yin náà lẹ tó bẹ́ẹ̀. ẹ ṣeun sà àwa náà lẹ́kọ̀ọ́ tẹ̀ dé lálẹ́. Bánjí Ayílóge ní ọ̀sánwó ẹ̀ torí wọ́n lọ wọ̀ sí lọ́rùn tí wọ́n jàmàlà. ó dáa alàgbà Bashiru ó yá ẹ bá wa dá sí ẹ ṣe káàbọ̀ sórí ètò. ẹ kú kalẹ̀ o bàbá wa. à ń dọ́là àyà ọmọ lásọ. ọjọ́ ayé adalẹ́ bàbá ẹ pẹ́ fún wa a máa rí yín bá. ìbéèrè kan lèmi fẹ́ béèrè mo dẹ̀ fẹ́ ṣe bí advice bíi mẹ́ta torí ẹ̀yin ọ̀jọ̀gbọ́n báyìí náà la lè sọ fún torí ẹ̀ lẹ́ síwájú wa. àkọ́kọ́ béèrè ni pé bàbá Yorùbá ní nǹkan tó wù mí yàtọ̀ sí nǹkan tágbára mi ká. Ìjẹ́ Yorùbá ní ìṣọ̀tà fẹ́ gbà ìjágbára wa ká. Ìjẹ́ Yorùbá ní ṣe kí ni? Mo ní nǹkan tó wù mí ó yàtọ̀ sí nǹkan tágbára mi ká. Bẹ́ẹ̀ ni. Àkọ́kọ́ ni pé ìjágbára wa ká nǹkan tá a fẹ́ ṣe. Àkọ́kọ́ nìyẹn. Àwọn èrò tẹ̀mí wá rò ń bẹ̀ nígbà bàbá because àwa mi báyìí ẹ ti kọ́ wa lẹ́kọ̀ọ́. Ìtawà náà wá rò ṣe àwa fún yín torí ẹ lágbára láti bá a ṣe. Àkọ́kọ́ ni pé báwo la ṣe fẹ́ gbàlú láì jẹ́ bá àgán níjọba fúnra wa. Nílùú táwa mi báyìí tíjọba kan bá wà á ní shadow government. Àwa tá a fẹ́ gbàlú gangan ìjà wà organize láti wà shadow. Kàkọ́kọ́ léèyàn tó ń dágbẹ́nu sọ tàgbọ́n máa léèyàn tó wà ní foreign affairs. Ìkọ́ tá a bá ti gbé gbogbo àwọn kìíní yìí ní structure. Ìkọ́ tí YFM ní ṣe dá o but tá a bá ti yàn àwọn èèyàn kan síbẹ̀. Because iṣẹ́ gbogbo òun ṣiṣẹ́ tí ṣe iṣẹ́ tèmi ni mo dó lórí Èkó ó máa rọrùn. Àwọn tá a sọ pé ń dà àwọn olóṣèlú tó ń dà wá láàmú yìí gbogbo ọlọ́mọ àmọ́ gómìnà Èkó àmọ́ tògùn state àmọ́ tọ̀yọ́ state àgbékin ta ló ń darí Yorùbá nation lógùn state lọ́yọ̀ state. Bàbá àwọn iṣẹ́ kan tèmi kó wà mẹ́rin Yorùbá wá sọ pé ṣàtìyàn bá ń ṣe tí ò bá fojú ọmọdé bò ṣáná máa parun ni ọlọ́ọ̀dẹ ẹ̀pẹ́ fún wa. Ewu bá táwà lórí fọ́rọ̀mù ilé ni mo rò pé tó bá kéré jù ní wàá fẹ́ wọ 50. Wọ́n tẹ̀ sọ pé population Yorùbá land less than 35 is 70%. Ẹ rí pé àwọn tó yẹ kó jà fún agogo ẹ rí pé àti silent wọn dáàbò dẹ̀ ti wà ń bẹ̀. Ara àṣọ tèmi rí ń bẹ̀ nìyẹn o. Ẹlẹ́ẹ̀kejì ni pé táwọn bá ti kárí àwọn ọmọ ẹ̀ àlọ́ gbọ́dọ̀ àlẹ́ ti rí ilé wọn yunifásitì ni. Bàbá gbogbo àwọn nǹkan tẹ̀ ń ṣe yìí àti ìgbà tẹ́ ti wà yunifásitì lẹ ti ń ṣe. Àwọn tó wà yunifásitì ṣe àti disconnect pẹ̀lú wọn. Bàbá tá bá ti ń ṣe tẹ́lẹ̀ ó yẹ ká tẹra mọ́ but èmi rò mo ti wà nínú struggle náà pẹ́ o èmi rò pa àṣẹ dáadáa tó ẹja wá wò pé láti yunifásitì àti Amẹ́ríkà àti London because àwọn ọmọ wa náà wà ń bẹ̀ tọ́lẹ̀ ṣe dáadáa ìjà recruit wọn because àwọn náà máa bá jàjà yìí bàbá alápá ni àlẹ́sẹ̀ o àwọn tó ní ẹsẹ̀ tó máa jà fún wa gangan àfàwọn mọ́ra bàbá ẹ má bínú gbọ́dọ̀ mi fẹ́ pọ̀ because ibi tíṣẹ́ wà kọ́kọ́ nìyẹn tá a bá yọjú àwọn kìíní àlọ́ọ̀bì kankan kẹ́ni Tinubu is a one person táwọn gan bá dúró àṣẹ Yorùbá àwọn àti òun gan ṣubú àfẹ́ ṣubú ẹ o but tí Tinubu bá fẹsẹ̀ kọ́lé ní nǹkan ṣé Yorùbá máa ṣubú pẹ̀lú ẹ̀ ní àwọn ẹsẹ̀ tá a máa gbé kìíní ẹlẹ́ẹ̀kejì nígbà wọn bá wa tábàlà ń ṣe lábẹ́lẹ̀ ṣé ní ọ̀rọ̀ wa ti kọjá abẹ́gbẹ́ Yorùbá ní ọwọ́ tó bá gbìyànjú ọ̀wá fi sábẹ́ aṣọ ọwọ́ náà ní jiná sà ó yẹ ká pa wọn bá wa àwọn tó wà lógùn state àwọn tó wà lọ́sẹ̀ aníjọ́kọ̀ tá a fẹ́ bá yín sọ̀rọ̀ ẹ̀yin bàbá yìí níbi tọ́lọ̀ ń kẹ́yìn dé lè bá àwọn pípò yìí sọ̀rọ̀ ẹ̀yin lè ṣàlàyé fún wọn ewu tínú Yorùbá wà because inú ewu ilé wa ewu gidi gan ni tàbádẹ̀ ló máa ya lóòrò tó bá lọ ya níbù ńkọ́ níbo la fẹ́ fojú sí Ọlọ́run jẹ́ pẹ́ fún wa gbèsè kejì ẹ lórí àwọn bá wa ẹlẹ́ẹ̀kejì nípa àwọn tọ́lọ́run kẹ́ tọ́lọ́run fún lówó ẹ sọ̀rọ̀ kan gbà tẹ sọ̀rọ̀ jù kò sí ìlú tẹ fẹ́ gbà kò sí ìkọ̀ tẹ fẹ́ gbà owó la ní láti ṣe mi ò sọ́wọ́ tí oró ti wọ́n tá ń dá 500 1000 kan àwọn tó ní pieces nínú wa gangan ká lè sọ fún wọn pé ẹ̀tọ́ táwọn gan ní lórí ẹ̀ ni bàbá máa fún ilẹ̀ sàpòkọ̀ gbà tó bá sọjọ́ ń lọ ó ta rìfáánì ó ta fún Ọ̀tẹ́dọ́lá ó ta fún Global Cup ó ta fún Dangote ó ta fún BUA ìṣẹ́ pé ìgbà tí Fúlàní débẹ̀ ó da gbogbo kíní ẹrú Dangote nìkan ló dówó epo amúsìn tá a bá pa àwọn olówó wa pàápàá kò ṣé àwọn Dangote àwọn Yorùbá kòkò lè ṣe ráfáì ní ẹ jẹ́ ká pè wọ́n jókòó
ẹ̀tọ́ táwọn náà ní rèé advantage tó ní nìyí tá a bá yanjú kíní yẹn tá a bá wọn sọ̀rọ̀ bàbá Ọlọ́run á fún yín lápá ẹ pé àwọn olówó wa àwọn ẹlẹ́gàsì àwọn nǹkan kan á ní láti yanjú ẹ̀ pẹ̀lú wọn ìdíra tó wà ní àwọn tó hẹ̀pù Fúlàní wọlé Haúsá nísìn gbogbo ọmọ wọn ti dẹrú o táwọn náà bá rò pọ́n lágbára ń sè wọ́n máa padà dẹrú gbẹ̀yìn ni bàbá mo dákẹ́ náà bàbá Ọlọ́run jẹ́ pẹ́ fún wa gbogbo àwọn ọ̀rọ̀ yìí ẹja bá a ṣiṣẹ́ lórí ẹ̀ bàṣà. Ọlọ́run bẹ kò sí nǹkan téèyàn lè gbé dànù nínú ọ̀rọ̀ tẹ́ sọ problem tó wà ń bẹ ò ju pé iṣẹ́ pọ̀ alágbàṣe òtò tẹ́ bá wá sọ pé eléyìí wà àti ṣe eléyìí wà àti ṣe báwo ni mo ṣe fẹ́ sọ eléyìí ní èdè Yorùbá ẹ jẹ́ sọ lédè òyìnbó gbogbo àná lágbọ́n Gẹ̀ẹ́sì. It is a description of the problem, or you are giving me and the rest of us descriptions of problems. Don't make the assumption that all we need is for you to describe a problem and we will have a solution. In fact, many times the person who is describing a problem can take one step further and make a recommendation for solution. Gẹ́gẹ́ bí mo ṣe sọ lákọ̀ọ́kọ́, I am not a partisan person. Ó dẹ̀ nídìí, and it was deliberate. Èmi wọn lájọ ń ṣe nǹkan tá à ń ṣe nìbàdàn láyé AGUPN and not UPN, Akitola's party, NNDP and all of that stuff. Èmi wọn lájọ kò ṣe ẹ lọ sí University of Ibadan kẹ́ béèrè ẹni tó wà ń bẹ̀ 1963-64 wọ́n ẹ̀sọ̀pá Adébóyè mo yàtọ̀ nísinsìnyí yẹn. Then I was a partisan person. Today I'm not, because partisanship ayé ìjọ́un ibi tó gbé wa lọ àwọn èèyàn ti lọ dí ọ̀nà bẹ̀ fún ẹni tí ò bá ní agbára. In those days, a partisan action grouper in a nation where action group did not even have a seat, a partisan action grouper was still a big voice. Today, if we are not doing, we are not in the goodwill of the people who are in office in one form or another. Ajangbo ni gbogbo tó bá sọ ló jẹ́ lójú wọn. And the reason is, and the point of the matter is, Ajangbo ni because they are the only ones who have the power to implement. Ṣé power to implement mo pariwo ẹlẹ́kọ̀ọ̀kan yẹn ó nìkan làwọn èèyàn mọ̀ nǹkan tó bá dọ́dọ̀ wọn. Ṣé bí bá ń pààyàn nísìnyí wọ́n lè bí òkè wọnú kọ̀ràn mi ò wọ̀. Àwọn tó lè ju sílẹ̀ méjì sí ẹ pé kó fi lọ jẹun ọ̀sán wọ́n ṣe pàtàkì ju ẹni tí ń sọ̀rọ̀ bí nǹkan ṣe máa yàtọ̀ bó ti máa dáa kí nǹkan ṣe lọ́dẹ̀ papọ̀. Torí ẹni tó fún ẹ sílẹ̀ méjì lónìí lè fún ẹ sílẹ̀ kan lọ́la. Ẹni tí ò fún ọ ní kankan lónìí tí ò sì ní tí ò fún ọ lọ́la kò ní Ajangbo lọ̀rọ̀ tí ń sọ. And that's the way the politicians, I'm not saying all of them, but enough of them see this issue that way. Now, are we backing up the wrong tree? Is this a hopeless situation? No, because the problems we confront are sizable. The method of solution that most of us are thinking about are traditional. Maybe traditional methods will not work for the kind of problem we have now in modern day time. Maybe the traditional methods are not going to work. The only thing tí agree lórí, and maybe we agreed on many things, but the one to strike me ni pé we need to educate our people. Àwọn ọmọ tí ẹ̀ ń pè lọ́mọ wa gan, tí àwọn náà bá ronú sí nǹkan tí kọjá lọ, wọ́n á rí wípé a lè ṣe ju bá a ṣe ń ṣe lọ
ní ọ̀rọ̀ but pé tí àwọn lè ṣe táwa ò lè ṣe ló pọ̀ ńbẹ̀, they have to do the additional thinking and take the additional action. Ẹ méjì atara wa jẹ, Tinubu ò lè wọlé as president tí ò bá jẹ́ pé àwọn àgbààgbà kan ti ṣiṣẹ́ lórí báwọn èwe wa ṣe máa tẹ̀lé lẹ́yìn. Wọn ò lè pariwo. Let's see how that plays. I mean, I don't think that I don't want us to think that Tinubu is Somali. It's just not like many head of government or head of state. It's not as accessible as you might want him to be, not even to the elders of our community. And that's okay. Kò sí nǹkan tí mo ní lọ́kàn tí mi ò lè sọ fáwọn èèyàn bíi Lágbájá, Dóòlà, Làkàṣègbè, àwọn tí ò jìnnà sí Tinubu. Mi ò fẹ́ máa dárúkọ àwọn èèyàn nígboro, but àwọn èèyàn tí mo lè bá sọ̀rọ̀ tí mo bá Bánjí àbó ti lọ. Mo wà mí. Àjọ mọ àwọn èèyàn. Lóòótọ́ ni. So kì í ṣe pé Tinubu ò mọ nǹkan tá à ń sọ. Ó mọ̀. Àbẹ̀rò pé kò mọ nǹkan tá à ń sọ ni. Owó ẹ̀ ló mọ̀. But the power to implement, the will to implement, the opportunity to implement, àmọ̀ yẹn. But àdákẹ́. He knows what's on our mind. In fact, as a small joke, the body law níjọ́ yẹn ní May 2015, àtijọ́ argue. Bísí Àkàndé wà ń bẹ̀, General Akínrìnàdé wà ń bẹ̀, Ìgbà wà ń bẹ̀, Àwó wà ń bẹ̀, Kòkó Bàbá Ṣáṣù wà ń bẹ̀, and President ẹgbẹ́ ọmọ Yorùbá àtijọ́ Mrs. Tenabe wà ń bẹ̀. Báwo ni mo ṣe lè ṣe? In other words, kì í ṣe pé kò mọ nǹkan tá à ń wá, kì í dẹ̀ ṣe pé dandan pé kò fẹ́ ṣe, but opportunity láti ṣe nǹkan tí mi ò mọ, I don't know the opportunity. The power to implement is not always there. Gbogbo wa lára ọ̀pọ̀ agbára rẹ̀ wà. Ṣé ẹ mọ̀ pé wọn ò tiẹ̀ tí ì ṣètú kéèsì tó wà ní court nísìnyí pé àbí wọ́n máa jẹ́ kó jẹ president àbí wọ́n máa jẹ́, ṣé ẹ mọ̀ pé wọn ò tí ì ṣètú yẹn? Ó ti máa negotiate ìgbà àwo Ìkòkò Bàbá Ṣáṣù. I don't want to. Let's give him time. Let's give him time to try to be a good president. Let's not give me time or you time to stop agitating. Why do we think agitating for Yoruba country is opposed to Tinubu doing whatever he can do? Why are those two things in conflict? Let us compete with him in a healthy competition where he knows that alternative I mean, why can't we allow that to play out? Because Banji ò ní panu mọ́. Banji 1, Banji 2, Banji 3. Wọn ò ní panu mọ́. So we have a dynamic society that the leadership cannot ignore because wọn mọ ibi tẹ́nìkan ti máa yọ sí wọn. But tí mo bá lọ gba iṣẹ́ ní Ọ̀ṣun State Ministry of Agriculture, tí wọ́n san salary mi, then I be gagged. Àbí bẹ́ẹ̀ kọ́? So let's look at it that way. I will never be tired. That's what I can promise you. But I want this conference every month. I want it to get bigger.
I want a radio station that you broadcast in, that a TV station that tells people they are discussing Yoruba issue today and blah, blah, blah. And when you want see, I want it at a convenient time so that àwọn ọmọ wa tí wọ́n lọ sí gbogbo bá ṣe ń gbé wákàtí mẹ́ẹ̀ẹ́dógún nínú ṣọ́ọ̀ṣì wákàtí mẹ́rìnlá nínú mọ́ṣáláṣí káàtì ẹ̀gbẹ́ méjì níwájú ọ̀rọ̀ Yorùbá. It will make a big difference. Àti ṣe yẹn. Àti ìrònú bá ṣe lè ṣe. So that's what I'm looking for. Ẹ ṣé gan ni sir. Ẹ ṣeun alàgbà Bashiru, ẹ ṣé gan ni láti UK. Ẹ jọ̀ọ́ mo fẹ́ àwọn àlejò wa tí mo fẹ́ pè ní ìsìn alàgbà Julius ẹ̀yin ni mo máa pè last torí ẹ̀yin ni secretary wa mi. A máa pe àwọn àlejò ṣáájú yín. Ẹ jọ̀ọ́ alàgbà Ojúọlá kó tó di pé mo pè yín, ẹ jẹ́ kí n pè kó tó di pé a pè Professor Adeniran Adeboye tán fi jẹ́ àlejò wa lénìí. Ẹni tó jẹ́ àlejò wa ní oṣù tó kọjá, wọ́n wà bí wọ́n dẹ̀ náwó sókè pé wọ́n fẹ́ béèrè ìbéèrè àbọ́n ní comment. Àwọn ni Dr. Layo Adeniyi. A fẹ́ fún wọn ní respect yẹn pé wọ́n jẹ́ àlejò wa ní oṣù tó kọjá ní orí ètò yìí so that kí wọ́n lè béèrè tó bá dẹ̀ jẹ́ additional comment ni wọ́n fẹ́ ni máa fún wọn ní ẹjọ́ bàbá Dr. Ojúọlá ẹ má bínú ẹ jẹ́ kí n sáré pé alàgbà Layo Dr. Layo Adeniyi ẹ bá wa dá sí ètò yìí ẹ ṣeun sir. A kú àpérò. Ẹ ṣeun sir. A kú alẹ́ láti Nàìjíríà, ẹ kú ọ̀sán láti Canada, ẹ kú ìrọ̀lẹ́ láti Australia, gbogbo ibi tá a bá wà jákèjádé orílẹ̀-èdè ayé. Ẹ ṣeun sir. Inú mi dùn láti gbọ́ ọ̀rọ̀ ìṣítí lẹ́nu bàbá wa ọ̀jọ̀gbọ́n Adébóyè. Èyí tó wá dùn mọ́ mi nínú jù ńbẹ̀ ni ọ̀rọ̀ tí ọmọ wa sọ lẹ́ẹ̀kan nípa àwọn ìgbésẹ̀ tó yẹ ká gbé. Ṣùgbọ́n pábánbárì ẹ̀ ọ̀jọ̀gbọ́n Adébóyè fi yé wa ń sìn tó dẹ̀ ṣe kókó wípé àpéjọrò yìí ó yẹ kó tóbi ju bó ṣe wà yìí lọ. Kó lè fún àwọn èèyàn wa ní àǹfààní láti mọ̀ wípé ìpolongo wa fún orílẹ̀-èdè Yorùbá àti ìdákẹ́. Kí ìyẹn lè jẹ́ akínlẹ́yìn fún ohun Tinubu fúnra rẹ̀ kó fi mọ̀ wípé tí mi ò bá ṣe nǹkan tó tọ́ àti tó yẹ fún ilẹ̀ Yorùbá, àwọn tó ń kégbe fún orílẹ̀-èdè Yorùbá yìí tó bá yá ọmọ Yorùbá tẹ́tí sí wọn. Tó bá dẹ̀ ti bẹ̀rẹ̀ sí tẹ́tí sí wọn, iyì tòun gẹ́gẹ́ bí ààrẹ gbogbo Nàìjíríà ìyẹn máa dínkù. Pàápàá jùlọ tó jẹ́ pé ó ṣeé ṣe fún kó béèrè fún ọdún mẹ́rin míì. Gẹ́gẹ́ bí ọ̀jọ̀gbọ́n Adébóyè ṣe débi fẹ́ faramọ́ gidi. Àsìkò yìí gan-an ló yẹ ká wá tẹra mọ́ ìpolongo fún orílẹ̀-èdè Yorùbá. Kí àwọn tó lérò pé àwọn fi Tinubu pa wá lẹ́nu mọ́ kó lè rí pé síbẹ̀síbẹ̀ àdákẹ́ kóhun Tinubu fúnra rẹ̀ kó lè mọ̀ wípé àwọn èèyàn mi ò dákẹ́ tó ń fẹ́ yìí. Kí ni mo wá lè ṣe láti fi tẹ́ wọn lọ́rùn? Èmi rò pé ìyẹn gan-an ó jẹ́ nǹkan kan tó jẹ́ pàtàkì nínú ìpolongo wa yìí. Èyí tó wá sì kejì níbẹ̀ ni wípé ìdánilẹ́kọ̀ọ́ yẹn a gbọ́dọ̀ sinmi lórí ẹ̀. Pàápàá jùlọ fún àwọn ọ̀dọ́ wa torí gẹ́gẹ́ bí àbúrò wa yẹn ṣe sọ lẹ́ẹ̀kan, ó ní àwọn gangan ní aṣíwájú ogun tí tá à ń jà yìí. A gbọ́dọ̀ wá ọ̀nà bá a ṣe máa kó àwọn ọmọ òkè wọnú ìjàngbara tá à ń jà yìí. Torí wípé àbálọ àbábọ̀ ọ̀dọ̀ wọn ló máa kọ́ bù sí. Gẹ́gẹ́ bí ọ̀jọ̀gbọ́n Adébóyè ṣe táyé action àwọn ọmọdé ọjọ́ òun láti àwọn 30, 32, 35 kan
àwọn ló padà di bàbá irú ẹ̀ náà gbọgbọgbọgbọ ní tó wà lẹ̀ ìyẹn ló ṣe jẹ́ pé ó ṣe pàtàkì láti rí pé àwọn ọ̀dọ́ wa nílé ẹ̀kọ́ gíga a fà wọ́n mọ́ra a fún wọn ní ìdánilẹ́kọ̀ọ́ kí wọ́n bá lè mọ̀ wípé gbogbo ń dà ń wí gbogbo ń dà ń jà fún àwọn gangan làwọn ní àǹfààní èyí Ọlọ́run má pa àwọn nírèwèrè àwọn náà ń bọ̀ wá dàgbà tí gbogbo kinní wọ̀nyẹn bí àǹfààní tó máa tó wọn lọ́wọ́ síbẹ̀ náà gẹ́gẹ́ bí ọ̀jọ̀gbọ́n Adéwòye ṣe ẹ má jẹ́ ká gbàgbé wípé orin yìí ò ṣeé kọ láìsí owó irú owó dàlúdàlú táwọn òṣèlú ń ná ìyẹn là gbọ́dọ̀ fọkàn sí ṣùgbọ́n àwọn owó kéékèèké tó jẹ́ pé àwọn ìgbésẹ̀ bí tá a bá fẹ́ gbé fúnra ara wa láàárín ara wa láì polongo àní àjẹṣẹ́kù láti lè fi ṣe ara àwọn irú àwọn ìgbésẹ̀ wọn ni àti máa kàn sí àwọn ìjọba tá a bá mọ̀ pé ó yẹ ká kàn sí láti rí àtìlẹ́yìn wọn fún tá à ń béèrè kì í ṣe gbogbo wọn ló máa dá wa lóhùn ṣùgbọ́n àwọn ọ̀kọ̀ọ̀kan wà nínú wọn tá à ń wá máa ṣe àwọn oníṣòwò wọn náà tó jẹ́ pé wọ́n rí wípé bí nǹkan ṣe ń lọ láfíríkà kò jẹ́ kí nǹkan yẹn gan particularly nílẹ̀ Nàìjíríà kò jẹ́ kí nǹkan yẹn gan kó rọgbọ fáwọn ọmọ kì í ṣe ọwọ́ ní ará Canada ará America ará Germany ará France àtàrà UK kì í ṣe bó ṣe ń rí ṣe nílẹ̀ Yorùbá nígbà ayé àwọn Awólọ́wọ̀ kì í ṣe bẹ́ẹ̀ náà ṣe ń rí ṣe ń sìn ó ti bọ́ sọ́wọ́ àwọn ará China àti India débi tó jẹ́ pé wọ́n á kó àwọn tí yóò níṣẹ́ ní India wọ́n á kó àwọn ẹlẹ́wọ̀n China wọ́n á kó wọn wá sí Nàìjíríà àwọn ọmọ Yorùbá bẹ̀rẹ̀ tó kàwé tó níṣẹ́ gidi lọ́wọ́ wọn ò ní rí nǹkan kan ṣe nípa abẹ́ ó ìṣe kókó ìyẹn ti ṣe kókó fún wa láti rí wípé a ní gbòógì òpó ńlá kan tí gbogbo wa tá a dì mú tó fi jẹ́ pé tọrọ ni kọ́bọ̀ ni láì polongo wípé àwọn kọ̀ọ̀kan tó wà tó jẹ́ pé lábẹ́lẹ̀ láti máa ṣe èmi rò pé ìyẹn ṣe pàtàkì Ọlọ́run kó gbà fún wa. ẹ ṣeun sà wọ́n kàn fi comment sí ni ẹ ṣe gan ni sà Pastor Dr. Ojúọlá ó yẹ bá wa dá sí láti UK amọ̀pẹ́ ti wà lóru lọ́dọ̀ yín báyìí. Bẹ́ẹ̀ ni bàbá Chris. A dúpẹ́ lọ́wọ́ yín ẹ ṣeun ẹ bá wa dá sí. A fẹ́ bá yín dá sí inú mi dùn pé mo máa ń wà ní ọ̀dọ̀ yín ní gbogbo oṣù tẹ́ bá fẹ́ ṣe Ọlọ́run á dẹ̀ fún wa ṣe á di ibi tá ń lọ. Àmín o. Sẹ́rí àwọn Yorùbá ládùúrà ni máa ń gbà agbára kì í gbà. Mo fẹ́ béèrè ìbéèrè kan ṣùgbọ́n kí n tó béèrè ìbéèrè yẹn mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ bàbá wa àwọn tí wọ́n tún wá jẹ́ mẹ́ńtọ̀ fún mi Prof Adeniran ẹ ṣeun ọjọ́ yẹn á dalẹ̀ ẹ pẹ́ fún wa ẹ ní dàgbàyà lórúkọ Jésù àwọn ọmọ yín wọ́n á jèrè yín lórúkọ Jésù torí pé bẹ́ẹ̀ bá ti ń tún orí olórí ṣe Ọlọ́run á tún orí àwọn ọmọ yín náà ṣe torí pé mo wò ó wípé tá a bá rí yín bíi 10 ní orílẹ̀-èdè Yorùbá tẹ́yìn 10 ẹ bá wá papọ̀ pẹ̀lú gbogbo ohun tẹ́ ẹ ní pẹ̀lú gbogbo tẹ́ ẹ ń sọ fún wa yìí mo mọ̀ pa níwà níbi tá a wà yìí rí pé ọ̀pọ̀lọpọ̀ tí a rí lónìí wọn ò kì í ṣe abiyamọ mọ́ abiagba ni wọ́n in the sense ni pé tó bá ti gbé owó fún ẹnìkan bóyá bíi 2 million 3 million ó ti gbàgbé gbogbo àwọn tí wọ́n jọ ń jìyà bọ̀ àní lè bẹ́ni yẹn sọ̀rọ̀ mọ́ àní lè rí ìṣẹ́ ni yẹn mọ́. Now nípa agitation yìí pẹ̀lú orí ọ̀fẹ́ Ọlọ́run láti 2019 ni mo ti wà pẹ̀lú ọmọdé jẹ́ ọ̀kan nínú ògbóngbòm ẹ̀yin náà dẹ̀ mọ̀ àti bàbá Chris náà mọ̀ pé mo máa ń lọ sí ilé láti lọ kọ́ àwọn èèyàn ní bí wọ́n ṣe lè ṣe tí security ló wọ́n mọ̀ fún wa òkè tí ò ní sí pé bóyá ajínigbé ń jí wọn gbé nílùú tèmi o tí mo dẹ̀ mọ gbogbo gbèsè mo máa ń náwó mo bá lọ Nàìjíríà torí máa train wọn máa ṣe everything ṣùgbọ́n tá a bá rírun yín bíi 10 pẹ̀lú ọpọlọ pẹ̀lú ọgbọ́n pẹ̀lú ìmọ̀
pẹ̀lú ọgbọ́n orí tẹ́ fi ń ṣe yìí ṣé mọ̀ pé á ti rìn jìnnà jù báyìí lọ ṣùgbọ́n ó ṣòro ká tó ríru yín báyìí tó yẹ ló jẹ́ pé gbogbo nǹkan tẹ́ pé kẹ́ jẹ́ ká mọ̀ ẹ dákun ẹ máa sọ fún wa ẹ jẹ́ kó yé wa ká máa fẹ́ pé nígbà tí bàbá Adéníran fi wà wọ́n sọ nǹkan báyìí fún wa mathematics lẹ ṣe ṣùgbọ́n nígbà míì history lẹ ń kọ́ wa history àgbáyé history ilẹ̀ Yorùbá lẹ ń kọ́ wa wọ́n fẹ́ pe àkíyèsí gbogbo àwọn tó wà lórí ìkànnì sí nǹkan kan torí mo máa wà máa kọ́kọ́ rí lẹ́yìn máa rí fast ara máa wò máa tún yẹ̀ wò à ń pè kíníkan ní hypothesis ni pé nígbà ẹ bá kọ nǹkan kan tán ẹ wà lọ wò ó pé ṣé tẹ bá padà wá ṣé kí ni ìṣe máa rí bẹ́ẹ̀ in the next 5 years in the next 10 years. Now àwọn Yorùbá nílùú kì í wà kó má lò lórí tí wọ́n dẹ̀ gbé wá táwọn ìlànà Canada gbé wá ni pé níbo la wà níbo la dé níbo la ń lọ àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn yẹn ti sọ̀rọ̀ oríṣiríṣi ẹgbẹ́ ló wà nílẹ̀ Yorùbá lónìí àwọn eléyìí àwọn tọ̀hún Yorùbá gbá Yorùbá kòkòrò àfàsùn gbogbo àwọn tí àwọn ń pariwo yìí lónìí ẹnìkan sọ̀rọ̀ pẹ̀lú emotion tó ní ìgbálẹ̀ ẹyọ kan kò lè gbálẹ̀ mọ́ ẹyọ gbálẹ̀ ṣùgbọ́n tó bá jí òṣùṣù ọwọ́ á gbálẹ̀ mọ́ dáadáa. Now kí ni mo fẹ́ fàyọ ńbẹ̀ ni pé lórí ẹni tí a mọ̀ gẹ́gẹ́ bàbá Awólọ́wọ̀ gbogbo wa là ń sọ̀rọ̀ wọn dọ̀la láti máa sọ̀rọ̀ wọn dọ̀túnla torí ohun tí wọ́n ti ṣe àti lẹ́gẹ̀sì wọn ni tó sì jẹ́ pé bàbá náà sì ń sọ nípa wọn dọ̀la pé nípasẹ̀ wọn lè fi lọ sí iléèwé nípasẹ̀ wọn làwọn náà fi lọ sí iléèwé torí láì jẹ́ bẹ́ẹ̀ kò ní gbogbo ìmọ̀ tá a mọ̀ gbogbo nǹkan tá a mọ̀ yìí tí ò bá sí ẹ̀kọ́ ọ̀fẹ́ a ò ní débi tá a dé àti ẹ̀dínmọ̀ kankan. Ṣùgbọ́n nísìnyí ohun tẹ́mi wá fẹ́ bèèrè lọ́wọ́ yín ni pé bàbá pẹ̀lú gbogbo ohun tí a ti ń sọ látàárọ̀ àwọn Yorùbá ló fa Awólọ́wọ̀ kalẹ̀ pé aṣíwájú Yorùbá ni kó máa jẹ́ nítorí iṣẹ́ tó ṣe ni. Ṣùgbọ́n àwa rí i pé àwọn méjì kan nísìnyí lórí Yorùbá agitation yìí èmi dẹ̀ máa dárúkọ torí mi ò kì í bẹ̀rù ń tèmi torí tẹ́ ẹ bá ń bẹ̀rù yẹn kàn tán rẹ̀ jẹ ni. A rí àwọn méjì kan tí àwọn kan ní àwọn ni Tapolo àwọn ni ti Paul kí ni ìwà ń mú confusion wá láàrin àwọn èèyàn pé ta ni ká tẹ̀lé ta ni ká má tẹ̀lé ṣé lè ló gbéjẹ̀ níhù lọ́wọ́ ṣé lè gbé counterfeit lọ́wọ́ this thing wá bẹ̀rẹ̀ sí dàbí ẹni pé kò jẹ́ kí movement kó lọ síwájú bó tẹ́ bí kó lọ mọ́ eléyìí wá bẹ̀rẹ̀ sí bomi tútù sí ọ̀pọ̀lọpọ̀ lọ́kàn ọ̀nà wo la wá fẹ́ gbà tá a fi mọ̀ yìí pé aṣíwájú báyìí o òun la lè tẹ̀lé òun ló lè dúró níwájú tí gbogbo owó tẹ̀lé pé ó yẹ sọ̀rọ̀ àwa náà wà lẹ́yìn yín. A rí bàbá wa Professor Banji Akíntóyè gẹ́gẹ́ bí aṣáájú nísàdí wọn a rí ìyàwó Onítìrí gẹ́gẹ́ bí aṣáájú ní ọ̀dọ̀ tiwọn pẹ̀lú Ọ̀wọ̀. Nígbà tí wọ́n ṣe ìpàdé tí wọ́n ṣe ní last year báyà 2 weeks ago ní United Nations mo fẹ́ kí gbogbo àwọn kán farabalẹ̀ gbọ́ wọn pé gbogbo àná láàrin kìíní yẹn wọ́n ní àwọn gúrùpù kan tó ń pè ní ìyá Onítìrí wọ́n lọ síbẹ̀ wọ́n recognize wọn ní United Nations. Now ẹ farabalẹ̀ jẹ́ ń sọ mo wá wò pé ṣé lóòótọ́ ni màmá yìí wọlé ṣé lóòótọ́ ni wọ́n rí wọn bẹ̀ ọ̀rọ̀ yẹn sábẹ̀rẹ̀ sí mú ọ̀pọ̀lọpọ̀ confusion wá bọ́ ọ̀pọ̀lọpọ̀ tó wà ní àwọn oríṣiríṣi group lèmi fi sọ pé màá wá bèrè ní gbogbo àwọn tó wà bí àtẹ̀yìn ọ̀jọ̀gbọ́n àtẹ̀yìn tẹ́ wà ní Canada àtẹ̀yìn tẹ́ wà ní Amẹ́ríkà UK lèmi wà èmi ò wọlé síbẹ̀ èmi ò mọ̀ àwọn tó wọlé síbẹ̀ ṣùgbọ́n ta ni ẹni pàtó tó ń lead Yorùbá nation báyìí so that nígbà tá a bá tẹ̀ sọ pé òkè a fẹ́ gbé yẹn dìde o ẹ wá aṣíwájú wa o tàlà máa ké sí ìbéèrè tèmi nìyẹn o ẹ ṣeun o. Alàgbà Chris ẹ jẹ́ ẹ̀dẹ̀ fún mi ní special 1 minute. Mo tọrọ àyè lọ́wọ́ professor our host our guest ẹ jọ̀ọ́ kí dáhùn lóhùn. Okay sir. À ń gbọ́ yín o. Èmi. Bàbá. Mo kì í sà ẹ kú jókòó. Ẹ jẹ́ kí n ṣojú mi ta.
ìbéèrè tẹ́ béèrè yẹn ó jẹ́ nǹkan bànújẹ́. Nítorí fi jẹ́ bànújẹ́ ni wípé àwọn nǹkan míì wà tó yẹ pé kò yẹ kí á béèrè bẹ́ẹ̀ tí ṣe mọ̀ pé àwa Yorùbá dẹ̀ ní pé nǹkan ní ọ̀wọ̀, pé nǹkan pé respect àti gbogbo ẹ̀. wọ́n ṣọ̀tà máa bira wa ní pé àwọn nǹkan kan wà tó yẹ pé tá a bá rí ajá, tá a bá rí rọ́bọ̀, àgbọ̀dọ̀ kan jọra wọn gbà míì ẹjọ́ ń ṣe the same. Ibi tọ́rọ̀ Yorùbá Nation campaign movement yìí dé, kò yẹ kí ẹnìkan sì aláwọ̀ pé ẹnìkan máa pe ajá lọ́bọ̀ fóun. Gẹ́gẹ́ bí mi ṣe contribute mi sọ wípé gbogbo aṣáájókòó bí kò sẹ́ni tó lè challenge anyway pé ọ̀nà tá a máa gbé ọ̀rọ̀ yìí gbà oníkàlùkù ti come up with their own suggestions, observations. Táàbí pàbá gbégbá political line kò lè ṣeé ṣe láíláí. Àti wọ́n á dẹ̀ máa dàrú. Wọ́n á dẹ̀ máa dàrú. It's going to cause something else. Níta àdẹ̀ fẹ́ nìyí. Àárín méje ni àwọn kan dẹ̀ ti sọ sí pé ibi tá a ti ń lọ ibi tá a kọ́kọ́ wà ní kí tá a túnbẹ̀ ṣe ná láti ẹ̀ fi yẹn fa àwọn èèyàn mọ́lá. Ìyẹn something to do with awareness. So to answer your question, ntẹ̀wé yẹn kò sí nǹkan tó jọ láíláí ìyálà yarọ́ 419, 420, 430 irọ́ burúkú tó dàbí pé tí ò bá jẹ́ nǹkan tó dé tó ní ká mọ̀ òun ni irú àwọn tó ti wà ń dìrọ̀ yẹ kán ti gbé wọn kán máa kú dàn ní ẹ̀wọ̀n torí because wọ́n parọ́ kò dé kán mú yín ẹ má bínú sáà mi rò bó yẹ kán mú yín nígbọ̀n torí àwọn èèyàn dàbí kọ́ bá àgbọn ni wọ́n mú nọ́mbà deal kò sí anywhere the 78th United Nations Assembly àwọn èèyàn tó máa aláàdé bẹ́ẹ̀ ni láti since 1945 àwọn head of state àgbáyé ni kò tún sí ẹnìkan tó ń pèsè bẹ́ẹ̀ ẹ̀ láti represent sovereign country tàbí sovereign state tẹ́ ẹ̀ bá wá lè lọ ẹ lè wá rán tẹ́lọ̀ kan tẹ́ láìpẹ́ wẹ́ẹ́ sẹ́ ń do ọwọ́ ń dùgbà ẹ lè rán lọ á sọ̀rọ̀ on your behalf ṣùgbọ́n pé èyí tí ẹnìkan tó ní òun rán ẹnìkan lọ síbẹ̀ yẹn ẹjọ́ ń torí Ọlọ́run ó dùn mí gan ẹ má bínú ó bí nǹkan bá ní ó dùn mí pé anybody ṣe lè believe it so àwọn tó dẹ̀ sì ń believe arábìnrin yìí kò jọ wípé gbogbo wọn dàpọ̀ ọ̀n lògùn wọn regularly ni ní gbogbo ẹ̀ sí ta nílẹ̀ yìí. ọ̀n lògùn wọn. ẹ ṣeun bàbá ọ̀sẹ̀ni. mo dúpẹ́ lọ yín alàgbà Chris. Adáfún sà, adáfún yín. Thank you very much. Bàbá Adeniran bóyá ẹ fẹ́ bá wa dá sí ní kíákíá. Bàbá ohun tí mo béèrè lọ́wọ́ àwọn ohun tí mo béèrè number 1, number 2 ohun tí mo béèrè ni pé ta ni ẹni tí a lè mú tó máa jẹ́ aṣíwájú Yorùbá gẹ́gẹ́ bí ìgbà bàbá Awólọ́wọ̀. That is what I'm asking. Okay, ẹ jẹ́ kí n sáré ẹ jẹ́ má bínú sà. For now, ó tún ṣe ní láàánú láti sọ̀rọ̀ eléyìí. Tí wọ́n bá dálẹ̀ kan tún ṣà. Taba ni afẹ́ leader, the only known leader for Yoruba now is Professor Banji Akintoye. Then, tó bá di ní ọ̀la, and this is with you, tó bá di ní ọ̀la, àwa tẹ̀ wá gba Yoruba Nation yẹn, ayọ̀mọ́yé èèyàn ló dà pé wọ́n understand ṣe pé ẹnìkan kọ́ ló máa kàn dúró ló máa sọ pé ìwọ mélé nǹkan kan. Because àárín méjì a máa form political party, a máa form groups, a máa form oríṣiríṣi organization, which and so on and so forth. So it's just not going to be business as usual. So many people do not understand. So it's convenient. I hope this is going to come. Because at the end of the day, the Chiripe Ayomoye Arawane, no ni agenda. Carry. Thank you, sir. But as we speak, the national leader of Yoruba self-determination movement is Professor Banji Akintoye. And I believe his deputy is here. Or let me take Google for some time. Where's the Banji Ayiloge is here. Banji Ayiloge. Irun funfun ti ẹnẹ ti ń pọ̀ báyọ̀ pẹ̀lú ọ̀rẹ́ mi. So mo kí yín. Ẹ ṣeun Dr. Seni, ẹ ṣé gan ni. So Baba Adeniran Adeboye, ẹ bá wa dá sí sir. Ó dàbí gbà pé kò yé mi ṣé pé à ń wá olórí fún ilẹ̀ Yorùbá àbí a fẹ́ identify tó jẹ́ olórí ilẹ̀ Yorùbá. A fẹ́ mọ ẹni tí wọ́n jẹ́ olórí ilẹ̀ Yorùbá pé ẹni báyìí o nígbà tí bàbá Awólọ́wọ̀ jẹ́ olórí Yorùbá a mọ̀ kí bàbá Awólọ́wọ̀ ni.
Okay, there's a mixed up mẹ́rin ẹ jẹ́ wá mi. Èmi rò pé Yorùbá mo jẹ́ mo sọ pé Yorùbá self-determination movement as we speak. Mo torí ẹ̀ ló jẹ́ kí n bá yín. Ẹ ṣe mo kí dáàdi wa ẹ má bínú ẹ jẹ́ mo sọ̀rọ̀ Mr. Alàgbà Ọmọkùnrin owó sí ọ̀rọ̀ yìí bàbá ẹni Alàgbà Ọmọkùnrin owó wọ́n fún mi ní tẹ́kì sọ. Ṣé kí n sọ̀rọ̀ sáà? Èmi náà ṣe fún I'm speaking ẹ jẹ́ má bínú. Tó bá jẹ́ pé for any national Yoruba leader as you are asking, if I tell you I know one, I'm lying to you. Because officially, yàtọ̀ sí àwa campaigners, I see myself as a campaigner. But when it comes to national leadership of Yoruba as we speak, I don't know who to call. I don't know who to say this is the leader now. Ẹ ṣé bàbá, ẹ jẹ́ kí n kún ọ̀rọ̀ yín yẹn lẹ́yìn torí mo rí pé gbangba ta ni gbogbo wa ṣì wà. Bẹ́ẹ̀ni. Mo dẹ̀ ẹni tó dẹ̀ béèrè mo kí wọn pé wọ́n kú ìbéèrè yìí torí ìbéèrè tẹ́ béèrè yìí ó ti jà rìnrìn ní nǹkan bí ọ̀sẹ̀ 2 sí 3 sẹ́yìn báyìí. Ó dá fún yín tó pọ̀, ó dá fún yín. Ẹ̀rí mi ní fẹ́ dárúkọ ẹnì kankan àmọ́ màá kàn sọ bí ìbéèrè ọ̀hún bó ṣe wá. Program kan wà tí Plus TV tí wọ́n gbé tí àwọn tí a mọ̀ sí Yorùbá dà sọ pé Haúsá náà ní lídà tiwọn tó ń jà fún wọn, Àrẹwà ní tó ń jà fún wọn, ṣùgbọ́n àwa Yorùbá a ní lídà tó ń jà fún wa. Nígbà tí àwa Yorùbá World Media tí a gbọ́rọ̀ yìí, àwa pé bàbá wa tí wọ́n sọ̀rọ̀ yìí, a pè wọ́n sí meeting wípé kí ló dé tẹ́ ṣe sọ̀rọ̀ ọ̀rọ̀ yìí. Àwọn náà dẹ̀ sọ pé nígbà tí ìtàmọ̀ sí Yorùbá World Congress tí ó ti fọ́ òun náà ní leadership Yorùbá ni ó ti fọ́ pẹ̀lú ẹ̀. Then bàbá wa Adébánjí Akíntóyè òun ni leader Yorùbá World Congress, àwọn sì ni national leader fún Yorùbá. Àmọ́ nígbà tí inú ẹgbẹ́ tí wọ́n àtàmọ̀ sí Yorùbá World Congress tí ó ti túká tó di pé ibẹ̀ ni a ti yọ Ìlànà Ọmọ Oòduà àti àwọn ẹgbẹ́ míì tí wọ́n túká. So ẹnìyẹn ni pé síbẹ̀ nígbà tí olùkọ́ bẹ́yẹn ti ṣẹlẹ̀, a jẹ́ pé the leadership of Baba Akintoye also ó ti wà terminated pẹ̀lú pé Yorùbá World Congress ti túká. Mo wá bi wọ́n léèrè wípé ǹjẹ́ a wá ní leader bá ní leader? Wọ́n ní àlè leader ta ní tí bàbá jẹ́ ni pé leader fún Yorùbá self-determination for Yorùbá suffrage struggle ó ní Baba Akintoye. Mo wá bi wọ́n léèrè ìbéèrè kan, ǹjẹ́ ẹgbẹ́ yìí ti ṣe any official statement pé since tí Yorùbá Congress tí wọ́n ti kú the leadership Baba Akintoye náà ti lọ pẹ̀lú ẹ̀? Wọ́n ní no, which is still served as temporary. Baba is still remain the leader of Yorubas. Ká sọ pé temporary, mo wá bi wọ́n léèrè bẹ́ẹ̀. Àwọn náà ní when tá bá ní bẹ́ẹ̀ lórí bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n bẹ́ẹ̀ kọ́ torí pé kì í ṣe gbogbo àwọn tí wọ́n kúrò ní Yorùbá World Congress ni wọ́n fara mọ́ kí Yorùbá ó dá dúró. Ọ̀pọ̀lọpọ̀ ẹgbẹ́ mi ni ò fara mọ́ kí Yorùbá tó pé tí wọ́n ń wá ó dà ní restructuring. Ọ̀pọ̀lọpọ̀ ẹgbẹ́ mi ni wọn ò sì faramọ́ kí Yorùbá nation dúró, which is true. But bá a ṣe ń sọ̀rọ̀ pẹ̀lú ìbéèrè tẹni yìí ìbéèrè àti ìbéèrè tí bàbá wò ṣe ní dáhùn, Yorùbá ní ó jọ gàtẹ́ kò jọ gàtẹ́, ó fi ẹsẹ̀ méjèèjì ó fi ń jọra wọn. Àti leader fún Yorùbá self-determination àti leader fún Yorùbá group. Bàbá still níbi tá a bá dé lónìí, bàbá sì dúró gẹ́gẹ́ bí leader fún ìran Yorùbá. Torí pé tí bàbá yìí gbé dání, torí pé ẹ ń sọ̀rọ̀ nípa Awólọ́wọ̀, bàbá wa Adédìran tí wọ́n ń sọ̀rọ̀ ara wọn tán bá Awólọ́wọ̀ ló gbà ní. Bàbá Akíntóyè náà ti bá Awólọ́wọ̀ ló gbà, and there is one of the senator at that particular time. Débi pé wọ́n mọ step ipa tí Awólọ́wọ̀ tọ̀. Ẹ wá jẹ́ ká wo àwọn bàbá yìí, bàbá Adédìran ní níwájú wa yìí, bàbá wọn ti grandpa ni wọ́n, bàbá ni wọ́n jẹ́ fún wa. Bàbá Akíntóyè rèé, bàbá wa Ayélóge ni àtàwọn bẹ́ẹ̀ lọ, bàbá wo sẹ́ni rèé. Ẹ wá wo kàtígórì àwọn bàbá yìí, ẹ wò ṣé ààrẹ ẹni tó jù wọ́n lọ tó gba Awólọ́wọ̀ ló gbà ṣùgbọ́n tí ò fẹ́ kí Yorùbá nation dúró ni. Ó wà tí ó sì fẹ́ rárá, ó wà láàrin wọn. Ṣùgbọ́n bàbá yìí
wọ́n fẹ́ kí Yorùbá nation ó dúró, wọ́n fẹ́ kí Yorùbá bọ́kù lẹ́kẹ̀rú, wọ́n bá Awólọ́wọ̀ lùgbà, ṣùgbọ́n gbogbo wọn kọ́nà láàgbé síwájú gẹ́gẹ́ bí aṣíwájú, ẹnìkan náà ni ó sì máa jẹ́ aṣíwájú wọn. Ìyẹn wà nípa tó jẹ́ aṣíwájú ẹ̀yìn náà ni ó máa dictate fún wọn, òun náà ni ó máa sọ fún wọn pé báyìí ni kí wọ́n ṣe rìn, ṣùgbọ́n ẹnìkan náà ni ó padà wá lead wa kó dáwọ́dá ìwọ ṣaṣíwájú wájà máa ń sọ. Gbogbo wọn pátá ni wọ́n dẹ̀gbà fún bàbá Akíntóyè, ìwọ sáà máa tún sọ, ní táwa bá sọ fún ọ lábẹ́lẹ̀ ló máa gbọ́. So to me, bàbá sì dúró gẹ́gẹ́ bí leader fún ìran Yorùbá, torí pé lónìí kò tí ì sí ẹnikẹ́ni jáde wípé òun leader fún ìran Yorùbá. Yorùbá World Congress tó pínká, bàbá ni leader nígbà náà, títí dì sí yìí bàbá still remain the leader of Yorùbá àti Yorùbá nation ni o àti Yorùbá self-determination ni o, wọ́n sì dúró. Bọ̀ tó bá wá dọ̀la o, tá bá wá kóra wọn jọ gẹ́gẹ́ bí ẹgbẹ́ o, pé ẹni tá a yàn lásìwájú rẹ̀ báyìí o, torí pé wọ́n fòtì fún bàbá ni tí bàbá fi débẹ̀, ẹgbẹ́ ló túká, ṣùgbọ́n leadership yẹn ò tí ì túká. So mo rò pé mo ti níwọ̀n àgbàgbọ́n ọmọ tèmi sí mo ti dọ́gbọ́n tún dáhùn béèrè yẹn. Yàtà yìí ni ìjọba ẹ ṣeun lórí ọ̀rọ̀ yẹn ti dá wa lálẹ́ lórí gbogbo ìkànnì tá a wà. Ẹ má jẹ́ ṣe rí lẹ́yìn ètò yìí, ẹ pè mí, ẹni tó sọ̀rọ̀ yìí máa link yín mọ́ wọn. Mo dẹ̀ pé tí mo sọ àwọn kan náà àti máa mẹ́ni tó sọ̀rọ̀ àwọn náà wọ́n wà famous lọ́rọ̀ Yorùbá nation. A sọ fún bàbá Chris kan fún mi nọ́mbà yìí. Kò sí wàhálà sà. Orí àti ayọ̀nà yẹn out ní last week nínú Yorùbá World Media. Ẹ ṣé ó pọ̀. Thank you. Ẹ ṣé gan ni. Bàbá Adeniran Adeboye sà, ṣé ẹ fẹ́ contribute sí ni? Mo pass torí gbogbo conflict tó wà ní di leadership nílẹ̀ Yorùbá. Díẹ̀ báyìí ló kù kí pàkúté ó mú mi. Wọ́n ní ẹni tí wọ́n bá forí ẹ̀ fágbọn ìbá wọn jẹ ń bẹ̀. Kì í ṣe pé mò ń wá nǹkan tí wọ́n ó jẹ o, ṣùgbọ́n mi ò fẹ́ kí wọ́n forí mi fágbọn láì mọ̀ pé wàhálà ń bọ̀. 2015 tí mò ń sọ lẹ́ẹ̀kan, Oòduà Foundation lọlé láti lọ participate ní Yorùbá Assembly nìbàdàn. So ìgbà tá a kúrò ń bẹ̀, a lọ sí ààfin Ọ̀yọ́ láti rí ọba, a lọ sí Òṣogbo, a lọ s'Adó Èkìtì, a lọ sí Àkúrẹ́ lọ́dọ̀ Fáṣọ̀rántì àti senior mi ti jẹ́ tó rọ̀ nígbèsà Fálàyé. A kúrò ń bẹ̀, a lọ sọ́dọ̀ Ọlájídé, a kúrò ń bẹ̀, a lọ sí Ìkẹ́nnẹ́ lọ́dọ̀ Mrs. Awólọ́wọ̀, a lọ sí ọ̀dọ̀ bàbá Adébánjọ àti Ọlánihun Àjàyí, a lọ sí OPC 1, OPC 2, Bísí Àkàndé, Tinubu and Bọ̀dé George. Ìtumọ̀ rántí nìyẹn. Gbogbo wọn ni wọ́n mọ̀ pé nígbà yẹn o, pé Oòduà Foundation was a think tank working to understand the problems confronting Yoruba people, to research those problems and propose methods of approach of solution. That's what the foundation was about. And I made it clear I was the spokesman because I was the chairman. And Awa Awolajolo, Banji Akitoye, Emi, Mrs. Tenabi, Dr. Oyefule, Dr. Gedengbe, and one or two other people. Then it is a but torí pé èmi ni mo ṣẹnu gbangba, nígbà jẹ́ pé mi ni chairman, èmi ló máa ń sọ̀rọ̀ nígbà tá a bá pàdé wọn láti wá ju ọba títí déjò yìí tìbí. So ọjọ́ tí wọ́n lọ dá Yorùbá World Congress sílẹ̀, tí wọ́n declare Banji Akitoye as leader. Ṣé ń gbọ́ mi? Àwọn ayé sà. Èyí tí mo gbọ́ lẹ́nu àwọn yòókù tí mo ti dárúkọ yìí, òun ni pé wọ́n pè wọ́n ní sèmi ló rán Banji láti lọ jẹ leader of Yorùbá. Ṣé ń gbọ́ mi o?
mo ti bá wọn jẹ àmàlà jẹba jẹ gbogbo ẹ̀ nílé Fásọ̀rántì nílé tí gbogbo wa recognize wọn as strategically leadership of Yoruba, especially Fásọ̀rántì. Kó wá di pé ọmọdé tí mo tiẹ̀ sọ fún pé ọmọdé àbúrò yìí lèmi àbọ̀mọ yìí ni mí ò kí ní kẹsẹ̀ lẹ́pàkọ́ inú Ọláníhun Àjàyí níbẹ̀ èèyàn bá ìsọjọ́ orílẹ̀ yẹn fi ṣe kínní ìwọ lágbà lísì ìwọ ló máa bá wa tó kínní ìtò àti kínní. Wọ́n á di pé mo délé tán tún later on tí wọ́n sọ pé mi ló lọ rán Bánjí Akíntóyè láti declare ara ẹ̀ ní leader of Yorùbá. Ṣé ẹ rí pé kínní yẹn wà heavy mo sì sọ pé non-partisanship. When you are guided by a philosophy, the philosophy that hinges on the nature, condition, and the evolution of Yoruba people, without all the politics that goes with it, just goodness. Tó bá ti kọjá àyè níbẹ̀ yẹn, tó bá jẹ́ kó misinterpret ẹ̀. Even kò ṣe nǹkan tó ṣe o, nǹkan tí wọ́n ti ẹ̀ ṣe lẹ́yìn ẹ̀ tó mọ̀ ń pa ẹ̀. So gbọ́dọ̀ kọ ẹ sí jọ̀gbọ̀n. That's why irú issue tó délẹ̀ nísìn, I don't want to participate. Ilana, whether it is Ilana Canada, Ilana Europe, Ilana America, Ilana worldwide, it's an action group. Ṣé ń gbọ́ mi? Oòduà Foundation is a think tank. If I'm going to do anything action groupish, abẹ́lẹ̀ ní kì í ṣe kí n ṣàbàyà gbangba kí wọ́n tó sọ pé ṣe bí ìwọ ni head think tank yẹn tó wá bẹ̀rẹ̀ sí ṣe politics lábẹ́lẹ̀ kí ní kan ṣe mi ò tiẹ̀ ṣe tábẹ́lẹ̀ gan. I just want to be the servant of all sorts and conditions of Yoruba leadership to achieve Yoruba goal. Ọba àṣẹ CNC o, ọba àṣẹ NPC o, PDP, PWD, DDT, Government College Ibadan. If you are part of the leadership of Yoruba, I want to be your servant in data collection, data analysis, and proposal about how to take the next step. That's not partisanship. That's something I will share with everybody. If I do it, I will be willing to share with all of them without prejudice. Ó yàtọ̀ sí kí n mọ̀ sọ pé ní leader wa, ẹni tó ní leader wa, because I don't know enough about people. I don't stay enough long with them to know the characteristics they are bringing into that leadership, the ambition, and sometimes oh my God, and sometimes the motive, sir. Eh? The motive. Well, even if it is a motive, that's still not negative. Sometimes an agenda that is not necessarily honorable, that people can bring to an enterprise. I'm making a broad statement. I'm not mentioning any name or any particular person. I don't want to be guilty of beating my chest about what people can do when I don't know it, when I don't know the agenda that they are bringing to it. I don't know that. I'm safer just being the servant of everybody rather than the prop of anybody. Ẹ ṣeun sir, ẹ ṣe gan ni. Ẹ jọ̀ọ́ a ti lo 4 hours síbí. A dẹ̀ ń rọ́wọ́ sí lókè báyìí, ẹ jọ̀ọ́ ẹ má jẹ́ ká tún nawọ́ sókè mọ́. Mo mọ̀ pé ọ̀rọ̀ tí àwọn bàbá wa bá wa dá sílé ní ọ̀rọ̀ tó wà important ní níbo là ń lọ. Bóyá nǹkan tá máa ṣe ni pé àwa ESCO àti ọmọ ẹgbẹ́ Ìlànà tún máa yẹ̀ wò. Bóyá arípọ́wọ́ yín wà lókè, bóyá a máa pe bàbá wa padà wá sí another day ni. Ká wá continue because ó dàbí pé topic yẹn first time tá máa rí tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náwó tá wà níbi títí di oru time yìí ni. Àwọn èèyàn á ti tá bá ti rí ọwọ́ mẹ́rin tó ti show interest, wọ́n ti parí ẹ̀ síbẹ̀. Bẹ̀tẹ̀ yìí ó dàbí pé a fẹ́ kó end. Bàbá Bánkọ́lé, ẹ sáré ṣe ìbéèrè yín ní ṣókí so that ká lè release àwọn bàbá wa Adéníran
àti àwọn tó wà ní UK àtàwọn tó wà ní bàbá ọmọborí owó ibi tí wọ́n wà nọ́ọ̀sẹ̀ rẹpẹtẹ síbi táwa yìí ó nọ́ọ̀sẹ̀ bàjẹ́bàjẹ́ ẹ ṣe ká lè release wọn. Bàbá Bánkọ́lé. Ẹ ṣe púpọ̀ alàgbà Akíngbadé. Mo kí bàbá wa Adeniran Adeboye kúrọ̀lẹ́ o. Kí a lè rojú yín sà. Ẹ rójú mi, ẹ kúrọ̀lẹ́ mo kí yín. Bẹ́ẹ̀ ni mo kí bàbá Ayélóge náà ẹ kú ọjọ́ mẹ́ta sà. Inú mi dùn gan fún ọ̀pọ̀lọpọ̀. Ẹ ṣeun, a dúpẹ́. Yes sir. Inú mi dùn fún ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tí mo ti gbọ́ lénìí nípa ibi tí à ń lọ. Mo kàn fẹ́ fi díẹ̀ kún ni wípé àsìkò tá a wà yìí gẹ́gẹ́ báwọn èèyàn ṣe ń sọ kì í ṣe wípé bóyá a sọ wípé ìjàngbara wa á gbé tì a ò gbé tì, kì í ṣe wípé bóyá a sọ wípé ohun tá a fẹ́ a ò fẹ́ mọ́, kò rí bẹ́ẹ̀. Gbogbo nǹkan tá a sọ pé a fẹ́ láti lẹ̀ wá òun la sì fẹ́. Ọ̀rọ̀ wa plan wa kò yí padà, ṣùgbọ́n tó wà ní pé lásìkò tá a wà yìí as long as tó bá yẹ pé a ní ẹni wa níbẹ̀ a lè lò ó fún ìlọsíwájú ohun tá à ń wá. Ohun tá a lè ṣe tí ń rò pa a lè ṣe ní àsìkò yìí níwọ̀n ìgbà tó ń wà ń bẹ̀ ni pé ká lọ tú àwọn irinṣẹ́ wa tò. Ètò nípa awareness, ẹnìkan ń dárúkọ lẹ́ẹ̀kan pé àwọn ọmọ ilé ẹ̀kọ́ àwọn ọmọ yunifásitì wọ́n ṣe pàtàkì nínú ìrìn àjò yìí, kò sí rọ́bẹ̀. Àwọn tó wà ń ta tó ń ṣe mechanic tó ń ṣe organizer tó ń ṣe àjòrìn wọn níye the millions nílẹ̀ Yorùbá tó pé èjì wọn ò ju bóyá 40 lọ. Àwọn tó tá a lè lò nìwọ̀nyí. Ẹ jẹ́ ká wá bá a ṣe máa introduce wọn sí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Àwọn míì tó ti gbọ́nu wọn wọ́n ti ní rẹ̀wẹ̀sì ọkàn ní ìsìn tí ìjọba ti yí padà tó ti bọ́ sọ́wọ́ aṣíwájú. Wọ́n ti ní rẹ̀wẹ̀sì ọkàn pé nǹkan ti ń da, but no, ká sọ fún pé ibi tá à ń lọ kọ́ nìyẹn o, plan tiwa kọ́ nìyẹn o. Ẹ jẹ́ ká wá bá a ṣe máa tó gbogbo àwọn màmá tó ń ta tó ń taṣọ lọ́jà, báà la ṣe tún fẹ́ rí wọn kó jọ pé ẹ wá ibi tá à ń lọ a ò tí ì débẹ̀. So awareness wa ṣe pàtàkì lásìkò tá a wà yìí, and ó dà pé lásìkò tá a rẹ̀ wà yìí ohun tó ń lé wa ọ̀pọ̀ bíi tó ń lé wa tẹ́lẹ̀. Tẹ́lẹ̀ inú wàhálà la wà hílàhílo, bóyá àjì lọ́la bóyá àníjì lọ́la ńgbà tí Buhari wà ń bẹ̀. Ọlọ́ndẹ̀ ti bá wa ṣe ẹni tó wà ń bẹ̀ a mọ̀ pé kò lè gbèrú ogun yẹn tì wá. Kò sí bó ṣe lè le tó, kò lè gbógun tì wá irú èyí tí Buhari fẹ́ gbé tì wá láyé jọ́ sí. Tán lọ rán yàn pa àwọn èèyàn Chief Sunday Igboho nílé. Bàbá yóò lè ṣe fún wa. So ẹ jẹ́ ká bua ká take advantage àsìkò tá a wà yìí, ká fi tún nǹkan tò, ká bẹ̀rẹ̀ awareness wa yẹn ló ṣe kókó tó ṣe pàtàkì. Tó lẹ́yìn nísìn tabara fẹ́ ṣe referendum ní Nàìjíríà nílẹ̀ Yorùbá, a ò lè win. Bẹ̀ tá a bá farabalẹ̀ tá a bá ṣe referendum tá a bá ṣe awareness program tó níláárí, tá a kó àwọn ìyá ẹ̀ mọ́ra, àwọn mechanics, àwọn organizers wọ̀nyí, àwọn ọmọ iléèwé gbogbo wọn, tá a sọ fún wọn ibi tá a fẹ́ kó wọn lọ. Torí kò sẹ́ni tí ó mọ̀ pé ibi tá a ń kó wọn lọ ó dájú ibi tá a wà yìí lọ. Ohun tó kàn burú ni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó mọ̀ nǹkan ògo tílẹ̀ Yorùbá ní láyé ẹjọ́ sí. Àwọn ni anybody tó bá ti jẹ́ pé 55 and over lẹ́lẹ̀ máa bá sọ. Àwọn tó bá jẹ́ bí 50 and below wọn mọ̀ nǹkan ògo Yorùbá wọn pọ̀ pé Yorùbá ló gorí. So àwọn yẹn a gbọ́dọ̀ mú wọn ká sọ fún wọn pé look, ògo yẹn a fẹ́ dá padà. Bílẹ̀ Yorùbá ṣe rí láyé ẹjọ́ sí nìyí, a dẹ̀ fẹ́ dá padà fún yín. So awareness yẹn ṣe pàtàkì, yẹn mo fẹ́ kí a mú ní ọ̀kúnkúndùn lásìkò yìí. Ẹ ṣe púpọ̀. Ẹ ṣeun bàbá Bankole, ẹ ṣe sà. So wọ́n bá wa fi comment sí ni, kì í ṣe pé wọ́n béèrè question. Dr. Kofo Arinola. Ẹ ṣeun olóòtú. Ìbéèrè mi ni pé báwo la ṣe fẹ́ ṣe láti lè jẹ́ kí àwọn èèyàn wa kán mọ̀ pé àwọn ẹni tá a bá fi ṣe orí a kì í fi sọlẹ̀. Àwọn ẹgbẹ́ 72 wọ́n yan ẹnìkan gẹ́gẹ́ bí olùdarí wọn. A sì rí bàbá yìí pé ó ń jà fitafita fún òmìnira ilẹ̀ Yorùbá.
tá a bá wo bàbá yìí pẹ̀lú àwọn bàbá kan tí wọ́n ní obedient làwọn tẹ̀lé tí Ìgbò sì fẹ́ gbalẹ̀ wa ní Èkó létà tó tún ní kí àwọn bàbá ọba wa kán dìde kán jókòó. Ṣé tá a bá compare àwọn mẹ́tẹ̀ẹ̀ta wọ̀nyí, ta ni àá pè ní bàbá tó jẹ́ bàbá àwọn ọmọ Yorùbá? Àwa náà ti mọ ẹni tó jẹ́ bẹ́ẹ̀. Nítorí náà àwọn bàbá wa sọ pé àìfàgbàfẹ́ nìkan ni ò jẹ́ káyé ogún. A rántí 2019 ara àwọn wọ̀nyí náà ni wọ́n gbé bàbá kalẹ̀ pé wọ́n jẹ́ olùdarí YWC. Ìgbà tí YWC sì tó túká, bàbá náà ló tún wà pẹ̀lú wa. Kí ló wá ń ṣe wá gẹ́gẹ́ bí Yorùbá tó ṣe pé ẹ̀tanú ni? Àrí bàbá wa Oracle is doing well boldly pé àwọn Yorùbá ó máa lọ ni pẹ̀lú igbákejì wọn bàbá wa Banji Ayílóge. Kí ló wá ń ṣe wá tá a lè jẹ́ kí àlàáfíà kó jọba? A tún rí ní orí ìkànnì ní èní àbí àná táwọn kan tún kóra wọn jọ wọn ní àwọn kinní kan central something. Why do we need this? Ó yẹ ká pẹ̀tù síra wa nínú, bóyá torí pé ìjọba ta fẹ́, bóyá ta bá gba Yorùbá nation pé mo fẹ́ jẹ́ olórí tàbí mo fẹ́ jẹ́ kinní. Ẹ jẹ́ ká rántí pé àti ṣètò ìjọba ilẹ̀ Ìbàdàn wọ́n ní pé tó bá ẹni tó fẹ́ jẹ Olúbàdàn òun láti kọ́ jẹ́ mọ́gàjì náà. Mọ́gàjì ọmọ tí ò bá sì wúlò ní agboolé rẹ̀ kò lè jẹ́ mọ́gàjì dípò pé a jẹ Olúbàdàn. Kí a bára wa sọ̀rọ̀ ká fọwọ́ wọnú pé Yorùbá nation tá à ń gbà ẹ̀ ká gbára wa sílẹ̀ ní kì í ṣe pé torí ipò. Ẹlòmíì wọn ò tiẹ̀ mọ̀ ní agboolé dípò wọn mọ̀ ní local government. And by the time táwọn máa gba Yorùbá nation òǹkálùkù wa láti lọ sí agboolé ẹ̀ táwọn èèyàn fọwọ́ tẹ̀wé pé ọmọ wa ni, kì í ṣe olè, ẹni tó lè tẹ̀síwájú, ẹni tó lè ran ìlú lọ́wọ́ ni kó tó lọ sí local government. Láì jẹ́ kí ó dà pé òye yìí ò yí àwọn èèyàn, ó rò pé tó bá ti gba Yorùbá nation ó ti di mínísítà nìyẹn. Mo rò pé eléyìí á ràn wá lọ́wọ́. Bàbá wa Oracle, bàbá wa Banji Akíntóyè, ní àkókò yìí pẹ̀lú igbákejì wọn bàbá Banji Ayílóge, ẹ jẹ́ kí á fàgbà fún fẹ́nìkan kí ayé wa kí ó lè gùn ká lè ráyè lọ kúrò nínú ìdààmú àti hílàhílo tí ilẹ̀ Nàìjíríà ń fún àwọn ọmọ Yorùbá. Yóò dára fún wa. Ẹ ṣeun. Ẹ ṣé gan ni fún kọ́mẹ́ǹtì tí ẹ fún wa. Alàgbà Julius. Ẹ ṣeun bàbá wa Banji Ayílóge, àdúpẹ́ bàbá wa Adébóyè, àgbà yín ò dálẹ̀ o. Kò sí púpọ̀ tí mi fẹ́ fi kún gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀ tó rẹ̀ kan ti mẹ́nu bà á. Ìbéèrè kan tí mo kàn fẹ́ béèrè ni pé wíwá ṣe rí nílẹ̀ Oòduà, oòrùn tó wà lókè yìí ó taṣọ gbẹ. Àwọn tá a sì ń bá fà á yìí wọ́n ń retí kága ó yẹ̀ nídìí ẹni tó wà níbẹ̀ ni káwọn wọ́n lè parí iṣẹ́ tọ́lọ́hun sì ní fún wọn ṣe. Ìbéèrè mi ni pé kí ni ẹ rò pé a lè ṣe láti lè jẹ́ káwọn èèyàn wá jí gìrì tó rẹ́lẹ́rù ò ní fẹ́ fẹ́rú ẹ̀ lẹ̀ kí oòrùn yìí kó tó di pó wọ̀, torí tó oòrùn bá ti lè wọ̀ báyìí Ọlọ́run má jẹ́ ká wà nù ìyà ayérayé o. Wọ́n retí kó oòrùn yìí ó wọ̀, yálà ó wọ̀ fúnra ẹ̀ ní o àbó wọ̀ tipátipá. Kí la lè ṣe? Torí Ọlọ́run má jẹ́ kí ìyà ó mọ́ wa lára. Àwọn ọmọ ìyá mi tó wà nílé àtàwọn tó wà níbi ọ̀pọ̀lọpọ̀ tó wà níbi gan ó dà pé ìyà ti mọ́ wọn lára. Tí wọ́n bá ti fáfẹ́fẹ́ díẹ̀ sí ojú ọgbẹ́ wọn báyìí wọ́n ti gbàgbé ìyà tó jẹ wọ́n lánàá. Kí la lè ṣe? Ara wàhálà wa nìyẹn. Bẹ́ẹ̀ ni, kí la lè ṣe láti koná mọ́ṣú wa kó jiná lẹ́sẹ̀kẹsẹ̀? Ìyẹn ìbéèrè kan.
ìbéèrè kejì tí máa ń béèrè nígbàkúùgbà tẹ́yìn náà sì ti mẹ́nu bà lénìí ni pé àwọn tó kó wa sínú wàhálà yìí, àwọn òyìnbó tó kó wa nínú wàhálà yìí, ẹlẹ́rù ò ní fẹ́ fẹ́rú ẹ̀ lẹ̀. Wọ́n ti kó wa lẹ́rú, wọ́n ti kó wa lẹ́rù, wọ́n sì ń kó wa bá a ti ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí. Torí irú ẹ̀ náà irú ẹ̀yin bàbá wa báyìí. Tí ò bá ń ṣe pé wọ́n kó wa lẹ́rú ni kò sí nǹkan tí irú ẹ̀yin báyìí ń ṣe ń lo òyìnbó. Kò sí irú nǹkan tí irú àwa báyìí ń ṣe ń lo òyìnbó. Wọ́n sì ń kó wa, wọ́n sì ń jà wá lólè dọ̀la, wọ́n sì fẹ́ fi wálẹ̀. Ìyá tó kú ní bí oṣù mélòó sẹ́yìn pẹ̀lú àwọn tó jà wá lólè, ọmọ ẹ̀ tó wà níbẹ̀ ń sìn pẹ̀lú àwọn tó sì ń jà wá lólè lọ tí wọn ò fẹ́ fi wálẹ̀. So 90% of our problem ibi tó wà nìyẹn. 10% tó kù inú ilé ni. Báwo ẹ tó dàgbẹ́ ti mẹ́nu bà díẹ̀ lẹ́ẹ̀kan nígbà tẹ́ dárúkọ àwọn ẹ̀yà tó wà nù Bíbélì yẹn pé ọgbọ́n tó fi gbara wọn lẹ̀. N bá má tún sọ̀rọ̀ débẹ̀ mọ́, but mo fẹ́ emphasis yẹn pé ṣé ìgbésẹ̀ wà tí a lè gbé láti gbara wọn lọ́wọ́ àwọn people because 90% of our problem ibẹ̀ yẹn ló wà, but ó dàbí pé a concentrate lórí ibẹ̀ yẹn bóyá a dẹ̀ recognize ẹ̀ nítorí mathematician lẹ́yìn ìyàtọ̀ wà láàrin 90% àti 10%. 90% of our problem ibẹ̀ yẹn ló wà. Ọmọ ẹ̀ tó wà, ọmọ ìyá yẹn tó sì wà ń bẹ̀ ń sìn ó sì ń jà wá lólè lọ. Wọ́n dẹ̀ mọ̀ pé tí Yorùbá bá fi lè bọ́ báyìí gbogbo ilẹ̀ adúláwọ̀ ti bọ́ nìyẹn. Ẹ ṣeun sà. Ẹ ṣeun, ẹ ṣe púpọ̀. Nǹkan tí mo kàn fẹ́ sọ ni pé ǹjẹ́ a rí nínú àwa tá a wà níbí tí ìbéèrè yín ò yé. Tá a bá rí ẹni tó wà níbí tí ìbéèrè alàgbà bàbá Julius Arole Oòduà tí ìbéèrè wọn ò tí ò yé, tí ẹni tí ìbéèrè wọn ò bá yé ní èlésì máa tún sọ pé òun ṣe àlàyé. Ẹ jẹ́ kí a ti bi pẹlẹbẹ mọ́ọ̀lẹ̀ jẹ́ kó lè bá a dùn. 1490s ni wọ́n sọ pé kí wọ́n wá kẹ́ lọ́dọ̀ wa. 2023 la wà yìí. Gbogbo èrè tí wọ́n rí jẹ, ìfà tí wọ́n rí jẹ lórí pé àìmọ̀kànmọ̀kàn wa, àìmúralẹ̀ fún wọn. Ṣe ni èrè yẹn ṣe ló ń ga sí lọ́dọọdún. Ẹ lọ wo bí tá a ti ń ṣe ìjọba ní Nàìjíríà tó jẹ́ pé gbogbo ohun àlùmọ́ọ́nì tí ń tilẹ̀ wá jáde kò ṣàǹfààní fún ẹnìkankan sí la tún lọ yá owó sí. Structure International Monetary Fund and World Bank tó fi jẹ́ pé ọ̀jẹ̀ gbèsè kú gbèsè ni làwa dà. A lè bọ́ lórí ẹni torí ẹni tó lẹ́rú ló lẹ́rù. Structure tí wọ́n gbé síbẹ̀, they don't have to be frontal. In fact, nínú àwọn ìwé tèmi kọ lórí ọ̀rọ̀ yìí, mo ti fi eléyìí hàn yín rí. The Imperative of Cultural Democracy in Nigeria. Ṣẹ́gun Gbádégẹṣin àti Rọ́pòṣekun ló edit 20 lọ́dún yẹn 2003. Mo sọ níbẹ̀ pé chemistry tí mo ṣe ní high school, wọ́n á ní ìkan
change of state. Ìyẹn á pè yẹn ní physical change. Ìkan change of substance. Wọ́n pè yẹn ní chemical change. Chemical change is practically irreversible. Physical change, I mean, you turn ice to water or water to ice. That's physical change. But when you put iron filings and sulfur and mix them together, that's still a change of state because you can use a magnet to separate them. But when you burn it in the evaporating dish, you get carbon sulfide. Kò ṣeé change mọ́ sí original thing. Àbí bẹ́ẹ̀ kọ́? Paper independence tá a gbà 1960 mo pè ní flag independence nínú ìwé yìí. It's a change of state, not a change of substance. Indeed, it was a method of sharpening and improving the method of exploitation without direct presence. Wọn ò nídìí láti protect wa mọ́ fún military ni o, àbọ̀lọ́pàá ni o. Àwọn tí wọ́n máa fi síbẹ̀ tí ó jẹ́ abẹnugan fún wọn tí wọ́n protect interest wọn. They must make sure that they run for election, they win election. So mi ò sọ pé gbogbo ẹ̀ ló ń work out like clockwork bí a ṣe rò pé bá a ṣe rò pé, but the point of the matter nǹkan tí wọ́n plan nìyẹn. Báwo la ṣe fẹ́ yọ nínú ìyẹn láì ronú jinlẹ̀ láì lọ wá plan míì tí you go to Niger Delta today, go to those states, go everywhere. About 90% of our petroleum resources are pilfered. Ṣé sọ́jà ni òwà mọ̀ ní àbọ̀lọ́pàá? Ẹni tó tara ẹ̀ lò sà òkè tán. We need to know how to overcome some of those major problems tí ò ní kankan ṣe pẹ̀lú ìní tó jẹ́ pé wọ́n ti kí yẹn burú sí ni per year. Lónìí àwa kọ́ la nílẹ̀ yẹn. Òmìnira arọ́ta gbà. Kódà bẹ́ẹ̀ yànyàn ní president gan mi ò rò pé ó gan máa rójú débi tí wọn ò bá fẹ́ kó rójú dé. Ẹ lọ wádìí rẹ̀ wo from Cape to Cairo, from Addis Ababa to Dakar, all across the place in there. Where when I went through who we had been from the beginning of time, I say, Molatimbo, is to show that we are once an independent and viable people with good ideas, creating culture, creating economy, creating this, creating that, and able to hold our own in the world before invasion, first from the East Coast, then from the West Coast, over a 1,500-year period. But it's still done by human beings, and we can still use our brain to find an outlet. But it's not going to be by snapping your fingers. A finger snapping solution immediately. That's not going to work. I mean, tomorrow we wouldn't be slaves for 1,500 years. I appreciate pé nǹkan tá a ti ń ṣe nìyẹn for 1,500 years. Ó ti jẹ́ káwọn ẹlòmíì rò pé àrònú tó bóyá àrònú tó bóyá àwọn tí wọ́n rò pé àrònú tó gan ló yẹ kó lọ ronú sí, because power concedes nothing. Power concedes nothing. Báwo ni mo ṣe máa rí jẹ́nu nǹkan for 1,500 years tí wọ́n á sọ pé ní ìsìn mo fẹ́ gbé kalẹ̀? Èmi kọ́ ló máa gbé kalẹ̀, ìwọ ló máa gbà lọ́wọ́ mi. Káàwó orú ọgbọ́n tó fi máa gbà lọ́wọ́ mi tí mi ò ti múra lẹ̀ during the 15 years tí mo ti ń jẹ gàba lórí ẹ̀. It's not going to be easy. Ẹ má jẹ́ tara wa jẹ́, but is it possible? Yes. Is it easy? Of course not.
ṣé àwa sọ pé irú èmi yìí tí mo ti gbé 54 years lamẹ́ríkà tí mi ò ṣàǹfààní fáwọn kankan tó wà nílé ó sì jẹ́ kókò sí nǹkan tí Amẹ́ríkà jọ mí ju retirement income àti social security lọ but nǹkan tí wọ́n gbà lọ́nu Yorùbá lẹ́nu Nàìjíríà lẹ́nu Áfíríkà kò lóòkà tó gbogbo nǹkan tí mi ò bá lè ṣe ń bẹ̀. bí mo wà bẹ́ẹ̀ tí mi ò lè ṣe ni o bí mo wà bí tí mo jẹ́ kí n ṣe ni o gbogbo wọ̀nyẹn renders or impoverishes the people and the land. Does anybody know how to arrest Japa? I don't want to embarrass my family, but àwọn ọmọ bíi méjì mẹ́ta tí mo rán lọ sí University of Ibadan tí wọ́n jáde tán wọ́n ti ráàyè wọ́n ti bẹ́ síta lọ sí Japa. Kì í ṣe bí o wọ́n wà ní England wọ́n wà ní so ibi tí mo bá ọ̀rọ̀ ni pé kò sẹ́ni tó lè arrest èmi gan a lè pè mí Japa. 1969 mo ti dé bí kí n tó dé bí mo ṣe teacher King's College mo ṣe teacher ní Federal Sports Science mo ṣe teacher University of Lagos mo ṣe kíni. ṣé èyí tí mo wá ń ṣe bí yìí àǹfààní wo ló jẹ́ fún àwọn tí wọ́n rán mi ní school tí wọ́n jìyà lórí mi tí wọ́n lọ forí àrùra kòkò ní Agidi ibi tí wọ́n gbé wá. I mean come on, it's a major problem ẹni tó lẹ́rú lọ lẹ́rù. We must agree to think deep about these things. Because if we do, now, any immediate solution, yes. Ilana can start making billboards as part of public education. Negotiate with the governor of each state. All roads must pass through Mughal Empire. When you are driving from Lagos to Ibadan, ẹ rí i pé kọ́ síbẹ̀ pé ọjọ́ wo la máa bọ́ ọ̀nà wo la máa gbà. Ká bẹ̀rẹ̀ sí make àwọn èèyàn wa ronú kì í ṣe gbà tá a bá ń teach lórí rédíò nìkan. Tó bá kọjá níbìkan tí wọ́n rí billboard gbàgàdàgbàgàdà ní Ṣàgámù àbí ibikíbi tó bá gbà kọjá Ìbàdàn tí wọ́n rí i pé àwọn ọmọ yín tó wà lẹ́yìn odi ń bèèrè lọ́wọ́ yín pé báwo la ṣe fẹ́ yọnú nínú kìíní yìí. You raise the issue and propose a solution and let the nation think about it. In other words, kì í ṣe pé ẹgbàgà síwájú kóòtù ẹ ṣe wáàsí. That's a way. But if you buy billboard, Baba. Ní billboard gàdàgbà Bánjí Ayílógé máa bá wa design ẹ̀ tó ń béèrè question. Welcome to Ile-Ife, the home of Yoruba whatever. Are we where we need to be? Mi ò sọ pé kẹ́kọ̀ọ́ lè bó Yorùbá ní orú nǹkan báwọn yẹn tó máa jam conscious àwọn èèyàn. Ìwé làwọn ọmọ yín kà ní àbíkún ọ̀kọ́gbọ́n orí. You must raise questions even when you are not providing answers. Get people thinking. Then gbogbo ẹ̀yin tẹ́ ń lọ sí ṣọ́ọ̀ṣì tẹ́ ń lọ sí mọ́ṣáláṣí, ask yourself questions about what you are doing. Be bold to do it. It requires being bold. Torí gbogbo nǹkan tó ti fún wa ní tó ti fọkàn